kí ọmọ Yorùbá lápapọ̀ tilé tó kó ẹ̀mí àbọ̀ ẹ̀bá nǹkan mọ Adéyẹmọ Chief Sunday Adéyẹmọ Ìgbòho orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí àrá orúkọ tó ń dẹrù bó lórúkọ gan ọmọ Yorùbá ẹ má sùn o torí pé bùrà a kò lè fojú kégbodò láyé títa ríro lẹ̀dá kọlà wúrà tó máa dán alànà kọjá dandan o ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan ò lè ṣì wá lọ́nà mọ́ ẹjẹ́ àfìmọ̀ṣọ kan ká lè débi re ẹjẹ́ àjọ gbárùkù ti Sunday Ìgbòho ṣá ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi ọmọ gèdèlè wodò sànyà ìsànyà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sí náà ń kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho ìkan ń ṣe yín ní dábọ̀dàbọ̀ ìkan ní mọ́ rọra ìkan tó kù nígbà tí wọ́n ò mọ̀ Ìgbòho mọ̀rẹ́ kí ló dé Ìgbòho mọ̀rẹ́ sí ọmọ òpópó sanran ìgbàgede Ìgbòho sùn wọn láláìsí bẹ̀rẹ̀ wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní Ìgbòho mọ̀rẹ́ bẹ́sìn bá bímọ méjì ní Ìgbòho á fi kọ̀pọ̀ kó sí amúkan yòókù bọ̀ sànyà àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́ á fi ṣẹ̀rù wálé wàrà mòjé ọmọ onílé ọ̀la àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn ò ní bomi kó sí mu wọ́n láwọn ò ní bomi sànyà wẹ́sẹ̀ ìgbà tójú kò fi rí ńkọ́ gbogbo wọn náà sáré bomi kó sí mu wọ́n sì bomi sànyà wẹ́sẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé tí ránṣọ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Ìgbòho onírèlẹ̀ láéláé torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣe gbé fún wọn o ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ kò pọ́sibú kó dòdò láyé ń bí ó kún díẹ̀ kí tọ́ domi láéláé ìtọ́ mi lè domi Sunday Ìgbòho arógun má ti dí tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó. Happy first Sunday and welcome once again to the live broadcast. Ilẹ̀ Yorùbá agbé nǹkan fún gbogbo àgbáyé tí wọ́n ti lè rí ṣe tí wọ́n ti rí ṣe àti ìbò àti gbogbo ẹ̀. Pàápàá mo ti káàkiri mo ti kàwé káàkiri nípa ìlù tí ń lù nílẹ̀ gbogbo adúláwọ̀ wa náà kò tí ì sí ìlù tí ń sọ̀rọ̀ kò tí ì sí. Èyí tí ń pè ní sling trucking drum tí ń sọ̀rọ̀. Nílé ọba níyàwó ẹni pàtàkì mo gbé ààfin Aláké nígbà tí mo wà lọ́dọ̀ lọ́mọdé mo súnmọ́ wọn dáadáa gbogbo ìlú àwọn ọba ńláńlá ni nínú ààfin wọn ni ìlú máa ń wà tí ó jí ọba láàárọ̀ tí ẹ bá fẹ́ búra fún gómìnà nílẹ̀ Nàìjíríà wọ́n á gbé bíbélì lé wọn lọ́wọ́ ẹni tó bá jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ẹni tó bá jẹ́ ẹlẹ́sìn Mùsùlùmí wọ́n á gbé Quran fún pé kó búra tó bá ti búra tán Quran tó fi búra àbí bíbélì tó fi búra ó ti gbàgbé ẹ̀bí tó sọ sí ní tó bá wù ló lè máa fi ìgbésí ayé àwọn ọmọ tó ń jọba lé lórí tó ń ṣe gómìnà lé lórí sí ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá láràárọ̀ láago 5 ní ìlú ó jẹ ọba yóò sì máa sọ fún ẹ̀jẹ́ tó jẹ́ fún àwọn ènìyàn àtàn fún baba ńlá bàbá rẹ̀ tó pé kí wọ́n tó dé wa ládé wọ́n ti mú wa lọ sójúbọ kọ̀ọ̀kan wọ́n sì dé ká jẹ́jẹ́ bẹ́ẹ̀ pé tọ̀sán tòru láàmú fi sin àwọn èèyàn wa lọ́nà tó dáa a sì ní bẹ̀rù tó bá dàárọ̀ fún àpẹẹrẹ fún ìlú tó jẹ́ nílẹ̀ Yorùbá bó ti jẹ́ pàtàkì fún wa sí tí ẹ bá ṣẹlù àwọn olùyọ kọ́kọ́ pè mí kan tó gbogbo àwọn bàbá mi tó jẹ wọ́n á sọ pé Ọláìwọlá dìde ó bọ́ Sókótó Àtàndá dìde ó bọ́ Sókótó ẹnìkan fi sẹ́gbọ̀nsẹ̀ rán mẹ́ni dìde ó bọ́ Sókótó. Àwọn tó jẹ́ lè bó mọ̀ túmọ̀ eléyìí tẹ́ bá ń kí gbogbo ọba lọ wọ́n bẹ̀ láti ẹni tó kọ́kọ́ já láàfin títí dórí mi mo sì láti mọ̀ láti mọ̀ tí ẹ ń wí. Ìlú wa jẹ́ pàtàkì à ń fìlú pòwe fún yàn à ń fìlú kìlọ̀ fún yàn
à ń fi ìlú dánilárayá a fi ń túfọ̀ tá a bá ń lo oògùn ó lò tẹ̀lé wa tó bá tẹ̀lé wa yóò mọ rìn wá ń kàké yóò mọ gun aníkẹ́sẹ́ tí a fi ní agbára kòkòkò láti ṣàgbọ́n ó lò sọ fún wa ńgbà tó yẹ ká sáfógun wọn ní màsàmàjà la fi mọ akíkanjú lójú ogun akíkanjú tó bá lè jà tí ò mọ̀gbà tí ó sá ní bógun ẹlòmíì lọ lódì fáfún adésùyì nígbà tó fẹ́ jagun wọn ní kèéta àsìkò tí ó jagun ìlú ló sọ fún wa tí n bá lóde àbí tọ́ọ̀ní bá lóde àbí tálákì bá lóde nígbà tí wàá ṣẹ̀ ó ń lù tá a mú dání kì í ṣe pé a fi ń ṣe gbẹ̀fẹ́ láti rán láwọn létí ń ta fẹ́ ṣe ni ìlú ó máa sọ fún wa tí a bá gbóúnjẹ lẹ̀ a gbọ́dọ̀ jẹun níta gbangba wọ́n máa sọ fún ọláìwọlá tọ́jú àríran ìkó èjẹ ẹ̀wọ̀n ẹni má rìn káàkiri mi bọ̀ ọláìwọlá tọ́jú àríran ìkó èjẹ ẹ̀wọ̀n ẹni kọ́ pa ni àṣìpa òwe ni ọ̀rọ̀ bí òwe ni o mo fẹ́ sọ̀rọ̀ kan fún ẹ ọ̀rọ̀ gíríkì ni ikú èjẹ ẹ̀wọ̀n ẹni kọ́ pa ni ọ̀rọ̀ nínú ilé Ọ̀yọ́ kọ́ tó bá tọ́jú àríran wàá bí obìnrin rọ́pọ̀ nípò ààrẹ ní ire bá sọ tó bá rí pé o rò bẹ́ẹ̀ lè rere ètò sọ fún wa ni kí ká má jẹjẹkújẹ ká má mùmúkùmù tẹ bá pẹ́ tí ẹ bá ṣe pọ́ bó wá sọ́dọ̀ gómìnà bí wọ́n ìlú ọ̀tí máa sọ fún mi ta agbe gbọ́bàdé lè ò agbe aláàfin ràjò kọ́mọdé lè ò agbe gbọ́bàdé pé ìwọ̀n tó ṣe ó tó gẹ́ ìdílẹ̀ màá lọ́lẹ̀. Tábà wọn lọ. Àwọn jẹ́ àwọn ọmọ wa tí wọ́n ní iṣẹ́ dáadáa lọ́wọ́ tó jẹ́ pé inú wa sì dùn wípé Ọlọ́run bùkún ọ̀pọ̀lọpọ̀ wọn ti bá ọkàn wọn dá májẹ̀mú wípé ní agbára Ọlọ́run by 2000 AD òmìnira máa dé fúnlẹ̀ káàrọ̀ òmìnira. Èmi sì mọ̀ dájú wípé Ọlọ́run Oòduà, Ọlọ́run Ọ̀rànmíyàn, Ọlọ́run Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ọlọ́run Adékúnlé Ajáṣin, amúwadé ilẹ̀ tuntun náà níbi tí ẹ̀gbin ìyà àti ìrẹ́jẹ kò ní sí fún ọmọ káàárọ̀ òjìlé mọ́. Tàbá ń sọ̀rọ̀ nípa ilẹ̀ ìlérí tí a fẹ́ lọ yìí. Àwọn tí ọ̀rọ̀ òye wọ́n máa kù bí egbére. Lójú àwọn egbére tí mo rí, ó dàbí ẹni pé ohun ẹ̀yẹ ni kí ènìyàn máa wà nínú ẹ̀gbin. Núùyà núùdẹ́jẹ́. Abá sì fojú wo kì í ṣe àwọn Yorùbá nìkan nìyà ń jẹ ní Nàìjíríà. Bí Yorùbá ti bọ̀ wọ́n ní àrùn tó ń ṣe ojì náà ló ń ṣọ̀ọ́dún. Ohun tó ń ṣe Abọ́yadé ń kọ́ o. Ìyà tó ń jẹ Ṣógbẹ̀yìn l'Abẹ́òkúta ń kọ́. Òun náà ló ń jẹ sílẹ̀ ní kòńtàgò. Èmi tó máa ń pa bàbá Búwà ní Adó-Èkìtì kọ́ tí ó yàtọ̀ sí èyí tó ń pa Ìkejì ní Abakaliki. Nígbà tí mo sọ Ìkejì ní ìsìn wá rántí. Ìwádàá ló ń jẹ́ ìrántí o. Nígbà tí a wà ní Oruga,
ẹ̀yin náà àti gbọ́ olóyè Akíntọ́lá ló ń pè ọ́gà ní òbúgà ó wá polongo ẹgbẹ́ NNDP lẹ́sà òkè ló ń bí ọjà wa ẹ̀kẹ́ tó bá ti kọjá ẹ̀sà wípé ẹ̀ lọ sókè lẹ́sì. ilé àwọn ìkejì kúrú. Ìṣẹ́gun àwọn aláìṣẹ́ action group àti NCNC àwọn adé ọgbà àgbà yẹn ló máa gbogbo mú ìdè àti túbú ló máa máa pọ̀. Mi mọ̀ pé Bọ́lájí wà bí tí Bọ́lájí bá wà ní kó gbọ́ ilé yìí o torí Yorùbá bí ọ̀rẹ́ mi á sọ fún ẹ. Ṣìmọ̀ Akíntọ́lá ó lọ sí òde. Ló wá ní wọ́n máa sọ men of integrity bẹ́ẹ̀ àwọn kan wà ní tí wọ́n integrity o. Wọ́n á ṣe ṣe ojú gbọ́ ṣùgbọ́n yẹn Àkúrẹ́ ìlú àwọn olú àti fásọ̀rọ̀ ti ilé ìṣẹ̀lẹ̀. Happy first Sunday, 3 p.m. local time in London, 1500 hours, 1600 hours in Nigeria, and this is how we start the first Sunday broadcast all the way here with Koikimedia. Mumba Mutide. Koikimedia, we're bringing the world closer to your doorstep. Koikimedia, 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 we bringing the world closer to your doorstep. Koikimedia, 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 we bringing the world closer to your doorstep. Àwọn sọ́lára àgbà yìí náà, àwa ló láṣà àti èdè. Ìgbéde lárugẹ nílẹ̀ Oòduà o, àwa gangan ni bàbá. Koikimedia, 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 we bringing the world closer to your doorstep. They never sabi wetin we carry for her, but we dey move closer before dem go sabi. I said they never know wetin we carry for body, but we dey move closer before dem go sabi. Ọ̀kìn lọ lọ́jà ẹyẹ ìléhùn ló ló lajú. Ẹyẹ tó torí kodò bí àdó ọ̀pẹ̀jẹ̀ lẹ́nu. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa, ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa, ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè tó dúdú àga. Òdúdú wa kò bá lè gbé wa. Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀, ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Káwa lè bá ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé, ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ni mọ̀lẹ̀ tí yóò tàn káàkiri. Ìyàwó Odùduwà ni wá. Koikimedia, àwa là ń gbé tó lárugẹ. Ètò tó gbójú owó tí wàá mọ̀ ní. Kásá. Ẹgbẹ́ polówó ọjà wà kájé gbúgbà yín jẹ. Ètò tó gbójú owó tí wàá mọ̀ ní. À ń gbé tó lárugẹ, à ń gbàsà lárugẹ. Ètò tó gbójú owó tí wàá mọ̀ ní. News and sports, ẹ máa rí gbọ́. Ètò tó gbójú owó tí wàá mọ̀ ní. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tantan. Koikimedia, ọ̀rọ̀ lágbájúmọ̀ mi. Máa bá ṣẹ̀rẹ̀ lọ. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ̀, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi. Ṣẹ́yìn lọ máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o.
ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ igbó máa wọ̀ gájòjì ò gbọ́dọ̀ wọ̀ àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á bẹ̀rẹ̀ ní ẹbọra. ẹ̀yin lọ́ máa náwó kóyìnbó tó dé ìgbà tó yìnbó dé o owó náà dẹ́ tún pọ̀ sí o Koikimedia sáwa ní bàbá. Koikimedia àwọn ní bàbá. Koikimedia àwọn ní bàbá. Àdáńtọ́ àtúnpèrè gidi. Koikimedia àwọn ní bàbá. Àwa là ń gbé tò lárugẹ jẹ́ ká jọ gbọ́ o. Koikimedia àwọn ní bàbá. Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Koikimedia àwọn ní bàbá. Ọmọ Òdùwà ni wá o tọkàntọkàn. Koikimedia àwọn ní bàbá. Ikú tó ṣe bí lébi òsì àdìmú bàbá yọ. Koikimedia àwọn ní bàbá. We bring you one closer to your doorstep. Koikimedia àwọn ní bàbá. Afẹ́fẹ́ tó ń fẹ́ o tó kàn ní oko lára ni. Koikimedia àwọn ní bàbá. Àpèrè gèdè Olódùmarè ló fún wa ṣe. Koikimedia àwọn ní bàbá. Gbogbo ayé ẹ gbọ́ àwa ní bàbá o. Koikimedia àwọn ní bàbá. Ẹ máa bọ̀ wá ẹgbẹ́ polówó ọjà ni wá. Koikimedia àwọn ní bàbá. Òtútù alágbá ní òtítọ́ la gbé dání. Koikimedia àwọn ní bàbá. A kì í sọ̀dálẹ̀, a kì í sọ̀ní kẹta. Koikimedia àwọn ní bàbá. Àdúró tán, a tún péré gédé. Koikimedia àwọn ní bàbá. Koikimedia we bring you one closer to your doorstep. Àwọn ní bàbá. Koikimedia is around to give us latest. Is around to give us latest. Ladies and gentlemen, ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo. Ladies and gentlemen, ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo. Koikimedia is around to give us latest. Is around to give us the latest. The cost of fuel has gone up. Okay. Food and other prices have followed it. Okay. Households and businesses struggling. Things seem anxious and uncertain. I understand the hardship you face. I wish there were other ways, but there's not. You must find other way for us, President Bola Ahmed Tinubu. The jihadists are on the full track. Are the governors ready? Good morning, good afternoon, and welcome to the transmission. Let me first appreciate Omoluabi Apparel. And Mr. Koiki, we want to make sure that every time you're doing your broadcast, you have enough outfit. I won't tell you they are based. They are not in London. And I'm ship every month. So I have a lot of collections, and let me appreciate that. This is the way we can continue to promote the movement. We don't have a Yoruba country yet, so if anybody say we have a country, Nigeria is still existing, but we are trying to make sure that we continue to educate Nigerians, especially Amo Yoruba. It's the first Sunday. What God cannot do does not exist. Lórúkọ Jésù Kristi, àti ti Bàbá, àti tọmọ, àti tẹ̀mí mímọ́. Pàtẹ́wọ́ rẹ̀ ò kọ́rọ́ rẹ̀ lè dayọ̀. Pàtẹ́wọ́ rẹ̀ ò kọ́rọ́ rẹ̀ lè dayọ̀. Assalamu alaikum, mo kí gbogbo àwọn eriwo yà. Let's start with this.
tó bá lè bá mi wá arákùnrin yìí, mo promise ní 1 million naira. It has to be the right person. We will investigate. Arákùnrin tó bá wa gbé fídíò yìí jáde nígbà tí wọ́n gbé rally lọ sí Èkìtì. If we find him, the Koikimedia will give him 1 million naira. Bones, okay. Brother Island are black. Navy blue check. Jagamo. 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 Don't see go. Don't see go. Don't see go. I'm got you at the view. The love is too much. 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 Jagamo. Jagamo. Let's go. Ẹnikẹ́ni tó bá bá wa get ẹni tó record the video yìí, ó wà lọ́wọ́ ẹ̀ mọ́ kò sí lọ́wọ́ ẹ̀ mọ́. There's always a way to know that he's a person. Bá lọ mẹ́lòmíì wá, the voice, we will find out, we will know. Anyone, níbikíbi tárákùnrin bá wà, ọmọdé ni, àgbàlagbà ni, kò ń ṣobìnrin. If you can get me this person that did this recording on the Koikimedia platform, we will give him 1 million naira cash, not bank transfer, cash. He can do whatever he needs to do with it. And this is a challenge for anyone on the ground. Elobami when to record video in Jihadist. Happy Sunday and welcome to the transmission. Let me first appreciate everyone and say good morning, good afternoon, good evening, wherever you are around the world. I'm sure you all know me right now, but for record purpose, because of those that will be watching it in Cuba, in Jamaica, those that are watching us in different parts of the world. We have 95 countries around the world. The world is a very beautiful place, but we have many evil people around the world. See what it disturb our indigenous people, the ethnic people. We are not tribes, okay? Don't let the British tell you we are tribes. You know, there are countries that are not even up to our population. People want to go to Canada. People want to go to America because they think that that is the best place to be. Even people want to go to Libya. I mean, imagine Nigerian would travel, you know, that is the Libya. I have to get another map. This is Libya, and that is Nigeria. So Nigeria travel from that quota, from that point to that point. Just, you can see the distance. And sometimes they die along the road. Moke Omoluka, great TV. Shout out to you. And I think I spotted Mars B. Mars B. Many people all the time complain about Mars B with his headline. And I say, let's leave him like that. We need to have somebody like Mars B in the movement. Moke Omoluka. Moshinwo program ti Itoshelano. If you're not happy, comfortable with his headline, just unmute yourself. I don't think you have to. We need to be also doing propaganda in this movement. Benny, propaganda mawa. That's what some of you don't understand. But the most important thing is, Omo Yoruba ní àsìkò tó, ìbéèrè tí mo wá béèrè láàárọ̀ yìí, depending on the time zone, Tebawa, we all live in different time zone. So time zone tèmi máa yàtọ̀ sí ti tọ̀dọ̀ ti yín, but ìbéèrè kan tí mo tún wá bi àwọn gómìnà wa láàárọ̀ yìí láti Ondo lọ sí Kogi, Yaya Bello náà ti try best òun, ó náà ti ṣe the best. Ó náà ti ṣe the best fún àwọn ọmọ Kogi state. Bó ṣe máa sọ náà nìyẹn. Àkẹ́tì ti ṣe tiẹ̀. Èmi a máa ní kọ́lọ̀ foríjì, kọ́lọ̀ kẹtẹ sáfẹ́fẹ́ rẹ̀ ó kù, òun àti ìwọ ẹ̀ ló kù nísìn. But ilé ayé ò ní parẹ́ sẹ́. Bí ọ̀kan bá sọ fún yín pé ilé ayé máa parẹ́, ẹ tutù ẹ̀ dànù. Àwọn èèyàn tó ń bẹ nínú ẹ̀ ni wá máa lọ, àwọn kan á máa dé. Àwọn kan ń bẹ nígbà kan rí ní 1500. Àwọn kan ti wá ní 1600. Ṣé ẹ mọ̀ pé àwọn kan wà nílé ayé nígbà yẹn ni? We have Yoruba people as at 1500. So tó bá rò pé àwọn kan ò gbé nígbà kan rí, àwa náà máa lọ maximum 200 years. Gbogbo wa pátápátá, we are dead. Another set of people àti ọmọ àwọn àwọn á máa dúpẹ́ lọ́wọ́ gbogbo wa báyìí pé yes, agbára wa kúrò lọ́wọ́ jihadist. Mo kí wa pé happy Sunday. Mo kí Bishop Adesina. Mo kí ìyá tó bí mi lọ́mọ. And thanks so much for the love and the support. Mo wá kí gbogbo ìyá alálùbáríkà káàkiri gbogbo bí tẹ́ bá wà. Kò sí tó kàn mí. Èmi tí ẹ̀kan dé nísìn at 40 plus ní ọ̀kan ṣe máa sọ fún yín pé Kristẹni nìkan lọ́nà. Tẹ́ tutù ẹ̀ dànù.
tútù ẹ̀dànù níbo èèyàn kan máa sọ fún ẹ pé tó o bá kí wákàtí 5 tó o lọ sí Mẹ́kà ọmọ gbẹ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  ìtó bá wọn ẹ ló máa ṣe. Ọmọ èṣù là wá, ọmọ Jésù dẹ̀ ni wá, ọmọ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Kódà ọmọ Hindu ni mí, ọmọ Buddhism ni mí, kódà mo tún believe in astrology òde. Òun ṣẹ̀sìn ìyà ń jẹ́ nínú Nàìjíríà. Ó rí pé mo wo ikùn mi báyìí. Ẹ ṣáà rí breakfast mo ra kódà orange juice àtẹnukàn yẹn òun ló ṣe wà níbí báyìí. Ọ̀rọ̀ ebi kọ́ ló ń pa wá. We are now concerned Yoruba people. Àwọn Yorùbá kan wà concerned kò sí tó kàn wọ́n. Ṣé wá rí àwọn tó wà labroad mo máa ń sọ fún yín. Ṣé àwọn tó wà labroad tó ń dìbò APC, dìbò PDP, they are not coming to Nigeria. Wọ́n ò ní wá Nigeria apart from kọ́ wá ṣe party kọ́ ṣọlidé kọ́dẹ̀ padà. Wọ́n ò ní relocate wá sí Nigeria. So forget about the lies táwọn yẹn máa fún ẹ. Àwa máa debunk àjọ ń gbé labroad ni. I have lived here for 25 good years. Èmi gan ti ready láti padà. Kí mo fẹ́ wá ṣe? Màá kúrò níbi tí society tó fún mi ní the enabling environment tó fún mi ní right mi gẹ́gẹ́ bí ẹ̀tọ́ tí wọ́n bí mi sí ìlú yìí. Màá wá padà sí ìlú tó bí mi sí tí kò ní làákàyè tí ó ń ba ayé jẹ́ tó ba ọ̀run jẹ́. Tàdé ń pariwo síta lójoojúmọ́ ẹ wá ń point finger sí gbogbo wa pé àmọ́ tá à ń sọ. Ṣé rí pé ẹ̀yin gangan lẹ ní medulla oblongata yín ó ti ní problem if you're still in that direction. Ẹ mọ̀ kí màá wà blunt, very very blunt. We are not here to bring anybody down. Mo ní tèmi náà bá wà Nàìjíríà ó possible kò yẹ pé Koko Zaria ni màá tẹ̀lé tèmi náà máa fẹ̀gẹ̀ kiri but likely yẹn chances yẹn because inú ilé ọlá lọ́bí àwọn àkànṣe àwọn ògbé ní face my face you látijọ́ tó ti bí mi rí mo ògbé nínú face my face you kò ń ṣe pé mo fi ń dẹnu. But àwọn tí wọ́n ní àǹfààní tó ní opportunity nígbà táwọn bàbá wọn lọ́wọ́ ṣèjọba títí wọ́n mú gbogbo ẹ̀ wọ́n dá roborobo àwọn kan á máa blame kan á máa ti narrative àwọn kan like á máa ti narrative ẹ mú òkodo ọ̀rọ̀ ẹ lọ fìyẹn sẹ́gbẹ́ kan ẹ wá máa ní ibì kan ló ti ṣe kinní kan. Ìjẹ́wọ́ mọ̀ pé 400 years làwọn amúnisìn èmi ó máa ń sọ̀rọ̀ pé àwọn British citizen kan láwa náà ń bá sọ̀rọ̀ torí pé tí wọ́n bá rí àwọn British citizen tó jẹ́ pé wọ́n wà very active wàá máa béèrè pé ṣé ìran dúdú ni wọ́n ni because they are so active that ní protest ni wọ́n máa jáde tán lọ́wọ́ protest tó tún ṣẹlẹ̀ ní London lánàá mo kí ẹ easy wàá máa béèrè pé ṣé àwọn ilé iṣẹ́ wọn ń gbé láfíríkà ni àyàn humanity ló ń ṣe wọn àwọn tọ̀dọ̀ ti yín àwọn bí èpè la máa fún wọn àwọn politician ni o àwọn ò ní ṣépè fún ọmọ Yorùbá kankan mọ́ bọ́ kò ní àwọn politician wọn ò ní ṣoríire ni mo sọ Ògúnlákayé máa wọlé pa yín ni Ògúnlákayé máa wọlé pa yín lẹ́yọ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ la sọ nítorí pé ẹ̀yin lẹ kó wa sí yọ́yọ́ ta wà nísìn tírú àwọn ìyá tiwa tó ń tajà nílé tọ́wọ́ wò títí pé bí nǹkan ṣe ń lọ ọlọ́mọ ẹ̀ka alájà máa tọrọ magi because in tó bá ti dé stage kan ìyá tó ń travel tó ti lọ sí 23 countries tó wá di pé ẹ̀yà mi ní magi bẹ́ẹ̀ yẹn wàhálà ti dé nìyẹn mọ̀ sí mi yà fẹsẹ̀ fẹ́ ó yà dànù ni. Ìwọ ṣẹ̀ wá jí ìwọ tó ṣẹ̀ bí ní 1990 àbí òmùgọ̀ 1990 tó bí wọ́n yẹn ni mo sì tèmi ti ya dànù kúrò Nàìjíríà kò sí pé èèyàn kan lọ ṣe eré lóyún abroad iṣẹ́ la lọ ń ṣe à ń fa gbùrù burúkú ni àwa jókòó àwa ń pè àkíyèsí wa sí gbogbo pé ẹ̀jẹ̀ kan náà ló ẹ̀jẹ̀ wo sórí tó kàn jẹ́ kó dán yìí oúnjẹ tí mo jẹ yẹn àti wo nínú ilé nísìnyí ìtàn yẹn ò dẹ̀ ṣe máa tàn all the time á máa fọ́yàn lórí ni tó bá kọ̀ yẹ pé àwọn ọmọ ti gbọ́n ti jáde nísìnyí èmi nìkan mọ̀ wà nílé báyìí so mo lè manage torí pé bí ṣe ń fọwọ́ kan ara mi báyìí right mo ń feel ó kọ̀ yẹ pé ó da kí lé warm but tó bá tún pọ̀ jù ó máa ń fọ́yàn lórí ni àwa ní weather tó dáa a ní gbogbo nǹkan tó dáa ìwọ wá ń dúró pé àwọn olóṣèlú máa ṣe nǹkan tó dáa fún wa àwọn olóṣèlú tó yẹ pé Akérédolú sá kúrò ní Nàìjíríà ó lọ ń gba treatment ní Germany Ìkékeré máa dò ní padà sí Nàìjíríà ọ̀ǹtì tá máa fi ṣèjọba Tinubu tán but tí Tinubu bá ṣèjọba ẹ̀ tán then what next? Ìbéèrè tá a ṣe ń béèrè àìtí rẹ anybody kó wá bá wa pé ẹ̀yin ṣe mídíà a fẹ́ wá ṣètò lọ́dọ̀ yín ẹ gbé wa wá ká wá sọ fún yín pé by the Tinubu máa fi ṣe tán o ilẹ̀ Yorùbá tẹ̀ ń sọ yẹn o everything máa wà in order whether you believe in prophecy or not gbogbo ẹ̀ la máa ń believe in
tó bá dífá o gbọ́dọ̀ gbọ́ nǹkan tó ń sọ níbẹ̀ tí mùsùlùmí náà bá sọ̀rọ̀ pé àwọn rí àwọn kankan bí kìrìsìtẹ́nì bá sọ̀rọ̀ but the evidence there pé Tinubu kọ́ la náà bà Nàìjíríà jẹ́ àmọ́ lánàjì pé Tinubu máa gbé wa lọ nú irẹ̀ ó ti ṣò báyìí nísìn because Tinubu cannot manage the internal security in Nigeria báwo ló ṣe fẹ́ manage the external one tó bá gbógun wá bá wa nínú Nigeria nísìn ọlọ́mọ ẹ̀kọ́ pa gbogbo wa dànù I don't think some of you are thinking like that. Tinubu ò lè manage internal security a country of 200 million tábà wo gbogbo tó bá jẹ́ pé ó ní láti recruit òṣèbó sọ nígbà Buhari pé Buhari recruit kí ló máa jẹ wàá máa jàgbàdo àti cassava ẹni kóun náà recruit nísìn gbogbo àwọn recruitment tá à ń rí tí gbogbo wa ń pariwo ẹ mọ̀ pé nísìn ọmọ Yorùbá àti gbàgbé pé àwọn kan mú wọn ní Lagos State gbogbo àti gbàgbé ẹni tó ṣe interview yẹn ǹjẹ́ àmọ́ position tẹ́ni yẹn wà lọ́wọ́lọ́wọ́ nísìn ṣé wọ́n ti detain ẹ̀ ni ṣé ó wà lẹ́wọ̀n ni ṣé ó ṣì ń ṣayé lọ ni nobody knows. Where do we start from? We are prayerful people. Èmi náà like àdúrà agbára nígbà kì í ṣàdúrà. Tẹ́ ẹ̀ báyìí tí gbọ́ pé à ń set up GoFundMe a ti set up GoFundMe èmi á máa sọ pé Ọlọ́run ní jẹ́ kẹ́ dáwó ó ti ṣẹlẹ̀ lọ́lẹ́wọ̀n Koiki o ẹ bá fún lówó ẹ ní dáwó orú ẹ̀ fún mi èmi náà ní dárú ẹ̀ fún yín. Because the reason why we are saying this is because sometimes maybe conscious mind wa because tí nǹkan bá ṣẹlẹ̀ nísìn sọ́ta olúwẹ̀ wàláì tó bá set up GoFundMe nísìn within 1 hour owó yẹn máa pé síbẹ̀. But why do we have to wait for that? Àwọn kan lọ kó 90 million wọ́n kó fún terrorist. Àwa ọmọ Yorùbá we are very very good people. Mo wá ń gbọ́ ìyàwó mi sọ lánàá pé wọ́n ní bọ̀bọ̀ akọrin ẹni ibikíbi táwọn bá ti fẹ́ lọ play tí kò bá ti sí airport àwọn ò ní lọ. Mo ní a ṣẹ̀ṣẹ̀ ń jẹ breakfast ni àwọn ọlọ́mọbi tó kù sára wọn because nígbà táwa ń kágbe tá ń jágbe bọ̀bọ̀ yẹn olórin ni ó yẹ kódà mo rò pé ó kí Ìgbòho rí látijọ́ tó ti ń kọrin tiẹ̀ pé kó tẹ̀ sọ pé olóyè Ìgbòho òòṣà tó máa ní tiẹ̀ di ṣé mo pity wọn mo sorry gan mo pity wọn rárá I don't pity them ìbá wọn kú náà Mr. Gbenga Owólabí tó wá láti Amẹ́ríkà láti Maryland ó kú sí Nàìjíríà náà ẹ̀gbọ́n wa yẹn kú sí Nàìjíríà because mo ti di part of their family so àwọn òkú náà ìbá àwọn kan sanwó ni àwọn negotiate wọn ni wọn máa gba 30 million lọ́wọ́ wọn ẹ wá ń ṣe Yorùbá mi kẹrẹ ìgẹ́ta síbi àwọn ń ṣe trade by barter láàrin àwa àtàwọn Fúlàní terrorist àwọn jihadist àyè má bínú ṣe gba 7 million àwa ti dé stage nílẹ̀ Yorùbá tá à ń negotiate ẹ̀mí wa pẹ̀lú àwọn terrorist mo wá ń béèrè láàárọ̀ ìbéèrè kan tẹ́ bá ń bí gbogbo àwọn gómìnà mo ti ránṣẹ́ sí Tinubu sí ṣe máa Sanwó-Olú lánàá I'm not gonna go there again tó bá àwọn kó gbọ́ tó bá àwọn kó má gbọ́ tó bá ti bọ́ǹbù Lagos State gbogbo yín lẹ máa pa bẹ́ẹ̀ ni mo sọ fún yín ẹ tètè máa pariwo pé Koiki yẹn tí kò gbádùn yẹn ó ti ní kẹ́ protect wa o because tẹ́ bá ń rò pé kò ní ṣẹlẹ̀ ẹ ń dáùtì ṣọ́ọ̀ṣì wa kábíyèsí Elédùmarè wá wọlé wá pa gbogbo yín bìkan ní ká má máa lo pa èèyàn ó dà pé íńtánẹ́ẹ̀tì ò tí ì rílì mọ̀ yẹn àwọn kóòdì kan wà tá a máa fi sọ̀rọ̀ kò ń ṣe pé àlè lámọ́lẹ̀ nítorí pé tá a bá dúnàdúrà Bishop Adesina Yorùbá yín ti lọ bó ṣe yẹ lọ orí bàbá yìí náà àwọn náà jẹ́ dòdò tán ni èèyàn mélòó ló lè jẹ dòdò Nàìjíríà nísìn wọn nígbà kan lẹyẹlé ló jẹ bẹyẹlé bá jẹ ọ̀gẹ̀dẹ̀ lẹ́yìn kíyàn gé orí ẹyẹlé yẹn kó ṣe sọ́bẹ̀ àwa débi tí shalom my brother shalom ó ní Mr. Koiki the jihadist attack more in Yorùbá land bẹ́ẹ̀ ni Simon Ekpa wá ń fi wá rẹ́rìn ẹ jẹ́ lọ mú Simon Ekpa àwọn Biafra ó ti ń dojú ẹ̀ inú mi wá ń dùn mo rí ẹ̀gbọ́n mi Gbàdàmọ́sí òun náà ní a need láti ra ìbọn a need láti ra ìrèké ìbọn ń ṣe nothing ojoojúmọ́ ló ń sọ̀rọ̀ weapon ní orí àwọn other media èmi ò ń ṣe blogger but ẹ mọ̀ torí pé a kàn ń try láti wà very very sensitive ìbọn ojoojúmọ́ ló ń pààyàn l'Amẹ́ríkà ìbọn ló fi ń pa wọ́n. Simon Ekpa aláwàdà ṣé inú òtútù ló ti ń ṣe inú òtútù yìí Simon malẹ yìí ẹni máa kó pàdé ẹni máa pa àbí who is this in this video sisu ritual Simon ni ẹ lọ sórí page ẹ kúkú follow wa lórí Twitter
ọkùnrin mẹ́ta ó ní òun fúnra ara òun ó ní 50 men lòun Simon Musa ó ń yàgbẹ́ báyìí Tinubu ń yàgbẹ́ lọ́wọ́ báyìí tẹ́yìn ò bá ní àyà àwọn ọmọ Ìgbò yẹn rẹ́dì ní tó bá máa gbà ló máa gbà ni ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Simon Ekpa ó post àwọn kankan lẹ́nu jọ ẹ̀yìn òkùnkùn fọ́ àwọn ọmọ Yorùbá wọn ni ṣé kì í yé máa link àwa ti Biafra papọ̀ wèrè ó jẹ́ kí link wa papọ̀ ká lè tètè bọ́ nínú wàhálà nítorí pé ọ̀lẹ làmú ti sọ àtèmi àtiwọ́ ọ̀lẹ ni wá olóyè nìkan ló ní àyà àwa tó kù à ní àyà ọ̀lẹ ni wá à ń jẹnu bí àjàkàrà ni ṣé pásò ń bọ̀ ni pápá àpàlẹ̀ ṣe ni. How are you? I just started my program now. How are you? Love you. Yeah, I just started. Yeah. All right. You okay? Please help us tell Tinubu to speak to Nigeria by self, not speak, because if Tinubu die, I always say that. Tinubu bá ti kú ṣe tí máa di president nìyẹn o n tàn sọ ìkọlà tó máa sọ nísìnyí ẹ jẹ́ kí ìfọmọ olódòdó sílẹ̀. Now let's come straight to some of the tweets from Biafra in the last couple of hours. Amotekun has been overrun. We can't be overwhelmed by the herdsmen Amotekun boast. According to him, many of the criminal herdsmen have been arrested and prosecuted in accordance to the law, but you don't know. Intelligent at information. Look at bí ó ṣe ń gbọ́ mi Ondo làwọn Àmọ̀tẹ́kùn wọ́n ti overrun wọn l'Ondo state. Wọ́n kó bọn gidi fún wọn ṣakabula ló wà lọ́wọ́ àwọn people yẹn. And in 21st century, lè máa fi ṣakabula bẹ́ni tó gbé AK-49 dání, because difference ṣakabula àti AK-49 is two different things. Simon Ekpa wa ní, once the Biafra prime minister mocks them, this is the result to cap it all. They are now telling you that they arrested them and prosecute them. Akalamago TV, my brother, shout out to you. Mo kí gbogbo ẹ̀yin darapọ̀ mọ́ wa lọ́tùn lósì. Àwa like ni pé àwa mú Fúlàní terrorist. Mr. Koiki ti mú wọn, ṣebí ẹni ká mú wọn náà láti fídíò wọn báyìí, ṣe rí wọn, àwọn ní, ṣe ń rójú wọn. Mo rí àwọn kan náà lẹ́kìtì, wọ́n mú àwọn mẹ́ta kan, wọ́n wá ń ṣe fídíò wọn, àwa post it sórí social media so that bí a ká lè send owó sí yín. While they will be crying tomorrow after the interview, they have been paid to wipe their tears while the Yoruba keep dying in their numbers in the hands of herdsmen. Don't worry, we are still in the first week of January. This week, in January, it's been bloodbath in Nigeria. Easy. Ó ti dáwó tẹ́lẹ̀ àbó gbàgbé ni. Ó tún send owó sí GoFundMe pé òun bínú láàárọ̀. Thank you so much. Ó ti dáwó tẹ́lẹ̀. Ó ní òun kíá. Ẹni tó bá ti dà, ẹ bá wa lọ fowó sínú GoFundMe. Backup team, ẹ bá wa gbé àkáǹtì yẹn, ẹ bá wa jù síta. Owó GoFundMe yẹn ìyẹn special nìyẹn, but àwọn owó tẹ̀sí máa ní máa fi operate Koiki 10,000, 20,000. I need yẹn náà. Let's go further again. Mo rí headline látọ̀dọ̀ People's Gazette. I'm going to open phone line in the next few minutes. Views in mo fẹ́ gbọ́ láàárọ̀ yìí, because this is the first week. So that ká fi wrap up gbogbo wàhálà tá ti bá bọ̀. I might not bring people through the Twitter, whatever, but màá fún láyé ẹ lè kọ́lé. But ní tẹ́rí gbogbo TikTok yẹn, mo understand it. Wọ́n kàn mọ̀ ṣe dáadáa, but àwọn ní time yẹn káwọn èèyàn máa wọlé. Sometimes ìnáwó yẹn ti pọ̀ jù, so ní time yẹn. Because I want stream on multiple platforms, so all difficult láti máa gbé yín wọlé through TikTok. So tẹ́ bá fẹ́ pè, a máa ṣí phone line. This is what they are telling me to tell you. Pray for President Bola Ahmed Tinubu to succeed. APC chieftain tells Nigerians. Wọ́n ní ká gbàdúrà fún President Bola Ahmed Tinubu pé kó lè rí àṣeyọrí ṣe. Amakulex kò ní tán níbẹ̀ fún ẹ. Ìyẹn fẹ́ send owó kò wá rówó yẹn tètè ṣe ní wá bí wá pè mí pé Koiki kí ló ń ṣẹlẹ̀, mo fẹ́ fún yín lówó náà. Báyìí kí tún náwó yìí. Ìbánúdà kò máa ẹjù sí náírà ló bá ju gẹ̀ǹgẹ̀ síbẹ̀ kò ní tán níbẹ̀ fún ẹ. Amakulex àwọn máa yàkẹ́. Pàpàpà.
So pray for Tinubu to succeed. APC chieftaincies. Ìyá mi Sherifat Agbabiaka. Mama kí gbogbo dáadáa lẹ́ni Sunday. So that you mo fi gbowó lọ́wọ́ wa. Ìbá àti dáwó sí church àti dáwó sí mọ́ṣáláṣí ìjọ Friday. Dáwó sí bíbá náà. Dáwó sílé Olúwa. Dáwó sílé Olúwa. Dáwó sílé Olúwa. Yorùbá ọmọlúàbí apárẹ̀ kò ní tán níbẹ̀ fún yín. Wọ́n ní Mr. Koiki tó bá ti fẹ́ máa di pé àwọn aṣọ yẹn fi máa gbó tíyàwó yín ti fọ̀ bí ẹ̀ẹ̀mejì tẹ́rí pé ẹ̀ láìkẹ̀ ẹ̀yẹn ṣàkàn sí wa amakules bank kíyàwó àtọmọ. Ẹ̀yin náà máa pè wọlé láàárọ̀ ẹ̀ 5 minutes ni ẹni tó bá ti ń kọjá 5 minutes à sọ pé ó ti tó ẹ máa prepare ẹ̀ tẹ́fẹ́ bá wa sọ akósinmi ẹ̀mí ilẹ̀ Yorùbá ń sunkún Nàìjíríà ń sunkún ó ń bleed lọ́wọ́lọ́wọ́ kí ló ń fà lájà ṣẹ̀rí fún Agbabiaka máa gbọ́ lọ́wọ́ yín ìyá mi o kẹ lọ mú wọ́lẹ̀tì ń já ni ìgbà kan wọn fẹ́ àwọn ọmọ Nàìjíríà wọ́n nọ́ọ̀kì nílùú yìí wọn ti nọ́ọ̀kì wọ́n rí ké nọ́mọ́ báyìí nísìnyí wọ́n sì ná but ẹ má lọ gba kóòdù lọ́wọ́ anybody o ìwọ náà má fún yàn ní kóòdù o bọ́ sí lọ háàkì nọ́mbà bàbá wa Professor Banji Akintoye bàbá dáadáa ń ṣí fìlà fún yín kò ní tán níbẹ̀ fún yín a máa rí yín bá ni no more card swipe bẹ́ẹ̀ ni kí ni mo fẹ́ ṣe lórí social media lánàá lórí app mi kan èmi náà lẹ́ǹkankan kókó kìí tẹ̀ fún wa ẹ ṣàwọn alówó gbàmígbàmí a máa wà force láti tún send náírà lọ sí ilé kò yẹ kó máa rí bẹ́ẹ̀ ó yẹ ká máa ní enough náírà nílé ni wọ́n tún máa wú £20 tó yẹ kí n fi ran gáàsì ká fi ṣe náà so mo á fi send owó kékeré kan náà náà send 1,500 lówó lánàá àwọn kan ní 1,550 bàbá mi Samson adé gbogbo ẹni tó bá ti rẹ́yìn lórí podcast ní sí máa ka eyín ẹ̀rín yẹn máa wá fi ṣírò sí máa fi ṣírò £1 so mélòó ni ẹ̀rín tẹ́yìn gbé jáde yẹn ẹ má wá reduce ẹ̀ wọ́n ẹ̀yìn tẹ́yìn rẹ́rìn 1 2 3 4 5 6 £6 yẹn dáadé Samson Adékúnlé ẹ make sure pé owó yẹn dọ́dọ̀ mi wọ́n ná ike nílùú ẹ má bínú pé mo digress díẹ̀ wọ́n ná ike àwọn kan ná ike nílùú yìí àwọn ẹ̀gbọ́n mi kan wọ́n ná ike àwọn ọmọ Nigerians a ní àyà àwọn kan á dẹ̀ wọnú store ó dẹ̀ mọ̀ pé òun kọ́ lóun ní kéèyàn á dẹ̀ ná kéèyàn tó dúró tí wọ́n lọ́rùn á tún gba change gan ike ò ṣe ná mọ́ báyìí nísìn technology ò dúró kò mí pé fraud wà ṣe rí fraud insurance ló ń jẹ́ kí fraud tún ṣe abroad kò jẹ́ kí fraud wà rárá but fraud ni pé tó bá ṣẹlẹ̀ insurance máa pay out so mo bẹ̀ gbogbo wa please ẹ̀yin ìyá wa ẹ̀yin dádì wa tí ẹ ní understanding mò ń bẹ̀ wá torí Elédùmarè TikTok yẹn ń grow lẹ́nìí ẹ ṣe gan ẹ bá ń pín ẹ bá ń lọ pèrò wá ẹ bá ń pèrò wá ẹ pèrò sọ́kọ̀ wọlé Òṣòdì ojú ẹlẹ́gbàá má wọlé o a máa gun bíríìjì ni o ojú ẹlẹ́gbàá mò ń sọ ìgbà yẹn lẹ máa wá ríyàn kan tó máa sọ pé ojú ẹlẹ́gbàá wà o a ní bó ṣe bí mo ní ní gbọ́lẹ̀ lójú ẹlẹ́gbàá mo ti sọ fún ẹ dírẹ́fà pé ojú ẹlẹ́gbàá wà wàláì ní tí mo bẹ̀rù jù láyé ní Nàìjíríà ni pé between any little thing bá ti pàgò mọ́lẹ̀ pàkà lè gbé irú society yẹn kò lè work wọ́n wá ní ká pray fún Tinubu lóòótọ́ a gbọ́dọ̀ pray fún Tinubu ẹ̀yin tẹ́ ẹ̀ rẹ́rìn lórí TikTok ẹ máa sanwó rose tí yín máa jẹ́ bí abi 20 mo ní ìdówó TikTok yẹn náà ẹ ṣe gan ni mo kí gbogbo wa pé a kù sí mi ẹ̀ ní Anthony máa wọlé o àwọn ará ó yẹ fún mi láwọn àdúgbò ó yẹ fún mi láwọn àdúgbò ṣé wọ́n máa ń ṣe the same thing náà láwọn Èkìtì tẹ́kìtì bá fẹ́ sọ pé má wọlé o wọ́n ní tọ́ọ̀nù tiwọn bọ́mọ Yorùbá ni wọ́n ṣe rí ilẹ̀ wa ẹ jẹ́ ká dàpàrà díẹ̀ kò jẹ́ ká máa jìyà rárá kò jẹ́ ká jìyà ṣe ló yẹ ká gbé ìgbé tó da ló yẹ ká máa gbé ìgbé tó da Ìkòròdú our life should have been very very easy but ìlú tá à ń gbé ojú ẹlẹ́gbà barracks àwọn tó ta àkàlàmàgòdà kò tanka chief kó tó lọ sí abroad nítorí pé n tó fi lè dárúkọ barracks yẹn o tanka chief ládùúgbò yẹn gbọ́n mi ta ló ta pure water tútù rèé wọ́n lè fi nǹkan oríṣiríṣi sound ló máa ń dún ní Nàìjíríà ìgbà mi ò kéré ẹ mọ̀ pé èmi máa ń wòran dáadáa tí bá lọ́lé wọ́n máa ní Mr. Koiki wàá gbé yín mọ́lẹ̀ níbí báyìí àtàlù máa gbé mi mọ́lẹ̀ ẹ̀ máa ṣàkárá bàbá London tó ti kúrò létí pẹ́ màá máa wò wọ́n máa dín àkàrà wọ́n máa dín dis oríṣà stadium wà o ìdí òro àwọn tó gbọ́ àní ọ̀nà ìdí àràbà
ilẹ̀ Yorùbá dùn gan fine gala tútù fine gala amakulex òun jẹ́ ẹ wá mọ̀ pé gala yẹn ọmọ mi kan láìkì gala nílùú yìí àkọ̀rọ̀ amọ́lẹ́nu ọjọ́ mẹ́ta because àwọn realize pé tá a bá ti ra gala yẹn tá a bá ṣe báyìí ìsídà káwa ṣẹ̀wá fẹ́ràn tiwa sí káwa tún package because ó dà mí pé ẹran gala yẹn bóyá wọ́n ń dìdọ́tẹ̀ ní o bóyá inflation ló mú ní o I don't even know wọ́n yọ gbogbo ẹran nu gala kúrò ó wá kó flour nǹkan ti bàjẹ́ Nàìjíríà wọ́n wá ní ká pray fún Tinubu a gbọ́dọ̀ pray fún Tinubu ìgbìyànjú kan ní ìgbà ayé ìrọ̀rùn lẹ́ ń sọ yẹn sà ìgbà gala does not have meat again pé kò tẹ̀lé ẹran rámọ́ rárá mo máa ń ra wá nígbà yẹn kódà máa ń ní káwọn èèyàn rà kó tó dé pàbẹ Yorùbá nation tẹ́ pẹ́ mo wà very careful mo lè trust anybody mo sorry gan tẹ́lẹ̀ ìgbà tí mo ti wà popular báyìí tó lóyè ò jẹ́ kí n popular olóyè wá ti jẹ́ kí n popular èmi náà gbọ́dọ̀ wá ṣe kí ni èèyàn gbọ́dọ̀ wá careful a máa wá ṣojú òpó mo fẹ́ ká béèrè lọ́wọ́ àwọn gómìnà wa láàárọ̀ yìí lọ́sàn-án yìí nírọ̀lẹ́ yìí mo kí ẹ̀yin tẹ́ wà ní Australia mo kí wa káàkiri Gala Nigeria is not good again o èmi ò tẹ́ jẹ́ mọ́ àjẹmọ́ ẹ̀rọ àpá àwọn ọmọ wa nílùú yìí àwọn máa ń like àwọn taste àwọn kankan tó ń wá láti ilé but this way to prepare sometimes tá a bá wà careful ọlọ́run máa kéèyàn máa múnú so bí wọ́n bá lọ Lagos self after 1 week ìgbẹ́ a máa fi jáde a máa gùn ẹ́ ènìyàn ni wọ́n ṣe máa ń kó imodium dání so ẹ jẹ́ ká ka article yìí I don't have a specific area today mo kàn fẹ́ ká kọ́ review gbogbo tó ti ṣẹlẹ̀ ní the 1 week of the 2024 ká kọ́ jẹ́ kó wà documented kí ló ti ṣẹlẹ̀ nínú Nàìjíríà nínú 1 week yìí ìyá mi grandma Awoniyi ní in those days nígbà tí nǹkan dá Ọlámídélé kan ní Nigeria is gone ó ti red ní sí Nigeria is on fire àwọn kan ní kò tí wọ́n fire wọ́n ní ká ṣe sùúrù díẹ̀ sí mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí let's go into this article briefly. A former member of the House of Representatives, Sam Onigbo, ó dà ń pé Onigbo kò ń ṣe Onigbo má lọ massacre orúkọ has called for nationwide prayers and support to enable President Bola Tinubu to move the nation forward. Mo máa ń like táwọn politicians bá jáde tán ní ẹ jẹ́ ká pray fún Tinubu to say I need the prayer. Oh yes, because ẹ̀mí òkùnkùn ó ń bẹ nínú Nàìjíríà tó pọ̀ oríṣiríṣi ẹ̀mí òkùnkùn because bí a ṣe gbọ́ wọ́n ní Aso Rock yẹn ó máa ń dẹ́rù bà wọ́n so tó bá ti wọ́n ní Aso Rock yẹn nǹkan kan máa ń dẹ́rù bà wọ́n. There's something in Aso Rock so ẹ ṣé gan ni bàbá wa Olútóyè àwọn ọ̀rẹ́ rìn bọ̀ wọ́n ti ń fún wa ní gift lórí TikTok ẹ ṣé gan ni sir. There's not bàbá wa Sunday Falujọ mo ń ka comment o so mo dẹ̀ fi miss anybody Mr. Kazeem Adeniyan mo kí n Silver Badmus ó ní Lekki Ìsọlọ̀ Àjáwá o àwọn tó wà ládùúgbò nìyẹn bàbá wa Ìdòwú Michael mo kí wọn I dey feel you my brother mo wá lọ bẹ́ẹ̀ mo kí Ògúnmọ́lá mo ní anytime tí bá ti wá Nàìjíríà àjọ máa lọ jàmàlà gbogbo àwọn kò fi nǹkan sínú ẹ̀ àjọ máa jọ jẹ́ náà ni inú plate kan náà làjọ máa jẹ́ sínú tó bá fi sínú ẹ̀ á affect him á ń bọ̀sibọ̀sí. I greet everybody once again. Faith HQ say Yoruba Nation is the only way. We are live on the Mix LR. We are fully in the live transmission. I'll open the phone line, but I want us to read this. He made the call yesterday in Umuahia during a thank you reception for his supporters and associates. Mr. Oni Igbo, a two-term member who represents Ikwono, Umuahia, North Umuahia South Federal Constituency, Abia, described Mr. Tinubu as a man who believes in fostering unity and progress of the nation. I want us to take note of that. Thank you so much. Comment in there. Mr. Sonny Osaye. Àṣà ti ṣe àwọn náà ti wọlé lórí TikTok. Wọ́n ní ẹ kó ètò bàbá ìyá yẹn gbọ́ Yorùbá wọn báyìí ó máa dà pé kí n lọ kọ́ èdè lẹ́nu wọn ni. Thank you so much. Mr. Philippe sọ pé they should pray for the breakup of the country. That is what Nigeria needs. Àwọn ọ̀fẹ́ yẹn àwọn olóṣèlú ò fẹ́ ká break Nigeria wọ́n ò fẹ́ kí Nigeria kó dissolve wọ́n ò fẹ́ kó disintegrate. Let's go further. Mr. Onigbo is representing the Southeast on the governing board of the Northeast Development Commission, NEDC. According to him, Mr. President Bola Ahmed Tinubu is the father of the nation. We must pray for his good health. Ṣé kò ń ṣe pé ẹ ti ń tì kankan bọ̀ lára tẹ ní ká máa pray for good health.
because Tinubu náà ṣe kàjọ fún wọn ó yà ṣe bẹ́ẹ̀ tó lè sọ̀rọ̀ ó ṣe bẹ́ẹ̀ tó ní strength but nísìn strength ẹ̀ ti padà so kílẹ̀ ní ká pray fún okay and long life as well as for all to support it can get locally àtàwátàwà ní international wọ́n ní gbogbo àwa diaspora ká gbọ́dọ̀ make sure pé àdúrà wa kò kúrò lẹ́nu ewa fún Bọ́lá Ahmed Tinubu ìyá mi àṣàtìṣe ní orílẹ̀-èdè Yorùbá ló máa ṣe é ṣe láṣẹ Èdùmàrè àwọn kan ní a ṣe sùúrù sùúrù náà láti ń ṣe a kì í ṣe jàgídíjàgàn a lọ kóbọn pààyàn nínú ilé gbogbo tá à ń ṣe ni pé à ń béèrè ẹ̀tọ́ wa ní ọ̀nà tó jẹ́ ká béèrè ìdí tí a ṣe ṣe léyìí ní Èkìtì ẹja gbọ́n tó ṣẹlẹ̀ ń bí pé you don see kíni kí ló tó jáde sínú spíkà yẹn ní sòrò kí ló ṣe spíkà tó jáde náà Ìgbòho kíni it has always been a peaceful protest but we need to go back to the grassroots. Okay, no, my reason to go PM on speaker me. I can't tell you all right. Oh yeah. Ẹni tó bá bá get arákùnrin tó rí tó ṣe ó bá lọ sọ pé wọ́n ní àmọ́ because èmi kọ́ ni máa dictate ilé ayé ti dá nísìn àkọ́ ni kó bá ṣe recording bíi mélòó kan I send it sí àwọn science wọ́n bá mi check ẹ̀ pé ṣẹ́ ni ló record we will give you $1 million tẹ bá mi wọ́ ẹni tó ṣe audio ìjáde. Mo kí bàbá Ọlápàdé Adéníyì mo kí olóyè Ìgbòho ọmọ òòṣà mo kí Mr. Angiloy 22. Thank you so much everyone that is joining and then we open the phone line like I said. The movement is still ongoing. It's a movement. Mo mọ̀ para ń ta wá pé ẹ kó ti bọ́ sí ẹ mo lu ẹ mo ṣe olóòṣà olóyin Opomu gbogbo àwọn tó ti gun mo lu ẹ nìyẹn. Greetings to you 90Y. Thank you so much. Mom. It said it is very important to pray for Mr. Tinubu for God to give him wisdom. I love that area. Yami Grace Olushotowani, the second day of the new year, Plateau State was under attack. Okay, this week has been a very, very tough week in Nigeria. Babami Alomuidin, best link venture. Very soon Nigeria will break. Àwọn kan ní ká máa sọ pé ó máa break pé ká gbàdúrà pé k'Ọlọ́run fi ẹ̀mí mímọ́ sínú Nàìjíríà ká rí unity ká nífẹ̀ẹ́ ara wa mo ní kò ń ṣe pé à nífẹ̀ẹ́ ara wa but ara ń ni wá ìdí ọ̀rọ̀ Ajégúnlẹ̀ what we are discussing might not be comfortable fún ọmọ Yorùbá tó pọ̀ but ǹjẹ́ àwọn gómìnà wa kí ni ìgbésẹ̀ tó gbọ́dọ̀ gbé nínú ilé ayé wa nísìn ẹ jẹ́ ká fi gbogbo ọ̀rọ̀ sílẹ̀ kí ni ìgbésẹ̀ táwọn gómìnà wa gbọ́dọ̀ gbé òun ni mo fẹ́ kẹ́ bá mi pè ní lórí tàbá dẹ̀ máa gbé àwọn èèyàn wọlé náà lórí TikTok á jẹ́ pé ẹyọ kan once tàbá ti tẹ́ni ẹ bá sọ̀rọ̀ kan pé èmi ò lè manage 5-10 people at the same time èmi náà ń try láti manage gbogbo àbá so we will see but number mo fẹ́ kẹ́ pè sí so ẹni tó bá máa wá pè number kan náà la máa ń lò òun ni studio number ẹ kẹ́ ti save ẹ̀ sórí fóònù yìí Koikimedia studio line lóòótọ́ à ń bẹ Ọlọ́run pé k'Ọlọ́run fún Bọ́lá Tinubu ní wisdom kó pín Nàìjíríà kódà bàbá wa prophet Tibetan ẹ believe wọn wọ́n ní àwọn fún Tinubu títí di June tó o bá ti gbé ọ̀rọ̀ constitution nìyẹn bá ṣe máa yá bá ṣe máa fà ya ká máa dissolve constitution nìyẹn kò forget it ó dẹ̀ yọkan prophet Mayowa àwọn ní Tinubu ọ̀rọ̀ tó ń lọ yìí nǹkan máa wọ́n gógó kí ló dé tí nǹkan ṣe fẹ́ wọ́n gógó nígbà tí a ní àwọn brains tó ń bẹ ní Nàìjíríà tó yẹ kó lè máa jẹ́ kó lọ ṣiṣẹ́ because nígbà tí Nàìjíríà ní owó yẹn wọ́n kó lọ sílùú òyìnbó wọ́n fi ń ṣe ọlọ́lá fáwọn ará òyìnbó ó di méjì àwa gan tá àwa believe in ẹ̀sìn kankan àwa kàn wá ń wo gbogbo ẹ̀ pé kí ló dé tí nǹkan wọ́n gógó kí ló ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà tá láṣẹ mú kí bàbá wa Nurudeen Ajíbọ́lá ẹni tí ó bá fẹ́ kí òun tó yẹ pé mo tí kẹ́ lè sọ pé Koiki ẹ̀rí mi bíbá èmi náà wà ń bì náà ẹ má kọjá mi olùgbàlà pàtẹ́wọ́ rẹ ò kọ́rọ́ rẹ lè dá ayọ̀ pàtẹ́wọ́ rẹ ò kọ́rọ́ rẹ lè dá ayọ̀ mo kí gbogbo alẹ́ nǹkan sí pé a kú jókòó ní ọjọ́ Sunday ní tèmi Sunday àkọ́kọ́ nínú ọdún 2024 wíìkì tí nǹkan ti bàjẹ́ nínú Nàìjíríà náà +44 74 04405917
pin your GoFundMe in your comment section. Kò jẹ́ kó máa béèrè yẹn lọ́wọ́ wa àwọn backup channel àbí àwọn backup team mi gbogbo wọn ti sùn lọ. Àwọn èèyàn fẹ́ fún wa lówó. Wọ́n ṣẹ̀ tí wọ́n sọ wọ́n rán mi létí pé Koiki ìwọ dọ́dọ̀ wọn náà mọ̀ Ìjẹ̀bú tó láìkó owó báyìí. Àwọn ará fẹ́ fún ẹ lówó gan nísìnyí ìwọ náà lọ ní ká fún ẹ lówó àwọn ò fún wa ní details ẹ̀jẹ̀ bá máa make sure pé ju gbogbo details ẹ̀ ṣe táìmù pé mi ọwọ́ mi kún ní bíbá. +44 74 04 0517. Ká ló máa kọ́kọ́ bá wa sọ̀rọ̀ kí lẹ máa bá wa sọ lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Kí ni àwọn gómìnà wa gbọ́dọ̀ ṣe láti lè ṣe ìdáàbòbò fún ìran ọmọ Yorùbá níbi tí ọ̀rọ̀ dé báyìí? Nítorí pé ṣé wọ́n ń gbọ́n tá à ń sọ àkọ́kọ́ ṣáwọn náà ní plan tiwọn? Ẹ mọ̀ pé olóṣèlú náà gbọ́dọ̀ ní plan tiwọn. Ṣé plan tiwọn náà ni pé ká ṣe exist nínú Nàìjíríà bọ̀ kọ́ fún wa ní ìdáàbòbò kọ́ make economy kí Lagos State ṣe infrastructure kógùn State ṣe infrastructure and so on and so on and so forth. Mr. Waris Jinoduni, how expensive is everyday news in location 9? Price never come down. Ẹ ṣe bàbá wa Jimmy Koya. Mo máa ń kí gbogbo alẹ́ nǹkan sí pé what is going on in Yoruba land? Kí ló dé tí Yoruba land is backward? Mo fẹ́ mú wa padà sí declaration on the granting of independence to colonial country. Ṣé rí gbogbo àwọn nǹkan tá a fi ń ṣe àpèjúwe ọ̀rọ̀ yìí? Then we move Àṣàbí. Ṣé rí gbogbo tá a fi ń bára wa sọ̀rọ̀ yìí? If it does not go down to the grassroots in large numbers, we need now between now and the next 3 years, we need to increase. Mélòó ni gbogbo àwọn tó vote nílẹ̀ Yorùbá? Mo fẹ́ wo statistics. Roughly, èèyàn bíi mélòó ló vote ní 2023? Roughly, ṣé wọ́n tó 5 million? I don't think so. Because gbogbo ìbò tí Tinubu get gan sẹ kò tó 6 million. Okay? Àwọn èèyàn ti ń pè ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sọ́dọ̀ Amẹ́ríkà àgbàdẹ kọ́kọ́ lọ sọ Àjà kí nọ́mbà wọn má lọ di pé wọ́n ní rí network. Ẹgbọ́n sókè bàbá wa. Ẹ káàbọ̀ sórí ètò ẹ bá gbóhùn sókè díẹ̀ torí pé látọ̀dọ̀ wa ohùn yẹn lọ sókè bọ̀ ó dà pé látọ̀dọ̀ yín ó lọlẹ̀ díẹ̀. Okay. Hold on. Hello sir. Ó jáde díẹ̀ nísìn okay sir. Okay sir. Nǹkan tí mo fẹ́ sọ fún àwọn èèyàn wa nílé ni pé a ti mọ̀ wípé ogun ti dé sìn. Báwo lẹ́yìn ṣe mọ̀ ẹni sọ ẹ̀mọ̀ kí n máa challenge everybody láàárọ̀ yìí ẹni ogun ti dé ẹ̀yin ò gbé Nàìjíríà mo mọ̀ bẹ́ẹ̀ ẹ ní láti sọ̀lú tẹ́ wà báwo lẹ́yìn ṣe mọ̀ pé ogun ti dé kẹ́ wá máa carry on torí ká má dẹ́rù bá àwọn èèyàn wa yọ́yà bá ní ogun ti dé nísìnyí wá ní ìjọ́rẹ́ wà lábúrọ̀dì lẹ́sìn sọ bẹ́ẹ̀ ẹgbọ́n sókè mọ̀ ń gbọ́ yín sà. Ogun ti dé Mr. Koiki ogun ti dé. Okay. Rísì tí àwọn tó wà nílé tí wọn ò fi mọ nǹkan tó ń lọ ni pé kò síná. Okay. Kò sí network táwọn èèyàn fi máa gbọ́ nǹkan tó ń lọ. Okay. Àti pé gbogbo àwọn oníròyìn tó wà ní ìlú Nàìjíríà. Àgbọ̀yé sà. Wọn ò fún wọn ní agbára láti máa sọ gbogbo nǹkan tó ń lọ. Okay. Fún àwọn ènìyàn. Okay. Tí wọ́n bá gbọ́ pé wọ́n pààyàn níbì kan. Okay. Wọn ò ní gbé jáde. Okay. So gbogbo àwọn ọ̀nà tó jẹ́ pé àwọn èèyàn fi ní máa gbọ́ gbogbo ohun tó ń lọ lóòrèkóòrè. Òun làwọn gọ́ọ̀mẹ̀ntì ìlú Nàìjíríà tí wọ́n ti ṣe. Okay. So that tí àwọn èèyàn tó wà ń ta tí wọ́n bá àwọn èèyàn tó wà ń ta tán mọ nǹkan tó ń lọ tán bá sọ fún wọn pé nǹkan báyìí ló lọ wà ní ọlọ́pàá torí pé wọn ò jẹ́ kí information kó hàn sí àwọn ènìyàn. Okay. So wọ́n á ní irọ́ làwọn èèyàn pa pé kò sí nǹkan tó ṣẹlẹ̀ kò sí àwọn èèyàn òkú kò sẹ́ni tó pa àwọn èèyàn. Okay. Nǹkan tí mo fẹ́ sọ fún àwọn èèyàn wa tó jẹ́ pé wọ́n jẹ́ tí wọ́n ń sojú àwọn ọmọ Yorùbá nípa ètò ààbò ni pé a gbọ́dọ̀ sáìn ojú wa dáadáa torí pé anytime tí wọ́n bá mú àwọn ọmọ èèyàn ńlá ibi tó bá ti mú wọn kán máa gbé wọn sí afẹ́fẹ́ mọ́. Okay. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ Yorùbá owó náà ń wá
wọn ò wá láti jà fún ìran wọn owó náà ń lépa ọ̀nà láti rí owó náà ń wá tí wọ́n bá fẹ́ jà fún àwọn ìran wọn kán jà fún wọn kì í ṣe pé bóyá kí wọ́n máa gba owó. ẹni sùúrù tẹ bá náà wọn mo fẹ́ challenge wa tá a bá ń sọ pé àwọn èèyàn ẹni sùúrù sà tẹ bá náà àwọn èèyàn wa ṣáwọn gómìnà lẹ́ ń sọ àwọn tó because àwọn èèyàn wa wọ̀ ní owó kankan gómìnà gangan ló ní ẹ̀tọ́ láti ṣe ìdáàbòbò fún orílẹ̀-èdè wa tá a mọ̀ sí south west of Nigeria ṣáwọn èèyàn wa ní owó ni láti ṣe nítorí ẹ̀kọ́ ṣe àbí gómìnà ló ní right láti ṣe because bá ṣe gbọ́ according to the constitution gbogbo wọn ló ń ṣe budget lọ́dọọdún wọ́n ti ṣe budget ti last year wọ́n tún ti ṣe tọdún yìí nísìn inú budget ni wọ́n ti ń yọ owó security tó yẹ kó fi defend and protect every part of the 191 local. ìdí tí mo kàn ṣe ń béèrè pé kó má dàbí àtẹ́yẹ pé a kàn ń push àwọn èèyàn wa knowing fully well that they don't have the means to defend themselves because we know that ẹ̀mẹ̀ tó ń ta AK-47 yẹn kan ni ẹ̀mẹ̀ tó ń ta pump rifle even though wọ́n fún wọn ní license láti carry gbogbo àwọn weapon yàtọ̀ sí ṣakabula tó fi ń pa ẹ̀tù nínú igbó ṣé mo gbà dáadáa ẹ̀gbọ́n sókè sà. Mr. Koiki ẹ jẹ́ kí n fún yín ní example kan. à ń gbọ́ sà. tẹ bá mọ nǹkan tó ṣẹlẹ̀ ní Gàngàn mo mọ̀ pé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní Gàngàn dáadáa. Definitely. after tí Mr. Sunday Igboho tí wọ́n àtáàkì wọn tán. Okay. tó jẹ́ pé Ṣèyí Mákindé ó lọ sí Gàngàn. ó fún wọn ní assurance pé àwọn máa protect àwọn máa ṣe fún gbà. ẹ gbà pé àwọn taláwí yìí wọ́n tún padà wá sí Gàngàn. tí kì bá ṣe pé àwọn ará Gàngàn jáde fúnra wọn wọ́n àtáàkì wọn. wọ́n mú àwọn èèyàn wọ́n mú àwọn taláwí wọ́n mú àwọn kan balẹ̀ nínú wọn tán ṣó wọn tán ní ẹ máa sọ pé kì í ṣe Fúlàní wọ́n bá ilẹ̀ ẹ wù wọ́n àwọn bíi mẹ́ta náà pa lára wọn ẹ wù wọ́n sí o ẹ̀yin tẹ́ máa sọ pé kì í ṣe Fúlàní àwọn bàtà wọn gbogbo lọ́jọ́ yẹn mo ń wo fídíò yẹn mú wọ́n sọ fún wọn ní ẹ̀yin tẹ́ máa sọ pé kì í ṣe Fúlàní ló wà tá ẹ wù wọ́n báyìí. Okay, now ẹ jẹ́ ká clear ẹ̀ níbẹ̀ because a fẹ́ wà níbí báyìí a fẹ́ ká fi sentiment sọ̀rọ̀ especially it's a very important week mo kiri Chimoni. Bàbá mi Anijọ sọ pé the governors are not willing to protect anyone in Nigeria they only care for themselves okay ṣáàní evidence yẹn àbákan bínú pé jọ̀rọ̀ àwọn governors wa I'm trying to play the devil advocate I don't know what is happening but just because we want to carry other people tó máa gbọ́ wa tó máa ní people ṣe jẹ́ pé kẹ́kọ̀ọ́ máa lament kẹ́ máa blame àwọn governors àwọn people in try now ọ̀rọ̀ tẹ́ ń bá bọ̀ nísìn ẹ̀gbọ́n mi what I'm just trying to pick from there is that with all these happenings do you think that the governors ẹ má bínú pé mo tún fẹ́ dá ẹ̀ bá ti ẹ̀ ṣì sticks ibi tẹ́yìn lọ ẹ kò bá mi add ẹ̀ mọ́ do you think that our representatives àwọn tí wọ́n vote fún àwọn ò ní right láti vote as diaspora anyway àwọn tó wà nílé kan vote àwọn kan dẹ̀ vote ǹjẹ́ wọ́n ní ẹ̀tọ́ láti ṣe ìdáàbòbò fún orílẹ̀-èdè tí à ń pè nílẹ̀ Yorùbá which is still known as the southwest part of Nigeria ǹjẹ́ wọ́n ní because ẹni Ṣèyí Mákindé lọ síbẹ̀ bí ẹ kò rántí mọ́ bí àwọn tó appoint tó yẹ kó lọ ṣiṣẹ́ yẹn ṣé wọ́n gbé extra police station lọ síbẹ̀ kódà a gbọ́ ní Plateau àwọn ọmọ Plateau sọ pé àwọn lọ sọ fún àwọn ọlọ́pàá military pé wọ́n ń pa àwọn níbí báyìí wọ́n náwọn ní ọta àbọn táwọn lè fi wá síbẹ̀ ẹgbọ́n sókè mò ń gbádùn yín sà. last man standing mo like láti pè yín ní last man standing because ẹ ṣe gan ni sà. you are really doing the great job. ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. à ń gbọ́ sà. rétí tí mi fi sọ nípa àwọn ìjọba ni pé wọ́n ti fèlè aráàlú. wọ́n ti fèlè aráàlú kì í ṣe nísìnyí tẹ́ bá ti wo àtìgbà Yar'Adua Jonathan ẹ rí i pé àwọn ìjọba wọn ti Ọláwálé Àlàbí ní gbogbo ọ̀nà wọ́n ti kùnà pátápátá. And mo fẹ́ nípa àwọn ọ̀rọ̀ tẹ́ máa ń sọ. Bẹ́ẹ̀ni sà. Ní àwọn bàbá wa wọ́n tà wá. Fún àwọn European. Àwọn amúnisìn. Wọ́n ti tà wá fún wọn. Àwọn amúnisìn. So àwọn ìjọba wa Abíọ́dún Grace mo kí n dáadé ẹ káàbọ̀ sà. Thank you so much. Wọ́n ti tà wá. Wọ́n ti tà Yorùbá. Gbogbo àwọn
tó jẹ́ pé wọ́n pera wọn ní political appointees men in Yorùbá land wọ́n ti tà wá wọ́n ti tà wá fún àwọn Fúlàní. Wọ́n tán bá ti sọ pé àwọn fẹ́ di gọ́fúnà àwọn fẹ́ di sẹ́nítọ̀ ó dàbí pé wọ́n ti take oath pé anything bá ti ń ṣẹlẹ̀ ní jurisdiction yìí ẹ̀ ní láti sọ anything ẹ kàn sọ fún wọn pé kò sí problem a máa take care ẹ̀ lẹ́yìn náà kò sí kankan. So wọ́n tà wá tá a bá gbọ́kànlé wọn ikú ti pa gbogbo everybody yẹn o ó pa everybody kò sí hope nígbà tí wọ́n bá pààyàn ní Ondo. ẹ tún mú mi rántí ọ̀wọ̀ nìyẹn o. tí gómìnà ń lọ bẹ̀ tó ní kò sí wàhálà àwọn wà ní ọ̀tọ̀. bọ́ ṣebí Tinubu fún wọn ní 50 million àdẹ̀gbọ́ bọ́ ṣe pín owó yẹn mọ́ kó tó di president ìbò ti fún wọn lówó kí la tó wá ń wọ́rì fún kọ́dẹ̀ tó pa àwọn ẹlòmíràn kó tó fún wọn lówó nísìn. ẹ dákẹ́ ni bàbá yìí. owó kọ́ ni ẹ̀mí. owó kọ́ ni ẹ̀mí. owó kọ́ ni ẹ̀mí. owó kọ́ ni ẹ̀mí. owó ò ní any value ẹ̀mí ló ní value. owó ò ní any value. tí ò bá sí ẹ̀mí kò sí owó. tó bá sẹ́mi kò sí owó. sí ẹ̀mí kò sí owó. okay. so gbogbo nǹkan tá a sọ yìí wọ́n kàn fi ìdí ẹ̀ tú àwọn èèyàn jẹ àwọn èèyàn tí ò ní àròjinlẹ̀ àwọn náà fi owó tú jẹ bọ̀ ẹ tó bá ní àròjinlẹ̀ á mọ̀ pé ẹ̀mí òun la fi ń wá owó ẹ̀mí la fi ń wá owó ẹ tí ò bá ní ẹ̀mí kò sí owó so gbogbo nǹkan tá a sọ yìí àwọn tó ń jẹ́ political political men ní ilẹ̀ Yorùbá wọ́n ti ta àwọn ọmọ Yorùbá òun ní gbogbo nǹkan ṣe ń ṣẹlẹ̀ ẹgbọ́n kan tí Mìláfíà sọ nǹkan tí Mìláfíà sọ òun ló ń bẹ̀rẹ̀ sí ó ti bẹ̀rẹ̀ o. ṣé pé wọ́n ti kúrò nínú oko nísìn wọ́n ti ń wá sí urban kẹrẹ city Lagos city intelligent mo gbọ́ lánàá ni pé wọ́n fẹ́ àtàkì Lagos state wọ́n dẹ̀ fẹ́ páyà àwọn èèyàn. ìbẹ̀rẹ̀ ogun la rí ìbẹ̀rẹ̀ ogun. But kó tó di pẹ́kẹ́ lọ because mo mọ̀ fẹ́yìn ní the startup àmọ̀ pàfẹ́ lo 10 minutes ẹ̀ ti lo 10 minutes tí mo fẹ́ kẹ́kọ̀ọ́ bá mi buttress kẹ́ tó lọ nísìnyí pé we should give Tinubu the opportunity to stabilize the insecurity though it's 7 months a lot of security analysts sọ pé Tinubu ṣì ń try láti fit her in as the first tenure mú kí Alex Mamu kò tí ní stability ẹsẹ̀ ṣì fi jókòó dáadáa now tó ti ń jókòó díẹ̀ by June which will be the first quarter by March we will start seeing the decrease of these jihadists tí bá lọ sórí Twitter bí ṣe ń bá yín sọ̀rọ̀ sà mo kàn fẹ́ kẹ́ buttress lórí ẹ̀ in tó ń trend lọ́wọ́lọ́wọ́ báyìí ní Nàìjíríà òun ni jihadist òun ló ń trend lọ́wọ́lọ́wọ́ that means pé it is not about Yoruba land anymore now we are talking about almost every part of Nigeria ṣé ká fún Tinubu láyè díẹ̀ kó túbọ̀ stabilize kó get owó tó need kó lè ra more equipment because ó dà ń pé gbogbo owó tí ẹ kó lò Buhari ti jẹ gbogbo ẹ̀ ní ọdún 8 ẹ bá mi ṣe ní ká lè tún jẹ́ kẹ́lòmíì wọlé sá. Koiki mi ìfẹ́ sọ̀rọ̀ Tinubu tẹ̀tẹ̀lẹ̀ but ẹ̀yin ló fẹ́ kí n sọ́ọ̀sẹ̀. a gbọ́dọ̀ sọ. ṣe rí ọ̀rọ̀ Tinubu kò sí kankan bẹ́ẹ̀ mo máa ń sọ fún àwọn tó ń jẹ́ tèmi máa ní ọ̀gbẹ́ni tá ń sọ yìí ọ̀gbẹ́ni tá ń sọ yìí ó kàn jẹ́ Yorùbá ni òun gan burú ju Buhari lọ ó burú ju Buhari lọ ọ̀gbẹ́ni tá ń sọ yìí ejò paramọ́lẹ̀ ni ejò paramọ́lẹ̀ ẹ mọ kọ́lọ̀ ẹ mọ kọ́lọ̀ ẹ àtọ̀ bọ́tì mi ìfẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ bọ̀ pé ó máa rí ìjọba ṣe irọ́ pátápátá mo ti ìgbà kan tí mo máa ń pò máa ní irọ́ pátápátá máa ní kò sí nǹkan tó ní máa ní no ẹ má expect anything. ìyá mi yé ti queen happy Sunday can má expect anything. ṣẹ́rí ìjọba tó bá máa sọ̀yàn tó bá máa sọ̀yàn àti àárọ̀ láti máa mọ̀. ọ̀dà àtàárọ̀ ẹbí àtòrí pọ̀sán la wà nísìnyí bí akáfẹ́ lómi láàyè ká gbọ́ tiwọn kẹ́yìn náà wá jókòó
kẹtù kọ́ ẹ̀mọ̀ kan ní àmàjọ ń kọ́ nǹkan ni because ẹni ìjọba tó bá máa da àtàárọ̀ ẹbí ẹ̀tọ́ rígbẹ̀yìn wà láàárọ̀ àwa ti wà lọ́sàn-án àwọn kan dẹ̀ ti wà lóru ní New Zealand. ìjọba tí yẹ pé ìgbà tó bẹ̀rẹ̀ wọ́n ti ń kówó jẹ. ẹ kò tí ì mọ̀ ni wọ́n ti sọ fún ó máa lé gbogbo wọn dànù gbogbo wọn ló máa dé ló máa lé wọn wíìkì yìí a máa rí àwọn tó máa fáyà ẹ tó ra fìlà fún mi ẹ̀gbọ́n mi ìyá mi yẹtí point thanks so much. Mr. Koiki. Sir. Mo ní nǹkan tí mo fẹ́ sọ láti ni pé ẹ jọ̀ọ́ ẹ bá a sọ fún àwọn èèyàn wa pé because ẹ̀yin ni media ẹ sọ fún wọn pé tí wọ́n bá ráyè láti jáde láti bá àwọn people yìí fa anything kọ́ máa gbé sáà. pé a nídìí lórí social media ó dà ká má fi gbogbo ẹnu sọ̀rọ̀ àwọn náà ń gbọ́ báyìí gbogbo èèyàn náà ló ń gbọ́ mi ní Nàìjíríà ló ti ń gbọ́ program méjì. wọ́n sọ pé a try láti lé wọn padà wọ́n lé wọn padà ní kọ́ máa sọ pé àti mú kọ́ máa yanjú wọn. ẹ má ẹ̀ka ẹ jẹ́ ká fìyàn sílẹ̀ bẹ́ẹ̀ ó ti yé wa ọmọ Yorùbá ni wá ẹ má ẹ̀ka náà fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán kọ́kọ́ ni wọ́n àti lé wọn padà èyí tá a fẹ́ máa gbọ́ náà nìyẹn àti ẹ ṣe gan ni bàbá tó bá bẹ̀rẹ̀ tó wọ́n ti lo 14 minutes ẹni tó máa wọlé nísìn àní jẹ́ kẹ́ lo 14 minutes 5 minutes lẹ́ni fún presentation àfi tí bá fẹ́ add mọ́ ẹgbọ́n sókè ẹ bá mute tẹ́ ń gbọ́nu lé yẹn pátápátá ẹ̀ ń ṣàlejò ẹ mute tẹ́ fi ń gbọ́ wa ní ilé. Ok ẹ má bínú ẹ jọ ẹ kú ètò sá. ètò nìyẹn sá. Yes sá ẹ gbọ́n tààrọ̀. àjọ ń ṣe náà. nípa ọ̀rọ̀ ìlú yẹn gbogbo àmọ̀ pé kò sí ìjọba kò sí ẹ tó lè ṣèjọba Nàìjíríà mi ní parí fún yín kò sí ẹ tó máa ṣèjọba Nàìjíríà àfúrà gan mọ̀ pé Nàìjíríà ò ṣe ìlú ẹ tó Jonathan ti sọ pé Nàìjíríà ò ṣe ìlú so àwọn gan dẹ̀ mọ̀ á ní láti máa parí fúnra wa Tinubu ò lè ṣe kankan wọ́n kàn ń pẹ́ẹ̀gì wa ẹ̀dó di June ẹ̀dó di 3 years gbà yẹn ló máa tó ṣe kíní kan gbogbo tán sọ fún ayẹ kò ń ṣe solution ni pé M1 yẹn náà ni solution a ní láti máa tàn ra mo ṣẹ̀dé láti Nàìjíríà ni mo fẹ́ sọ fún pé Ethiopia airline mo bá lọ mo wọ Èkó ní on the 13th àti ìyá 10 minutes tá a máa kí wọ́n ti máa stamp wọn mú náà lọ àwọn ọmọ kéèké tán tẹ̀lé ya àwọn bàbá wọn wá wọn pariwo ni mọ́mí ṣẹ́gẹ̀t wọ́n tún mú dé after 5 minutes wọ́n tún mú lọ again ṣé mo kò ń ṣe ìlú àníláta wọn di sí wọ́n sì ń béèrè owó ní airport ṣẹ́gẹ̀t yóò ń ṣèlú náà Ethiopia mi ló bẹ́ẹ̀ gba bẹ̀rẹ̀ tẹ́ bá gba Ethiopia níbi ní Ethiopia ẹni bí ìpò Áfíríkà ni ṣẹ́gẹ̀t so kí wàá nìkan tẹ́ fẹ́ máa sọ̀nà ìlú tí wọ́n ò níṣẹ́ ẹ wá sọ pé àwọn èèyàn ń jalè wọ́n ń pààyàn ó sì kọ́ máa jalè kọ́ máa pààyàn náà ọwọ́ tó bá ti gbélẹ̀ náà kílẹ̀ fì ó máa ṣe nǹkan tó wù ní náà ọwọ́ tí ò wá occupy ọwọ́ tí ò wá occupy bàbá mi ó máa ṣe nǹkan tó bá rí ni ipò ìmínà lọmọ sí Nàìjíríà àríbo bó ṣe wùwà ẹ mọ̀ mélòó lẹ fẹ́ náà ọmọ mélòó lẹ fẹ́ bá wí mélòó lẹ fẹ́ tì mọ́ lé mélòó lẹ fẹ́ gbé lọ sẹ́wọ̀n àwọn fúnra gan ti cross mind wọn pé anything wọ́n ti gba kámú. ẹ jẹ́ kí Tinubu tẹ̀ try kó sọ pé kọ́mọ náà wọ̀ gbòòrò kó má tẹ̀ ṣe kankan kó wọ̀ gbòòrò kó gbàgbé owó federal government á wá sọ fún lè nà nǹkan tó jù ẹ rí. so intan sọ nísìnyí pé mọ̀ pé ìṣe dé nísìnyí tẹ́ bá dẹ̀ ṣe dé yẹn a máa fẹ́ gbọ́ fact because àwa kà ti lọ́lé tó jọ mẹ́ta tèmi ti lọ́lé ní. so intan sọ mò ń gbọ́ sà. mi ní parọ́ mo sẹ́ni kíní kan sí ẹyin tẹ́ bá rí kíní vote náà fi dìbò 1959 èmi ni mo sẹ́ni ti dáàdì ní bọ́ ẹ rí lórí WhatsApp mi èmi mo sẹ́ni ẹ̀. Election tó náà dáàdi mi vote card wọn tó ń gbà yẹn mo ṣẹ̀ṣẹ̀ rí nígbà tí mo lọ sí Nàìjíríà mo lọ tún dáàdi mi ti lé mo rí inú box wọn. mo sẹ́ndẹ̀ sí so ìtọ́ fi dìbò ní 1959 nígbà tá a máa sọ pé 1959 dáàdi mi 1969 ok màá sẹ́ndẹ̀ àtòrúkọ dáàdi mi màá sẹ́ndẹ̀ sí yín again mo kàn sẹ́ndẹ̀ one copy. ṣé nígbà tí dáàdi yín yẹn tó vote yẹn mind wọn náà ni pé Nàìjíríà máa dà bí ṣé wọ́n sì wà láyé àbọ̀ ti lọ sà. wọ́n ti lé ní ti bàbá mi Koiki ṣé Nàìjíríà wá da tó fi lọ àbí ó sì máa da ni a sì ń sọ yìí náà. ó sì máa dá náà lọ sọ gbà yẹn election 79 nígbà tí wọ́n fún bàbá Awólọ́wọ̀ gbà mú wa nílùú kan tó pè ní Kebbi state lẹ́nu ìgbà wọ́n pè ní Birni Kebbi under Sokoto state nígbà tí Awólọ́wọ̀ win election yẹn dáàd mi bínú kó Nàìjíríà tá a padà sí Niger gbà yẹn Niger tí wọ́n yẹ nígbà yẹn ní 79 mo lọ lájọ lọ nígbà yẹn ìgbà yẹn parí primary 7 ní
gbé ní Kẹ́bì náà pé bẹ́ẹ̀ ń gbà yẹn kó tó di bó di Kẹ́bì tètè sẹ́n. mo wá pàkó fún yín Nàìjíríà tó lọ láìpẹ́ yìí èmi àti ìyàwó mi lọ sí wọn tó ń ṣe ẹwọ́ àwọn mọ́lá láti máa sọ fún mi pé ọmọ Kẹ́bì làwọn mo ní ìwọ tó wọ́n sọ sábàlùmọ̀ èdè nìjẹ́ o tún sọ fún mi pé ọmọ Kẹ́bì wọ́n ojú ara wọn ní pé bìkọ́sẹ̀ mọ̀ nígbà tó ń rí mo wọ trọ́sà tí ìyàwó mi náà wọ jeans wọ́n wò pé wọ́n lẹ̀ sẹ́gbẹ̀ẹ́ ni máa gbé ní táwọn ń sọ. gbogbo wọn pápátá ọmọ Nìjẹ̀ ni wọ́n ṣẹ́gẹ́ tó ẹ̀yin náà wọ́n kọ́ báyìí náà ìlú tí ò ní identity clear expect. now kẹ́tọ́ lọ kọ́kọ́ bẹ̀ látòrí ibẹ̀ náà. kí ni ẹ wá rò pé àwọn gómìnà wa because wẹ́rẹ́ tá bá lọ tá bá bọ̀ kí ni àwọn gómìnà wa gbọ́dọ̀ ṣe nípa ìdáàbòbò ẹ̀rẹ́rìn náà tó rẹ́rìn ẹ̀rín náà ní dascola náà ṣe. mo gbọ́dọ̀ yẹ bàbá mi Koiki ìgbà kọ́kọ́ ẹ sọ̀rọ̀ gómìnà ẹ kọ́kọ́ sọ̀rọ̀ nípa president fúnra rẹ̀ pé fake certificate ló mú wa ẹ mọ̀ pé orí ló ti bá bàjẹ́ tó bá ti bàjẹ́ lórí ilẹ̀ ẹgbẹ́. sórí social media Tinubu bá lo fake certificate. bàbá mi ẹ wo ìlú tí mo wà yìí ìlú tí mo wà yìí lo ìbò yìí àwọn ìbò sọ fún mi pé wọ́n ní president ìlú mi pé ó ṣe nǹkan báyìí mo ní wí òótọ́ ni òyìnbó bá mi sọ bó lóòótọ́ ni. èyí náà ṣe wá ẹ ṣe defend Tinubu. Tinubu gọ́fà ò dìfẹ́ǹdì Nàìjíríà. Nàìjíríà tún mú jáde wọ́n ní Tinubu gọ́fà dìfẹ́ǹdì Nàìjíríà. M1 ní solution fún pàṣẹ mo ṣẹ̀dé láti kò ní M1. M1 inú bí bàbá èdè ni o. Ó ní solution kò sí ẹ tó lè ṣe kò sí ẹ tó lè ṣe Nàìjíríà M1 ní solution èmi ti kó Nàìjíríà ti 1968 tó máa ń sọ fún yín kó Nàìjíríà tí mo ti rìn káàkiri mi ìlú lùtà lè gbé ìlú Nàìjíríà tí ó wọ́ọ̀sì tó Nàìjíríà. Ethiopia tàbí pé ní Africa ni ẹbí lọ́wọ́ tó wá gba Ethiopia line airport náà ló gbó flight Nàìjíríà ò ní ẹyọ kan even wọn ní aya kan ta kùn ní Nigerian air á ti dá padà ní sá mo mọ̀ bíjọ́ tó gbé padà wá kùn. ṣé bí ara ìdọ̀tí ẹ̀ náà lè ṣe rí ẹ ìdọ̀tí tó ṣe wà láti àwọn ilé tí ń ṣe wọ́n ti ń sọ̀rọ̀ Muslim ní sí wọn sọ̀rọ̀ ẹ̀ Nàìjíríà mọ́ báyìí nígbà tó gbọ́ owó yẹn báyìí àwọn sẹ́ríkì adìyẹ bá lọ sórí Twitter nísìn tó ń sọ nísìn nìyẹn. So ìyẹn ibi tó fi wá sẹ́rí ibi tó fi géèmù wá sí náà nìyẹn Christian or Muslim ó tán àárín méjèèjì náà ṣé àwọn tó jalè oníṣẹ̀ṣe ni wọ́n ni ṣé bí sára Christian or Muslim náà ni wọ́n so ẹ ti kọ́ ni problem yẹn wọ́n ti pé kápẹ́ kẹ́rìbọ̀dì máa lọ. kò ń ṣe pé parọ́ pẹ̀ lọ́lé ẹ̀ṣẹ̀ délẹ̀ ń sọ yìí confam. báńkò kì í tẹ́ bá fẹ́ mo lè ojú fáàmù lórí pàdé mo lè láti send them confam ẹni wọ́n múná lọ airport bí a wọ́n ṣe mistake pé jọ̀rọ̀ ẹ̀yìn ṣe ń bọ̀. bàbá mi a ní 30 December ẹni parọ́ kan wọ́n múná lọ ní airport. lẹ́ẹ̀mejì. lẹ́ẹ̀mejì kí ló jáde tó a máa sọ fún Tinubu. mo tẹ̀fẹ́ fídíò àwọn boys tó. ẹ má máa wá disgrace Nàìjíríà ẹ jẹ́ ká kẹ́lò mi pé torí ẹ lọ Nàìjíríà fún máa wá disgrace Nàìjíríà. àwọn boys kan mo fẹ́ fídíò àwọn boys kan wọ́n ní ẹ̀gbọ́n wọn ní má ta ìwọ ní wọ́n máa gba fóònù yìí o. àmọ́ ẹ̀kọ́ gba fóònù yìí ìjọba ti gba fóònù ẹ̀ tún máa rà mí ni ẹ ṣé gan ni ẹ̀ka lẹ́ẹ̀mí ti wọlé bàbá yẹn ti bínú tán ta ló tún máa bá wa sọ̀rọ̀ +44 tẹ bá ti ń pè after 5 minutes àfi tí bá fi pé mò ń gbádùn yín bí bó ṣe ń gbádùn sìgá ni ẹgbọ́n ẹni ó ti background àbáwọ ọlọ́run iwájú ẹ̀ ń ṣàlejò wa àwọn tó ti wọlé àwọn tó ti wọlé ẹ káàbọ̀ sórí ètò ẹ má gbàgbé kó fọn mi wá à ń gbọ́ yín bàbá wa ẹgbọ́n sókè. Koikimedia compliment of the season. Same to you sir, happy new year. Mo kí bàbá wa rí jìnnà. àjù same to you àjù sí pẹ́pẹ́pẹ́. láṣẹ̀dùn máa. kò sí nǹkan kan tí bàbá yẹn lè ṣe. ẹ ń woṣẹ́ ni. ká ní sùúrù yẹn Jésù ń bọ̀ ni is coming ni. kọ́ tó bí bàbá ló ti sọ fún wa pé Jésù ń bọ̀. mẹ́rin ká tún sàn yẹn kí ni Jésù ní ṣe pẹ̀lú ẹ jẹ́. no reality ni Tinubu náà bá sọ̀rọ̀. bàbá tẹ sọ pé ká ní sùúrù bàbá tẹ ní ká ní sùúrù kó máa tẹ̀ kó ṣe. wọ́n pa lẹ́rìn yẹn o mo ń gbọ́ yá mi rúkà àtọmọ́ wù mí ẹgbọ́n sókè mo gbádùn ẹ̀gbọ́n mi mo gbádùn yín. náà lórí pé ká ní sùúrù fún bàbá tí ò rí ordinary èkó control ò lè ní ká ní sùúrù fún lẹ́yìn ká máa fi náà sí. ẹni sùúrù kí ló ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ẹ̀yàn kí mi ti kúrò létí pẹ́. God bless you èmi náà ti kúrò létí pẹ́ ọmọ bẹ̀ náà ni gbogbo wa ẹ wo nǹkan tó trend last month ending. wọ́n ní wọ́n ń ṣeré pa ni wọ́n ní kò sí wàhálà níbẹ̀ wọ́n ní káwọn ní ogun yẹn. wàhálà wà ẹ wo iye tó ti lọ sórí social media lórí pé ó pàṣẹ pé KMC gbéjọba lẹ̀ tí ẹ sọ pé òun ò ní gbà. wọ́n jọ ń ṣeré ni wọ́n máa gbélé fúnra wọn létà. àwọn ọjọ́ ṣeré o wọn ọjọ́ ṣeré òun lè máa fi mọ̀ wípé ẹni tí ẹnu ẹ̀ la the president of the federation tí ẹnu ẹ̀ ò ká èkó tó ti wá lásán lórí security báwo lẹnu ẹ ṣe fẹ́ báwo lè lápá ẹ ṣe fẹ́ ká Nàìjíríà.
ṣe ìtẹ́ ń sọ fún wa nísìnyí pé apá Tinubu ò ká Nàìjíríà mo kí bàbá Nurudeen Akínmóyè president máa ń pàṣẹ pé kéèyàn lọ jókòó fún yàn kejì kó di awuyewuye tó ní kálukú ń bẹ̀bẹ̀ ní pé kọ́ máa yẹ kọ́ pààyàn kọ́ máa yẹ kọ́ dájú alẹ́. àmọ́ tó dì kalẹ̀ síra wọn mú kí ẹ̀jáyà kí làmọ́ tọ́jọ́ dì. kò sí nǹkan tó lè di òkè tí PM UK yẹn bá sọ pé báyìí báyìí ìjẹ́ níbọ̀dì máa tákù ẹ̀. Nàìjíríà ti civilize tó kí la wá ń wá. à ń sọ̀rọ̀ Èkó mo fi UK wé mo fi Èkó sọ̀rọ̀ Nàìjíríà fún yín wípé òkè o Èkó ni president ti wá ó dẹ̀ níjọba ilé ti tán gbéjọba fẹ́lẹ̀ ìyẹn dẹ̀ takú kó wọn ò ní gbà. so ẹ má yẹ ká tọra wa kò sí nǹkan tó lè ṣe Nàìjíríà a máa ń fi president yìn president ni lọ́wọ́ tó wà yìí sìn àmì àmà sọ pé wọ́n ní ẹ mọ̀ pé tá a bá ti fẹ́ our lecturer wọ́n ní he is getting what he did for Ọbásanjọ́ kí ló ṣe fún Ọbásanjọ́ wọ́n ní Tinubu náà ti ń gbọ́n tó ṣe fún Ọbásanjọ́. Ọbásanjọ́ náà ní lára rà nígbà first report nígbà tó gbé tó jẹ gọ́fúnà tó extend the local government sí something lọ́gọ́ tó Ọbásanjọ́ ò sanwó owó 20 lọ́básanjọ́ láàárọ̀ lọ́sàn-án ni pé ìdáàbòbò ilẹ̀ Yorùbá ṣé àwọn gómìnà ǹjẹ́ wọ́n mọ tó ń lọ àbí àṣẹ máa ṣàlàyé fún wọn. wọ́n mọ̀ wọ́n ti kálá wọ́n ti dájú wọ́n ti máa gbó wọ́n mọ̀ náà. àwọn slang mo ti gbọ́ ti pẹ́ wọ́n ti kálá. Koiki. mo ń gbọ́ yín sà. Koiki. ó dẹ̀ mẹ́ta tẹ́ pé. sí lórí social media. ibi your self determination mo gbé dání mo rí kankan mọ̀ wàláì. alẹ́ tí bẹ́ẹ̀ ṣe kọ́rẹ́ǹtì tó yìí bẹ́ẹ̀ ṣe ń fu amọ̀nà tó yìí kọ́rẹ́ǹtì tó wọn àwọn fún àwọn tó employ tó wọ́n ní pa rẹpẹtẹ. ẹgbẹ́ ìwọ dọ́tà wà fún ẹ máa lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ máa fìdí mi yẹn lọ́wọ́ excellency nǹkan báyìí báyìí ló ń lọ bí báyìí o. ok for instance ó yẹ sọ fún mi kí ni project tí Sanwó-Olú lọ ṣe níjọ́ tó mú àmì yẹn. wọ́n ń lọ àbí appointment wo ló lọ. ó ṣàkáàkiri ó ṣàǹjáde ó dẹ̀ mọ́ àwọn kan mọ́ lọ́nà ń gba one way. àwọn tí mo sọ fún ìjẹ́ fún yẹn ló máa lọ pé. Only you want to die now you post on social media and I know when I go now o tún máa gbọ́ kadà mí ni ṣọ́ọ̀ pé gẹ́gẹ́ máa gbọ́ kadà ẹbí gẹ́gẹ́ ó pé tó bá yàrá máa lọ ní tiẹ̀ kó máa bá tóun náà lọ bí aṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ kọlájọ́ ń ṣe ni. ìgbà tó sùn náà kò sọ́nà náà so àwọn kan ló tẹ̀ pé kò fi bẹ̀rẹ̀ ṣe show of the year nínú ara àwọn tó kó sórí social media ni. Okay. So what is the way forward? Pẹ̀lú àwa àtàwọn olóṣèlú what is the way forward because àwọn tí wọ́n fẹ́ keep Nàìjíríà àwa kan náà keep Nàìjíríà mọ̀ self determination la fẹ́ àwọn dẹ̀ ní àwọn máa sọ fún àwọn èèyàn tiwa pé ìdìbò náà lọ́ máa ṣe àwa ní káwọn èèyàn wa máa dìbò mọ́ àti kí ló máa tún ṣẹlẹ̀ báyìí bí nǹkan ṣe lọ lọ́wọ́ yìí. Mr. Koiki ẹ má ẹ̀ka tan ara wa èmi àti àwọn èèyàn wa mo fẹ́ bèrè question kan lọ́wọ́ yín ẹ má bínú with all due respect. sáwọn èèyàn wá dìbò. àwọn kan dìbò àwọn kan dì àfi tá a bá fi parọ́ fún. no ẹ dáhùn ansa mi ẹ ti wà diplomatic. àwọn kan dì àwọn kan dì bó ṣe wà nìyẹn àwọn kan ò dì àwọn kan dì àfi tá a bá fi parọ́ fúnra wa ó dẹ̀ rig election fún Tinubu. àwọn èèyàn wà òdìbò Mr. Koiki àwọn èèyàn wà òdìbò. àwọn èèyàn wà òdìbò. wọ́n gbọ́dọ̀ rig election fún Tinubu wọ́n gbọ́ lọ́nà wo. no apart rigging. In the country of over 200 million, èèyàn kan fi 8 million win. Èyí náà ti ń fi statistics wo sí. Now I understand, ó ti yé mi. Mo kí bàbá Wahab, mo rú fún ẹ̀ka bọ̀ sórí ètò. Ẹ bá kí ètò yìí. Ṣé mo pé bẹ́ẹ̀ ṣe wà yín sí? Bóyá lè kí rẹ́bù pọ̀ tó mo mọ̀ pé rẹ́bù pọ̀. Tọ́ọ̀ pòsì yín lórí nǹkan tẹ gbé dání tajọ gbé dání. Bẹ́ẹ̀ bóyá lè kórí ẹ máa léèyàn tí ó ń la àwọn minority tarí yẹn. Nígbà tí wọ́n máa ń fẹ́ 8 million win 200 something million. Wọ́n dìbò nìyẹn percentage mi la fẹ́ pè yẹn ó dàbí ṣó tẹ ṣe níjẹta lórí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ wípé lórí follower yín ọ̀dọ́ tẹ rí 2.7% lẹ́rí. 2.7% níbẹ̀ ni between 18 and 24. wọ́n lè tẹ̀lé yín gẹ́gẹ́ bí kọ́là kan tó pè lórí ṣó yẹn torí pé wọ́n ti fi drug àtàkọ́ báyé àwọn ọ̀dọ́ wa jẹ́. àtàwọn ṣiṣẹ́ ọmọlédè kékeré tó ń wọ kòsté káàkiri. bàbá ẹ wo iye ìgbà tí wọ́n ti discover àbí tí wọ́n ti ń ṣe tramadol ṣe mólì nǹkan kan ní Ṣàngó ẹ̀rí kíjọba ṣe ní tì síbẹ̀. wọ́n gbé wọn wá kọ́ máa wá ṣe nǹkan yẹn ó máa kí fáwọn ọ̀dọ́ wa
ṣé ẹ̀dẹ̀ tó bá ti wà high level kí ló kàn ó pẹ́ náà ni ó ti wà ní another war. Ẹ ti lo 7 minutes ẹ jẹ́ ká tún gbọ́ tẹlomi. Thank you so much. Ẹni tí bá ti ń gbádùn ẹ̀ à ṣe díẹ̀ sí. Ẹ̀yin náà sì lè pè wọlé +44 74 04 5917. Ẹni tó bá ti pè ẹ̀yin máa ti pè àwọn tó ti pè tẹ́lẹ̀ ní ká sì kọ́kọ́ gbọ́ látọ̀dọ̀ wọn. Gbogbo ẹni tẹ́ bá fẹ́ pè line ẹ̀ ṣì wà open. Èmi ò ní pè yín padà ẹ̀yin lẹ máa pè tẹ́ bá ṣì wà interested. As we are monitoring the situation room, mo kí bàbá mi Kọ́láwọlé ní gbogbo ìlú Germany, mo kí olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho, mo kí bàbá wa Professor Banji Akintoye, bàbá alálùbáríkà, bàbá tó ń wọjọ́ ọ̀la pé ilẹ̀ Yorùbá bí ṣe ń lọ yìí kò dáa rárá. Ẹ já lọ sọ́dọ̀ +2. ẹ ló sà ẹ kúrò lẹ́sà ẹ kó ètò sà. Ẹ káàbọ̀ sórí ètò náà, aago 4 ṣe kọjá 15 minutes. Ẹgbọ́n sókè bàbá wa. Èní ni ẹ kúrò lẹ́sà. Ẹ kúrò lẹ́sà. The last man standing. Kò pé méjì ẹyọ kan náà ni ẹgbọ́n sókè. Sẹ́yìn tí mo fẹ́ sọ̀rọ̀ lórí nínú ọ̀rọ̀ tí máa yẹn náà ti padà mú ẹnu bá nínú ọ̀rọ̀ wípé bóò ni àwọn ọ̀rọ̀ bóò ni wọ́n ti fẹ́ gbọ́ yín because exactly bí last time tẹ́ kakínní yẹn ó ti wà ní mind mi wípé báwo ni àwọn people wa ti fẹ́ gbọ́ àwọn ọ̀dọ́ bóò ni wọ́n ti fẹ́ gbọ́ because tó ń bẹ́lẹ̀ nísìn ẹ wá dúró àwọn èèyàn tí wọ́n tó ń sákó ní Oǹdó nísìn gbogbo àwọn tí wọ́n sákó lóńdó ni wọ́n fẹ́ máa sá lọ but pápẹ́ tí àwọn ọ̀dọ́ bá wà pẹ̀lú wọn ni mo lérò pé wọn ò lè pa ọ̀dọ́ mélòó kan tágbọ́n náà fi máa mú àwọn èèyàn balẹ̀ láàrin wọn because ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ ní tó ti kọjá pé kọjá pé àwọn àgbàlagbà nìkan ni wọ́n máa gbọ́ yín àwọn àgbàlagbà ní ìsìn wọn ò ní lẹ́yìn diplomatic nìkan wọ́n lè fáwọn ọ̀dọ́ àwọn ọ̀dọ́ ni wọ́n léegun láti lè jáde fúnra wọn because a need láti fight fúnra wa kò sínú pé bóyá ènìyàn kan tó ń fight fún wa mọ́ àwọn tí wọ́n sì wà á ta ní ìsìn àwọn tí wọ́n fẹ́ máa fight fún ní ìsìn wọn ọ̀gbọ́n kankan omi inú wọn pàtí ni àwọn obìnrin láti mú fóònù ní ìsìn Snapchat TikTok ìní wọn kàn ń gbọ́ káàkiri wọn máa dún síkì à ń lọ lámìdé à ń lọ kinní kankan ìní wọn wà fún. tó gbogbo kinní yẹn ní ìsìn wọn dẹ̀ mú àwọn ìrìn àjò yìí ó mú un lẹ́ni omi inú wọn gan ní ìsìn wọn ò gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ lóńdó ó ní woman kan tó ṣe ṣóògùn lánàá ìyá Yorùbá wuyì máa kàn ń challenge woman yẹn pé ó ní gbọ́n nǹkan tí ń challenge woman yẹn pé òun ò gbọ́ pé fake news ni pé wọ́n ń pààyàn lóńdó ẹ máa wúrú nǹkan báyẹn ń sọ pé fake news ni so mo lérò pé wọn ò tí ì já lórí tiẹ̀ ìní fi sọ pé fake news tàbí kọ́kọ́ bá gbọ́ pé tòun nǹkan báyìí ń ṣẹlẹ̀ nínú ìlú so gbórú kíní yẹn ẹjọ́ ẹ dákun bò ní àwọn ọ̀dọ́ sì lè gbọ́ tí mi kàn fẹ́ tí mo fẹ́ pèsè bẹ́ẹ̀ nìyẹn ẹjọ́ sá. Thank you so much. Bàbá wa bẹ̀rẹ̀ pé báwo ni ẹ ti plan kìíní yìí máa ń ẹ ti plan rẹ̀ náà láti ẹ sọ ní láti ẹ pé ẹ máa make sure pé ẹ jẹ́ káwọn ọ̀dọ́ wa máa mọ̀ so ẹjọ́ ẹ dákun mo tún fẹ́ máa yín létí ni pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe máa bá wa ṣe ẹjọ́ mo fi lédò àbẹ̀ yẹn ẹ dákun. And it is very very important 2.7% ló ń gbọ́ Koikimedia. That is the age bracket between 18 and 24. Kí ló ṣẹlẹ̀? Kí la lè fi break àárín yẹn? Kí ló dé tó ṣe gbọ́ wa? Kí la máa ṣe? Ṣá máa lọ máa ṣe skit ni tó máa fi di kó máa dọ́gba? Ẹni tá a bá ń pè padà ẹ bá tètè gbé torí ẹ̀yin náà lẹ pè la ṣe ń return the call yín if not à jẹ́ kí ẹlòmíì tún wọlé. Mo máa ń kí gbogbo wa pé a kábọ̀ sórí ètò tiwa ní ìjọ Sunday níbi tí a ti jọ ń fi ọ̀rọ̀ jomi ọ̀rọ̀ tàfi jọ ń béèrè pé kí ló ń ṣẹlẹ̀ kí ni ó dé kí la máa ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ilẹ̀ Yorùbá ń bleed lọ́wọ́lọ́wọ́ àwọn kan ní kò tí ì bleed nítorí pé nǹkan sì máa da ká lọ ṣe sùúrù wọ́n ní kí sùúrù wa kó pọ̀ ju intan béèrè yẹn lọ pé gbogbo ẹ máa ní ètò ṣẹ́yìn náà rò pé máa létò ọ̀nà wo ló máa fi létò wọ́n ní àwọn tó dìbò fún Bọ́lá Tinubu nínú election tó ṣe parí wọ́n ní it's just less than 8 million that means many Nigerians refuse to vote. And when people did not vote, that literally means that, we did not have the right total numbers of people. Ẹja lọ sọ́dọ̀ àwọn tó ṣì ń pè wá +44 74 04405917. Òun ni nọ́mbà tó máa gbé wá sórí ètò wa níbí ká tún jọ bèèrè lọ́wọ́ àwọn olóṣèlú wa pé kí la ṣe fún wọn àti pé ṣé a kàn máa rojọ́ nìkan ni àbá máa tún wá ọ̀nà míì ẹja lọ sọ́dọ̀ ẹ̀lú bàbá wa ṣé mo wà lórí ètò ní o. Okay, sorry. ṣé n pè yín padà màá pè tí bá ṣe tán sà. All right sir daddy. All right. Okay, ó ṣe gan. All right. Gbogbo ẹni tó bá fẹ́ dá sórí ètò náà ẹ pè wọlé 5 minutes náà lẹ máa ní Anjorin àwọn ti can no mo náà àwọn ti young can nìyẹn. Hello, ẹ káàsán. Káàsán sórí ètò. Happy New Year. Hello.
I'm gbádùn ẹ̀gbọ́n sókè. Happy New Year. Ẹ ṣé gan ni sir, Happy New Year sir. Ẹ máa ṣe púpọ̀ ẹ̀ sir, ẹ kọ́ ṣe pẹ̀lú. Ní àfikún lórí ètò nǹkan tí ẹ̀ ń sọ sir. Ọ̀rọ̀ ìlú yìí ó ti kọjá àpá gọ́vnọ̀. Tàbá ṣì ń gbára lẹ́wọ̀n ìjọba Nàìjíríà, ó túmọ̀ sí pé à níbi lọ ni. Because àwọn people yìí náà àwọn nǹkan tó ti jọ agree tó ti jọ plan ni. Wọ́n ti tà wá already. And now ṣé àwa tó ti tà lẹ́ sọ pé tí wọ́n tún máa jà fún? Kò possible. So mo lè parọ́ fún yín sir, ní Ondo ibi tí incident yẹn ti ṣẹlẹ̀, area wa popsi mi ni. Okay, kí ló ṣẹlẹ̀ gan-an? Ká lè get clarification. Kí ni nǹkan tẹ̀yin gbọ́ ẹ̀yin lẹ́wà ń lé? Kí ló ṣẹlẹ̀? Ká má kọ̀ máa ní speculation. Àti pé ṣé gómìnà náà ti wà where àbí gómìnà ṣì ń settle down torí new governor ló wà l'Ondo State. Ọ̀rọ̀ yẹn ìjà yẹn tí Akérédolú tó ní issue pẹ̀lú sickness tó dín pé ó ṣaláìsí ló ti ń ṣẹlẹ̀. Wọ́n máa lọ sóko lóko. Ìjà yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀ pé ó sọ pé Akérédolú ta àwọn lẹ̀kan fún ọ̀yàn kan níbẹ̀. Mo gbọ́ nígbà yẹn, àgbọ̀n náà. Grandpa mi, farmland grandpa mi wà ní side ibẹ̀ yẹn. Okay. So gbogbo nǹkan yẹn ní information lọ́wọ́ update wa pé ìgbà kan tiẹ̀ ni wọ́n jẹ́ kó lọ sóko mọ́. Wọ́n stop wọn pé tó má dé oko yẹn mọ́. Láì mọ̀ pé àwọn Fúlàní lọ gbé owó tó occupy space ibẹ̀ yẹn. So wọ́n dẹ̀ ti gain ground níbẹ̀ yẹn. So the only thing ta lè ṣe náà ni pé àwa gangan la máa gbára wa. Nǹkan tá a dẹ̀ máa fi gbára wa ọwọ́ wa ló wà. Ọwọ́ wa ló wà, kò sí lọ́wọ́ wọn ìjọba yẹn o. Nǹkan tí ìjọba fi ń jẹ́ ìjọba àwọn èèyàn ló wà nídìí ẹ̀ o. So àwọn èèyàn yẹn la máa gbára wa. Èmi dẹ̀ mọ̀ pé ibi tó ti lọ ṣe sí yẹn tí ó bá bẹ̀rẹ̀ tán agbára wọn Fúlàní ò lè ta. Ṣé àwọn ọmọ Yorùbá tó ń ṣe sùúrù tó pọ̀ yìí wọ́n fi olùránṣẹ́ láti Àtísbò pé ṣé bó ṣe máa pa wá lélẹ́yìí tí gómìnà dákẹ́ tó sọ̀rọ̀? Ǹjẹ́ lọ́kàn yín bí nǹkan ṣe ń lọ lẹ́yìn ọdún mẹ́ta, ǹjẹ́ àwọn ọmọ Yorùbá ẹnu la níbi àjàkàrà àbí wọ́n kàn ń dúró pé tó bá dodi pé nǹkan bá lọ bẹ́lẹ̀ kó má dé pé wọ́n tún máa ń mú kí ló ń ṣẹlẹ̀ gangan? What is the reaction? Àwọn kan nítorí pé gbogbo iná ti dákẹ́, especially àwa tá à ń campaign pé àgbétò Yorùbá nation padà wá sísàlẹ̀ mọ́ bó ti ṣe ń lọ tẹ́lẹ̀, orí social media nìkan ló wà nísìnyí. À ń bẹ̀rù Tinubu, àti darapọ̀ mọ́ Tinubu, àti gbowó lọ́wọ́ Tinubu, kódà ẹlòmíì fẹ́ lè sọ pé kò sí Yorùbá nation mọ́. Ilé lẹ́yìn wà, kí lẹ́yìn rò pé ó ṣẹlẹ̀? Ẹ ṣe gan ni ọ̀gá mi kí ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ lórí wọn pé iye ẹ̀ṣẹ̀ wọn àwọn pípín yẹn náà lọ ń jẹ. Ìgbà kan la gbé Yorùbá nation lọ, ó sọ pé ilé la ti ń kẹ́sọ̀ òde, a gbé Yorùbá nation gba gbogbo bẹ̀yẹn. Gbogbo wọn náà sọ ká Yorùbá nation ṣe lè possible, kò lè ṣe gbà kan. Gbogbo àwọn àlùmọ́nì wa tó wà ní gbogbo ilẹ̀ ibẹ̀ yẹn lọ́n Fúlàní yẹn ti rí. Tó dẹ̀ yẹ pé bọ́ọ̀ ló ń wa kùsà, wọ́n ń wa kùsà ní gbòòbí tó ń sọ yìí o. Ẹni sùn tẹ bá ń sọ pé kùsà, àwa ta ti kúrò nílé ti pẹ́ kíní ẹ̀ náà gbà tẹ́mi ọkọ̀ gbọ́dọ̀ ní bàbá olóyè Ìgbòho ṣà ń ní kùsà. Kí ló ń pè ní kùsà? Ẹ má máa ní kùsà, ẹ bá wa là á mọ́lẹ̀ gangan. Resources wa, àlùmọ́nì. Resources wa, mineral resources wa. Gold. Ẹlòmíì ti pẹ́ níta gbogbo ẹ bá ní kùsà, ẹlòmíì ọ̀nà tó ń jẹ́ bẹ́ẹ̀. Ó kọ̀ lè rò pé bí ẹyẹ pẹ̀lẹ́ ń sọ, ká lè máa là á mọ́lẹ̀ dáadáa. Ẹ má bínú sà. Gold ni àwọn nǹkan bíi mineral resources wa tó jẹ́ nǹkan àlùmọ́nì wa àwọn Fúlàní lọ wà ń bẹ̀. Tẹ bá rí ibi tó wà ọ ti gba gbogbo odidi ìlú, gbogbo igbó tó wà ní gbogbo territory. Ṣé gómìnà ló fún wọn níbẹ̀ ní ẹ̀ sọ̀rọ̀ Akérédolú lẹ́ẹ̀kan? Ṣakérédolú ló tún fún wọn níbẹ̀ kó tó ṣaláìsí ni àbí wọ́n rà ní? Akérédolú tó kú lọ́sọ̀pọ̀ ti ta àwọn ilẹ̀ yẹn. Kéèsì yẹn ṣì wà ń court. Most of those cases ṣì wà ń court. Tọ́jà tọ́wọ́ aráàlú sọ pé òun ò lè gbà. Tí ó ti yé yín sà, but àwọn èèyàn bẹ̀rẹ̀ ni wọn ní etí gbọ́ ìgbà tá à ń pa Yorùbá nation, àwa náà gbé lọ sílé ibẹ̀ wo ọ̀nà lélẹ́yìí kò sọ́nà Nàìjíríà gbogbo náà ọmọ wa la kéde ó máa dà bọ̀tọ̀ ọ̀nà tí ń rìn bọ̀ ìmọ̀ pé ojú wọn tó ń là ń sìn ó máa dìde ó máa gbára wọn tó bá yá. But àwa tá fún dádì Yorùbá nation mú tá à ń rìn àwọn náà gbọ́dọ̀ dìde àgbọ́dọ̀ ṣe ọmọ wa ló wà ń bẹ̀. Because ọmọ wa tá a sọ pé wà ń bẹ̀ ló ń pa wá ń sìn yìí, kò ń ṣe Fúlàní mọ́, kò ń ṣe Buhari ló wà ní Àbújá mọ́ ń sìn yìí, Tinubu ló wà ń bẹ̀, òun ló dẹ̀ ń pa wá ń sìn. And brother mi Sàmúdẹ̀ tún fẹ́ jẹ́ kí àwọn ọmọ Yorùbá tó ń gbọ́ wa ní gbogbo àgbáyé báyìí, àwọn entertainment industry wa poison ló jẹ́ fún àwa ọ̀dọ́.
poison kẹ. tẹ bá ń sọ poison. poison bíi ti báwo. bẹ́ẹ̀ni mo kí ìyàwó aládàpọ̀ tóyìn wọ́n pa wá sára gbogbo àwọn nǹkan tó ń promote ẹ rí pé àwọn gọ́ọ̀mẹ̀ntì àwọn politician yẹn wọ́n ń promote àwọn entertainment ẹ rí owó tó ń gbé wọnú entertainment. ẹni sùúrù o but ìmú revenue wà fúnlẹ̀ Yorùbá àbí Nàìjíríà in a nutshell. sà revenue lọ kọ̀ọ̀kan damages tó ń pọ̀ sà tábàwò revenue tó mú wá ẹ jẹ́ ká wo damages tó ń cause. 80% of Nigeria ọmọ wa ń sìn yìí tó ń wọ entertainment industry they are not there to pass a message. Wọ́n kọrin láti brainwash wa láti divert attention wa so gbogbo ọmọ kan tó ń ṣẹlẹ̀ nílùú mọ́ àwọn yìí tún mí sí ẹwọ football match tó fẹ́ bẹ̀rẹ̀ láìpẹ́ ìsìn ọyàn kan ti sáré lọ sí di football match wọ́n fẹ́ lọ wo ball so àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn la gbọ́dọ̀ máa break fún ọyàn wa because it's killing us. ṣé ẹni tó fẹ́ lọ wo Liverpool Arsenal nísìnyí ṣé òun lè fẹ́ lọ bá sọ Yorùbá ẹ wo ẹ fi Yorùbá nation lẹ́ẹ̀jẹ̀ because wọ́n gbé Liverpool yẹn kó lọ wò live àti Manchester yẹn kó wá wò live àti kó lọ sí Tottenham kódà wọn ò ní fún wọn ní visa pé mo fẹ́ lọ wo football ní London UK ò ní fún yín ní visa yẹn. bẹ́ẹ̀ni wọn ò ní nǹkan tó ń gé níbẹ̀ ẹ̀wọ̀n mi sì náírà bet ni gamble ó wà láwọn nǹkan tó ń dá méjì wọn youth wa. Okay. So gbogbo kínní la gbọ́dọ̀ máa blackmail la gbọ́dọ̀ máa bá ṣe ń fight against government politics and religious council we must stand against entertainment industry. wọ́n kó bá wa gan èmi ní Zazu èmi ní Zẹ èmi ní Portable àbí Davido àbí kí wọ́n pè wọ́n yẹn they are damaging us ọ̀hún ilẹ̀ Yorùbá. Okay. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn so ẹjọ́ ẹ bá tún máa sọ̀rọ̀ lórí entertainment industry yẹn damage tó ń cost ní life our youth kò ń ṣe kékeré o. àwọn alákọ̀ọ́ fojú wọn pé ṣùgbọ́n kọrin ni wọ́n promote Yorùbá they are not promoting Yorùbá they are killing Yorùbá future because kò sí any positive message on pass wa after agbóhùn wọn bàbá wa tẹ́lẹ̀ agbóhùn wọn ayé àtijọ́ tẹ́gbọ́n bàbá yẹn wọ́n pass message ni wọ́n fi máa ń kọrin ni àwọn kò lọ́ máa ń fi orin ṣe nígbà ayé wọn but nísìnyí ogun tó ń kọ fún wa tó fi ń brain wash wọ́n fi ń deceive wa ni. so nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ̀sọ́ ìjọba bá máa address lórí entertainment is killing us. àwọn ọ̀dọ́ ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ gbogbo ọ̀dọ́ ládùúgbò sí lọ sí ọtí Colorado ọtí yàgbé sí street. ìròyìn ti pọ̀ gan ní àdúgbò sáré àwọn ọ̀dọ́ ọmọ Yorùbá ló tẹ̀ pọ̀ jù láàrin wọn. ìròyìn ti pọ̀ jù so entertainment yẹn la gbọ́dọ̀ wá báyìí máa point sí àwọn politician ọ̀hún. wọ́n ní Mr. Koiki àwọn ti sọ fún mi tẹ́lẹ̀ rí pé distraction ni gbogbo àwọn olórin yẹn abájọ tó lórin tó jí gbé tó lọ kó 90 million fún terrorist mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Twitter space mo ń bọ̀ Mr. Michael ilẹ̀ máa sọ̀rọ̀ lẹ́yìn akéde mo kí àwọn tó ń bẹ lórí Twitter space wọ́n wá lọ kó 90 million fáwọn terrorist àwọn olórin tí wọ́n kidnap ní last year December yẹn kódà èmi ní wọ́n ti jẹ breakfast wọn àwọn náà nísìn nígbà tá à ń pariwo lọ́dún mẹ́ta bí àwọn ọ̀gbọ́ olóyè Ìgbòho ni bí àwọn ọ̀gbọ́ Yorùbá nation ni bí a nísìn tí wọ́n kidnap wọn bí wọ́n bá release track lórí ọ̀rọ̀ tó ń lọ mo kí ẹ masbe mo kí ẹ Wàlátà olórí ẹbí wa nìyẹn ìdí tí mo ṣe ń fún brọ́dà mi láàyè tó ilé lòun wà lára àwọn young kàndẹ̀ ni gbogbo káàkiri náà lọ ti lọ àwọn ọmọ Yorùbá ní a ti dákẹ́ pé kò sí nǹkan kan tó wà ní on the ground mọ́ kí lẹ́yìn rò pé ìgbésẹ̀ nínú ọdún tuntun yìí ta tún lè ṣe because láti lè gbé mẹ́sẹ̀gì Yorùbá nation campaign káàkiri. ní nǹkan tó wà nílẹ̀ táwọn ọmọ Yorùbá lọ gbáradì àwọn kan sọ pé àwa la fẹ́ dàlúrú àwa la fẹ́ bàlújẹ́ àwa ní problem south west irọ́ ni o nǹkan tó máa fọ́ Nàìjíríà ọdún tá a wọ̀ yìí ló máa fọ́ Nàìjíríà so àwa ń gbáradì ní orílẹ̀-èdè làwa fẹ́ gbà ṣàwọ sọ pé a fẹ́ bá Nàìjíríà jà bí a fẹ́ gbógun ti Nàìjíríà àwa ń jà fún ẹ̀tọ́ wa ni nígbà tí Nàìjíríà bá máa fọ́ níbo ni gbogbo afẹ́ yà sí. ẹ jẹ́ kí wọ́n á bí ṣe ẹni sùúrù ṣé a ní ẹ̀ bíkọ́ yẹn sọ pé a fẹ́ gbẹ̀tọ́ wa ṣá ní right ṣe ẹ̀tọ́ yẹn. ẹ̀tọ́ wa ni a gbọ́dọ̀ gba nǹkan tí wa ní nǹkan mi ní nǹkan wa ní kò ń ṣe pé a ní right ẹ̀tọ́ wa ní fún wa ní iye òdẹ ń jẹ̀bi lórí nǹkan ẹ̀ nǹkan wa náà ní ẹ̀tọ́ gẹ́gẹ́ bí òfin àgbáyé gẹ́gẹ́ bí ọmọ onílùú gẹ́gẹ́ bí ọmọ Yorùbá nǹkan wa ní àwa la ní so ẹ̀tọ́ wa ní so a ní right United Nations recognize ẹ̀ so kò ṣẹ̀ṣẹ̀ nínú nǹkan tá à ń ṣe it's biblical ó wà nínú Quran ó wà nínú ṣẹ̀ṣẹ̀ náà kò ṣẹ̀ṣẹ̀ nínú nǹkan tá à ń ṣe.
kí ló ń pè ní kí ló ń pè ní ẹ̀tọ́ tẹ̀ sọ yìí kí ni wọ́n ń pè kí ni ẹ̀tọ́ yẹn kí ni ẹ̀tọ́ ta fi gbà yìí. Right ni nǹkan mi right our possession want to possess our land want to possess what is ours kò ń ṣe nǹkan Fúlàní la fẹ́ gbà kò dẹ̀ ṣe nǹkan Haúsá la fẹ́ gbà nǹkan wá nílẹ̀ wa our land our resources our culture our rights gbogbo nǹkan yìí ni ẹ̀tọ́ wa is our right we want to take it back wọ́n ti gbà lọ́wọ́ wa wọ́n ti lò for donkey years now we are in need of it Nigeria have destroyed our future so kò ṣẹ̀ṣẹ̀ ní nǹkan tá a fẹ́ ṣe. So pẹ̀lú nǹkan tí ìbéèrè tẹ béèrè lọ́wọ́ mi sà ètò tọ́wọ́n bàbá wa ń ṣe lọ́wọ́ sí tọ́wọ́n ọmọ Yorùbá lọ gbáradì ni nǹkan tó fẹ́ pa tó máa Nàìjíríà ó ti ń sink already by so nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn the revolution is coming àwa kọ́ la máa kọ́ sí ẹ̀ nǹkan táwọn ń prepare fún ni pé tó bá délẹ̀ tán níbo la fẹ́ dé sí ilé la máa dúró sí náà àánú máa protect ilé wa. Àjòjì Fúlàní ò lè wá jọba nílẹ̀ wa náà nígbà tí Nàìjíríà bá fọ́ so likewise àwọn ọmọ Yíbò náà àwọn náà ń gbáradì fún ti so we are prepared for our nation not kò ń ṣe local government la fẹ́ gbà kò dẹ́ ṣe káyàjì la fẹ́ gbà so ètò tó àwọn bàbá ẹgbẹ́ ń ṣe òun ni ẹ ti rí rúbà àwọn kan sọ pé kí làwọn bàbá ṣe rédíò jáde oríṣiríṣi àwọn nǹkan àwọn ọmọ Yorùbá ń gbéṣe tó ń jáde lóríṣiríṣi òun láti rí rúbà wa kìbọn ọ̀yàn kan lórí event ẹ̀ ló programu currency wa so many things is going on wọ́n dẹ̀ sọ pé nǹkan tá a bá bò ló máa níyì kò ń ṣe gbogbo ẹ̀ náà ló máa gbé síta fún wa but ó náà nǹkan tẹ́ pé ó gbọ́dọ̀ jẹ́ a sign a positive sign ni pé Yorùbá nation máa ti dúró òun ni rédíò wa tí gbogbo wa ń tà tí inú wa ń dùn sí ni pé Yorùbá ti ní rédíò kò síbi tí wọ́n ti lè gbọ́ wa ní gbogbo àgbáyé so tọ́ ọmọ Yorùbá gbogbo wa ní ká lọ gbáradì from every angle Yorùbá nation ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o in fact the strength energy tá à ń lò ní last year tá a lò ní 2 years ago kò tó energy tá a gbé wọdún yìí but gbogbo nǹkan kọ́ la fọ́ máa sá lóhùn mọ́ ibi tá a wà ń sìn lẹ́gùn tá a wà ń sìn kó ṣe gbogbo nǹkan ló gbọ́dọ̀ máa jáde síta tó ọ̀yàn máa rí mọ́ so ẹ ṣe gan ni sá. ẹ jẹ́ ká lọ sórí Twitter space ẹ má bínú ẹ̀ tẹ́ ń pè ẹ jẹ́ ká bàbá Michael ẹ send a request ẹ bá gbóhùn sókè ẹ̀yin náà ní 5 minutes ẹ lè má lò tán ẹ dẹ̀ lè lò ẹ bá unmute ara yín ká gbọ́ látọ̀dọ̀ yín màá wá gbé àwọn méjì tó kù náà àtúgbẹ̀yìn wọlé akéde odò àmórí ẹ brother mi bàbá mi dáadáa ọmọ Yorùbá ni mí mo rẹ́yìn náà níbẹ̀ a máa gbẹ̀yìn náà méjèèjì wọlé bọ̀ ká kọ́kọ́ jẹ́ kí Mr. Michael tẹ́ bá wà níbẹ̀ Mr. Michael please unmute and I will mute myself kó má máa ní interference ẹ gbóhùn sókè à ń gbọ́ yín sà. ẹ̀ka sàṣà ṣe lè gbọ́ mi báyìí. loud and clear. Okay ẹ ṣe inú mi dùn pé mo tiẹ̀ ní àǹfààní láti sọ sí nǹkan tó wà lẹ́yìn lálẹ́ ní ọ̀sán yìí. Ǹjẹ́ mọ̀ pé tí Yorùbá ń ṣe pé bàbá wa Ìgbòho wọ́n ṣe nǹkan tí wọ́n ṣe last time tó dá wàhálà sílẹ̀ yìí gbogbo Ìbàdàn tá à ń sọ yìí àbá tí rojú ráyè mọ́ rárá. Ṣé rí nǹkan tí mo rí pé kò jẹ́ káwọn youths kí wọ́n ní àǹfààní láti dá sí nǹkan tó wà lẹ́yìn lọ títí ni pé ṣé rí púpọ̀ náà àwọn youths tó bá ti wọ internet kò sí èyí tó ń lọ wá nípa bí ìlú ṣe dáa ju pé bóyá wọ́n ní ti ń sanwó èlò kan àwọn stupid things tó wà ní internet yẹn. ìdí nìyí bí mo ṣe wà yìí ọmọ Delta State ni bàbá Sunday ara àwọn number 1 fan wọn ni mo jẹ torí pé mo kàn jókòó yọ fún mi báwo ni a ṣe wà financially okay to this extent káàdì tó máa jà fún pé àyíwọ àwọn pípọ̀ yìí náà wá ṣe kankan náà àìsèké mo kàn wá rò pé no ṣáàrí history tí wọ́n yọ kúrò ní institution all this while wọ́n mọ̀ ọ́ tí wọ́n ń ṣe o ọlọ́run dẹ̀ ṣe gbà tí àsìkò tó bọ̀ òun náà ni wọ́n dá history padà sí institution now a ti mọ a lot of things a ti mọ tó tọ́ sí wa mọ tó tí a jù fún kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà láti bẹ̀rẹ̀ fine nígbà tó lọ́dẹ̀ máa mú wọ́n mọ̀ pé téèyàn bá ti wọ́n ti gbà pé téèyàn bá dá ọjọ́ padà pé ẹ̀yin lẹ́yìn after 100 years aṣòro wájú papọ̀ mọ́ tí ò sí gbàgbọ́ ni tí ìbùdó àjọ gbépọ̀ yóò bá ti gún mọ́ tó ń kálukú túká kí ló wá dé tá à lè túká. mo believe pé ṣẹ́rí kí ni it's way above àwa tá à ń sọ̀rọ̀ yìí ṣe pé ókè ẹni pé ó ní ọ̀nà tó yẹ kéèyàn tọ̀ tá a bá fẹ́ túká
ṣùgbọ́n gbogbo ibi tó yẹ ká tọ̀ nígbà táwọn kan block ẹ̀. Ṣé ní mo wà yìí, I've made up my mind already because there is one video of Baba Sunday Igboho gbà yẹn tí mo ní lórí a lot of this video on my phone. Ìgbà yẹn ilé ìsìkáyà mi, bàbá ní pé ẹ̀yin ọmọ Yorùbá kálukú ètò bá lóògùn ètò bá wá ṣe kíní kan ìrọsẹ̀ ogun ti dé ìgbà yẹn mo mọ̀ pé yes Yorùbá nation is ready to as we speak. Lẹ́nu ìgbà tó wọ̀ yẹn ṣẹ́rí tí ìlà àwọn youth participate pọ̀ nípa ṣẹ́rí tó bá ń jẹ́ internet so many people believe pé a lot of people just wọ́n ń catch cloth ni. So kò sẹ́ni tó really believe pé nítorí ìṣẹ̀lẹ̀ yìí pé àwọn èèyàn mí nẹ̀. Okay, ní ìsìnbá ẹ̀ mo follow Biafra also and Simon Ekpaku. A lot of things is going on, is going down in Southeast also and they will never report it. Wọ́n ò ní sọ́tìtà because oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ yẹn. Èmi mo wà lórí pé èmi gan mú ìwà yìí mo follow ẹ̀ lórí ní tó ń dùn mí ni pé ká make it real. I'm ready to do anything. Gbogbo ọ̀nà tó bá gbà ká fi pé nǹkan tó wù mí nìyẹn. Torí pé gbogbo tó ń ṣẹlẹ̀ ní ìgbéyàwó Yorùbá yẹn tí wọ́n ò ní sọ́tìtà. A lot of things is going down in Southwest here. Wọ́n ọ̀dẹ̀ ní sọ́tìtà. Ìwọ Ogun State ṣèbí tó ń dé náà sọ. Yàrá pàtì ní Ogun State tí àwọn èèyàn sá kúrò lé níbi tí former president of Nigeria wà. So àwọn pípọ̀ yìí wọ́n mọ̀ nǹkan tó ń ṣe irú ní ìṣe òkè ẹ̀kújá wo Nnamdi Kanu ó lo passport UK fi travel lọ sí Kenya àwọn dẹ̀ lọ gbé ibẹ̀ yẹn nígbà tí yẹn kidnap yẹn. UK rí anything fífi. Yàwọn ti tẹ́ ìgbà tí ilé ẹjọ́ orí ẹ̀ka wọn ọ̀rẹ́jọ́ àkàsílẹ̀sẹ̀ gbàgbọ́ yáǹkì wọ́n ní kíní kan gbogbo wọn ti sọ pé wọ́n ti rẹ́jẹ̀sì àkàsílẹ̀sẹ̀. Sọ ọgbọ́n tá à ń sọ yàrá àwọn ọ̀dọ́ ní tó bá rí ìgbà ìṣẹ́mọ̀ ìlú ìfiṣú everybody pẹ̀lú bó ṣe ń lọ ẹ̀. Fáyà àwọn kan sọ pé tí Yorùbá ní ìṣàbádárí kò sí yàtọ̀ náà àwọn gbogbo wọn kò sẹ́ tó jiyàn ṣùgbọ́n ta igé ojú àkàrà wa mú. So àmọ́ ta ló ń ṣe eré ta ló ń ṣe lè. Ní Nàìjíríà lónìí àwọn kan tó ń gbádùn Nàìjíríà lónìí làwọn plan tá à ń sọ yìí. Mo wo fídíò àwọn pípọ̀ yẹn tí wọ́n celebrate killings tó kọjá lọ. Wọ́n rò pé nínú ìlú tí president wa everybody tí àwọn olórí gbogbo tí wọ́n pèrè àwọn olórí tí wọ́n wà ní ìṣẹ̀lẹ̀. Ìjọ tó wọ̀ lọ́wọ́ àwọn pípọ̀ yẹn. In fact wọ́n fáyà bullet báyìí nígbà yẹn pé wọ́n kó fún wọn lọ́fẹ̀ẹ́ ni. Ṣé ẹni tí ò mọ̀ wípé ni lọ ra ìbọn irú àwọn ìbọn tó ń kó kiri yẹn? Let's make it real. Àwọn ti tẹ́yìn gbà tí wọ́n ti ṣe àwọn rally ṣe kìíní àwọn so happy that yes nǹkan kìíní ti ń bọ́ sí reality. But ìgbà tí gbogbo àwọn kìíní yẹn ti stop. Mo ní kí púpọ̀ ní àwọn youth kankan ní believe me. Àwọn òkú wa yìí ní ilé iṣẹ́ ọmọ Yorùbá tó yí lẹ́yìn Yorùbá yọ̀ Ọ̀yọ́ state wọ́n ti bí mi. Àbúrò mi máa ń sọ pé bẹ́ẹ̀ ẹ̀gbọ́n mi kò ṣe mo máa ń jẹ́ kó yẹ pé jẹ́ kí sọ pé kankan torí tí ẹ̀gbọ́n bá ti débi òkun tó bá ti le tán ó ṣe tán tó fẹ́ yọ ni. Bẹ́ẹ̀ mi ṣe é rí yìí kò ní pẹ́ mọ́. Because ó ti sun ewúrẹ́ kan tí òun sọ̀rọ̀ kan tó bá sun nǹkan ògiri àbí àgùntàn náà máa ń pè tó máa kó kòkì tó máa yíjú padà sí hàn. So wọ́n tí ó padà sọ yìí ṣáàrí tí ó bá ń ṣe bàbá Sunday Igboho tó bá jẹ́ pé tí wọ́n ṣe ń gbà yẹn tí wọ́n fi stop àwọn Fúlàní lókè òkun wọn ò bá ṣe rárá wọn ò tiẹ̀ ṣáà another story làwọn ti máa sọ lẹ́yìn bẹ́ẹ̀ bá lóko bá ti kúrò ní ẹlòmíì tó máa di camp tó máa locate sí ibi tí peace bá wà bóyá àwọn tó bá ti ṣẹlẹ̀ yẹn and ẹ̀dẹ̀ náà tẹ̀ dáhùn ṣáàrí Èkó ọlọ́mọ ìdarí kò sì dáadáa ń bẹ̀ ṣáàrí a lot nǹkan tó tóbi ń bọ̀ lẹ́kọ̀ọ́ torí ẹ̀rọ àwọn gáì tí wọ́n mú ní òkè ó gba ìwé certificate of origin láìpẹ́ yóò ní fi ṣẹlẹ̀ so the thing is àwọn ọ̀dọ́ tí wọ́n bá rí báyìí ni wọ́n fi rí báyìí because a lot of irú Mohbad of percent there are a lot of people that pé wọ́n wá justice ni yẹn náà gbogbo tó ń ṣe wọ́n fi ń wá attention fún account wọn ní orí internet ni so nǹkan tó yẹ kí púpọ̀ náà àwọn ọ̀dọ́ bí mi ilé mi báyìí ti ọmọ kékeré ni but yet tí ò bá ronú ní àwọn country ti dojú délé ọ̀rẹ́ bí èyí máa ń sọ fáwọn èèyàn mo ní níjọ́ tí gbogbo wa bá ti rí ìtàn tá a bá ti rí bí ìgbé kò sí nǹkan tó máa kò sí àrùn tó máa bring on us ìjọ yẹn la máa bára wa. ṣùgbọ́n ní ẹ̀dá ìyẹn ń rú zọ́ọ̀tù gan ìbọn náà ń rú wa kó sì kàn mí ẹbí náà máa ń sọ́dọ̀ láì pé wọ́n gbà gbogbo wa bá dúró nípa sílẹ̀ gbogbo wa rẹ̀ ṣẹlẹ̀ lónìí àpàràjì ìgbà yẹn la tó ṣe tán because protocol ní ká follow kí ká fi pé wọ́n block ẹ̀ ibi tí lẹ́tà everything yẹ kó lọ gan àwọn tí ó lọ bá ń bẹ̀ náà wọ́n ò fẹ́ ká pé torí èrè oúnjẹ lórí country yìí because ìwà pápọ̀ ogun wa báyìí wọ́n fi ń root wa wọ́n lọ́ fi ń root wa so àìpín wa ó pè àwọn tí ó yẹ ká fẹjọ́ sùn so kí ni yóò ṣe é ṣe ní peace kò ṣe é ṣe in peace I'm telling you kí wọ́n ti mo sọ pé rédíò kan ń jọ wọn bẹ̀rẹ̀ mo comment lórí rédíò àwọn ìṣèlú kan máa sọ fún ẹ pé the thing is ìdí tó jẹ́ kí wọ́n pa fẹ́ láǹgbà yẹn lélẹ̀
Fela hate why because ó mọ nǹkan tí wọ́n ti ṣe sínú brainwash wọn ti fáwọn pípọ̀ yẹn wọ́n tún fi wálẹ̀ náà àgbẹ̀rẹ̀ wálẹ̀ wọ́n ò fi wálẹ̀ tán. So that's why wọ́n dẹ̀ pa ọ̀gbọ́n yẹn dànù. Now mo sọ fún wọn mo nígbà tá a bá bẹ̀rẹ̀ sí pa wọn lẹ́yọ kọ̀ọ̀kan ìgbà ẹni wá tó gbọ́n. Èmi ò dúró lórí pé àtẹ̀lẹ́bẹ̀rẹ̀ wọn máa ń tẹ jíkà lọ́wọ́ àti jíkà lọ. Ó dìgbà tá a bá tó mú ní mú pé yẹn ṣe ogun ni it has to be war. Okay. Wọ́n ti rí ìwé tó ní okay wọ́n pa àwọn èèyàn wa. Ṣé àwọn kan máa wò yẹn káyọ̀ bá ṣe wò lẹ́yìn? Ẹ ṣé gan bàbá wa, ẹ ṣé gan Mr. Michael, ẹ ṣé gan ni. Ẹ bá mute lọ́dọ̀ yín, mò ń bọ̀ lọ́dọ̀ yín, akéde àti ọmọ Yorùbá ni mí. Ẹ jẹ́ ká tún padà sórí call tó ṣì ń wọlé ká gbọ́ látọ̀dọ̀ àwọn tí wọ́n pè náà. Ẹ jẹ́ ká lọ sí ìlú òkè lọ́hùn nílùú Nàìjíríà ní ibìkan nílùú Èkó. Ẹ bá gbọ́n sókè alàgbà, ẹ ti wọlé ẹni wákàtí 5 péré, lẹ́yìn wákàtí 5 a máa jà yín wálẹ̀ kí ẹlòmíì lè bá a sọ̀rọ̀. Mo kí bàbá wa Yẹmí 666, mo kí gbọ́n ìtẹ́wọ́n ẹ bá wa pín ètò yìí àbí òṣèlú kan tẹ́ fẹ́ gbọ́ níjọ Sunday. À ń gbọ́ bàbá wa gbọ́n sókè. Ẹ̀kọ́ lẹ́sà mi kálá mi mo kí ẹ wà látà akérò rẹ̀ bàbá wa. Happy New Year. Happy New Year mo kí yín o. Aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Ìṣẹ́jú 5. Àmì ẹ lọ bàbá. So ká má fa ọ̀rọ̀ gùn bá mi. Kò sẹ́ni tó lè ṣèlú yìí. Báwo lẹ́yìn ṣe mọ̀? Kò sí. Èkó ni ṣebí kò lè mi ń gbé. Èkó mo ń gbé. Mo kàn ń béèrè náà ni. Mo lọ síbi kan láàárọ̀ yìí. Sùrà ni wọ́n ń pè bẹ̀yẹn ẹni bá ń gbé kó dáadáa mọ̀ pé Sùrà ni wọ́n ń pè bẹ̀yẹn. Ṣọ́ọ̀ṣì kan wà ń bẹ̀. Sẹ̀lẹ̀ ṣọ́ọ̀ṣì ni. Sunday ló máa ń fún àwọn aláìní àwọn tí ò ní jẹun tálíkà ló máa ń fún oúnjẹ. Àwọn tí mo bá ń bẹ̀ láàárọ̀ yìí wọ́n lé ní 200 people Mr. OLAYOMI KOIKI. So kò sí àti gómìnà ni àti president ni àti chairman of local government ni wọn ò sí ń bẹ̀ nítorí anybody wọ́n kàn wá ń bẹ̀ nítorí family wọn. Yorùbá nation ni the best. Kádá dúró bá a fẹ́ bá a kọ̀ pínpín ní solution pínpín òun ní solution. Mo gbọ́ ohun tó jù mí rí lẹ́kọ̀ọ́ bí mi ò lè sọ tán. Mi ò lè sọ tán. Àwọn èèyàn ń jẹ ìyàláyà ìyà ìpọ́njú gidi. Àwọn máṣọ̀ kan wà ní Lẹ́kì tó ń wà ní fíàyà everywhere tí ò sẹ́ni tó ń gbé bẹ̀ for past 10 years. Ẹ wá lọ wo báwọn èèyàn ṣe ń sùn ta. Ìhun tẹ́mi ń fojú rí ni kì í ṣe pé ó ń sọ fún mi. So kò sí ẹni tó lè ṣèlú yìí yàtọ̀ sí pé kí ni kí Yorùbá dá dúró everybody bá tiẹ̀ lọ that is solution. That is solution bàbá mi. Mi ò ní sọ̀rọ̀ púpọ̀ ìtorí mo wà lẹ́nu iṣẹ́. Ẹ ṣé gan ni bàbá. Ẹ ṣé ẹkú ètò. Ẹ ṣé gan ni. Ẹ jẹ́ ká ṣèdè mọ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n padà sórí Twitter space. Mo ń bọ̀ yín tẹ́ ń pè. Bàbá wa akéde ẹ bá wa unmute. Ẹ̀yin náà ní 5 minutes. After 5 minutes máa interject yín. Ìyàwó mi kò ń ṣe wákàtí 5 ìṣẹ́jú 5 ni mo jẹ́ kí n sọ. Ẹgbọ́n sókè akéde ẹ bá wa kí gbogbo ọmọ Yorùbá ká gbọ́ ọ̀nà angu tẹ́yìn náà tó fi bá wa sọ. Mú kí ẹ̀yin tẹ́wà lórí Twitter space. Go ahead. Kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ kú ọ̀lẹ́. Ṣé rí ṣé ń gbọ́ mi sà? Loud and clear. À ń gbọ́ yín dáadáa. Okay. Ẹni tó nara ẹ̀ tó ń sunkún òun lọ́rọ̀ àwọn Yorùbá wa tó wà Nàìjíríà. Wọ́n lè ní ẹni tó bá ń tàn yàn. Ọ̀hún ni bọ́ọ̀lù. Ṣé ibi tí wọ́n wà lénìí pẹ̀lú nǹkan tí wọ́n ń fèsì lénìí ṣé kò tí yẹ kó yé orí wọn pé láwọn èèyàn tó wà lẹ̀? Àmọ́ kékeré lè mẹ́ka gbà àwọn YouTube tó já bí ọ̀dọ́. Ṣé rí gbogbo bí táwọn Fúlàní yìí wà láwọn tó jẹ́ ọ̀dọ́ ti bẹ̀ ẹ dìde o. Ẹ dìde kẹ́ defend ara yín o. Ẹ bá dúró de gọ́ọ̀mẹ̀ntì kan ẹ kú gbé. Ṣé rí tàbí ń sọ yìí ní sì máa gbé àwa gan èmi gan máa bá yín post ẹ̀. Kò sí nǹkan tó máa tẹ̀yẹ̀ jáde tẹ̀ bá dìde. Torí tá máa ń tàn kẹ̀kẹ́ tán ayé. Ó ń bọ̀ àwọn láńdẹ́ẹ̀dì.
Ìgbà tí Plateau ṣẹlẹ̀, ọjọ́ mélòó ni? Kí náà rí ṣe sílé ni? Kò sí kankan. Yorùbá, ẹ̀rọ náà. Wọ́n ti ń pariwo yìí kì í ṣe èní. Wọ́n ti ń sọ pé kí ní ìbọ̀ kì í ṣe èní. Ó kálukú lọ dira. Kẹ́ ẹ̀ dira gidigidi. Ó ń bọ̀ òdìdé tán ni. A sì máa bá dé pé gbogbo bí tí wọ́n ti ń gba gbogbo bí tí wọ́n ti ń kó ìsọ́sísì wà yẹn pátá. A sì máa bá débẹ̀. Ká má wọrí. A sì máa bá débẹ̀. Ìsọ́sísì tí wọ́n fi ń fọ́ǹdì wọn yẹn. A sì máa bá débẹ̀. Gbogbo ọ̀dọ́ ẹ lọ dira o. Ẹ lọ dira o. Odò àgbè wa o. Bọ̀ èmi níṣẹ́ kan tí mo fẹ́ fún everybody tó bá ń gbọ́ mi. Ẹ dẹ̀ lọ confirm ẹ̀. Wípé everybody lọ dira. Ọ̀dọ́ tó bá ń gbọ́ mi kò jẹjẹ má bínú. Ọ̀dọ́ tó bá ń gbọ́ mi àbẹ tó bá ní interest nínú ẹ̀ ẹ lọ fi dira yín. Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà pẹ̀lú atare 201 kẹlà ní kẹlà inú ọ̀gẹ̀dẹ̀ yẹn kẹ kó sí rẹ̀. Iṣẹ́ tó confirm kẹ lọ jẹ́. N kálukú lọ dira. A ní láti defend ara wa. Ẹ wá ẹ̀ka dó anybody kó defend you. Tá bá sọ fún yín bí wọ́n ń bọ̀ wá. Wọ́n ń bọ̀. Ẹ wo. Àwọn Ondo state mọ́ tó ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí kì í ṣe gbogbo tí news bá gbé jáde mú ẹsẹ̀ kúrò Nàìjíríà kì í ṣe tí news bá gbé jáde nǹkan tó ṣẹlẹ̀. Àwọn tó mọ tó ṣẹlẹ̀ àwọn tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀ sí wọn mọ tó ṣẹlẹ̀ sí wọn. Gbogbo àwọn ìlú yòókù dẹ̀ ni wọn ò ṣeré. Ẹ yẹ ká dira o. Ẹ má yẹ ká dúró de gọ́ọ̀mẹ̀ntì o. Kó tó kàn wọ́n ọ̀nà máa jìnnà àwa ló máa kàn wọ́n. Kó tó kàn wọ́n ọ̀nà máa jìnnà. Ìsọjú yẹn lọ ẹ sì sọ. Ẹ ṣé gan bàbá wa Akéde mò ń bọ̀ lọ́dọ̀ yín ọmọ Yorùbá ni mí mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa fi ohùn sí orí ètò ti èní wákàtí méjì la ṣiṣẹ́ wákàtí mẹ́ta náà la máa ń ṣe so a ní 1 hour gbogbo ẹ tó bá pè sórí ètò +44 74 05 Shalom my brother and welcome to the transmission. Ẹ bá gbóhùn sókè ẹ jẹ́ ká tún gbọ́ látọ̀dọ̀ tí yín bàbá wa. Ok, ẹ ṣé gan tẹ́ fún mi ní àkókò yìí láti sọ̀rọ̀ sí àwọn ọmọ Yorùbá. So àmì tí ń bọ̀ gbọ́ àwọn nǹkan táwọn brother wọ́n ti sọ látẹ̀kùn which is a fact but brother wa kan sọ̀rọ̀ ń pa àwọn entertainment industry wípé bí state government bó ṣe support wọn bó ṣe fún wọn lówó you know but I would say that is part of the agenda because it's one of those things that, okay, because they have to do whatever the government want them to do. I return that type of music. But that one apart. But let's go to the one of Tinubu and the governors, whether they are really going to save the situation in Yoruba land, the insecurity. But about for now, because the insurgency don't share because the governor or even the president of Nigeria can do because this is international something that they created. Okay, because we have to know where the problem is coming from because they will try to narrate it because the problem here Timbo solve it. So Tinubu being a Yoruba man, he has no power to do anything or to change anything. He has only got to dance to the tune or to what the people, the British government, okay, and the Fulani, what they want him to do. You know, somebody spoke about even when Buhari was there, you know, which is it's so terrible. But now even Yoruba man that is there, they give him more Yoruba mode now. So it's not because of Yoruba man that is there. It is the agenda. This is what we have to understand. And the governors in Yoruba land cannot do anything because they are working under oath. And the oath is that they have to dance to the tune of what agenda
the British government and the Fulani gave them to follow. That's just it. So, but what can we do in this situation? That is the problem. As the Yoruba people, like what you said, we have to start our campaign back. You know, we don't need to wait on the governors. We don't need to wait on the politicians. Okay? Because we just have to sometimes, you know, watch the template. If we don't follow the way the Biafra are doing it, then we have to take some of the templates, you know, to move. Because none of these people will come to our help. Because the whole idea is that how to what to take over the land of Yoruba land or over Nigeria. And who are behind this is the British government and the Fulani Empire. And again, I want to say something. Because the Honorable Prime Minister of Biafra government in Nigeria, Martin Simon Ekpa, he posted a video yesterday, you know, a TikTok video, which a white man spoke. And the white man was talking that, look, they are not the one causing the problem of Africa. I saw the video, you know, as well. That, okay, yeah. Thank you. Now, I want to go to the point, the last statement of that man, of that white man. He said that there's going to be a war, a fight between the Europeans and the Africans. So they are planning how they will fight the Africans. Don't forget, when they say the Africans, they are not talking about Somalia, Ethiopia, or what. It is we they are talking about. Okay? And that is that fight. The fight has already started long ago. This is why from the time of amalgamation, okay, the time they came to take us into slavery, the fight has started there. And this is why they gave us the 1999 Constitution, because they were calculated after 100 years, after the amalgamation. Let's see if we put them into what? Into what? Into mental slavery. So that is that war. But that war now is about to go to physical. Okay? So this is why you see 4 months ago when the Foreign Secretary of Britain then was saying that Nigeria is an Islamic state. That one alone is a declaration of war. Even let's say, okay, yeah, if the Fulani or the Muslims they support it, but to the Yoruba, to Igbo and the indigenous people, that is a declaration of war. And we know wherever they say that Islamic state, that means the Europeans, the British, and the Americans, they are bringing their troops there. So now this is what that man said indirectly, that look, this is the war, because they know this war has been an ancient war, century war, that they've been fighting against us. But now, can we really see it? Because war is not until when someone carries on. Okay, the international policies, the Europeans they are using on us, is still some kind of war. You see, but not until when they carry gun or what, they destroy us with what with their international policies. You know? So this is what I'm trying to let us understand. Because the battle now is going to be more physical. This is where we are going to. You know, and always this is why I have me and my brother, we have the program, the Yoruba, the tribe of Judah. Because they really know who the tribe of Yoruba, who we are. And I want to say something from when you started your program today. There's a statement you said. Okay, we've spoken about it before. If okay, are you a parent? Okay, and when you're the one go and bear, this is the people who die and go. It's true. But when we say the world, you know, it has a how do I say it? Oh, it has a definition. Because there's a saying, they say when we say Western world or third world country or third world country, we know that when they say third world country, it's talking about African nation. When they say civilized world, we're talking about Western world. When we talk about marine world, we're talking about we're talking about all this something animals, marine world. So the world we are talking about is the world of the present rulers on the planet. It is their world that is coming to an end. It is the rulership of the white people that is coming to an end. Okay? The earth abided forever. So because the white man knows that his rulership is coming to an end, and the rulership is coming over to what? The Yoruba people and the Igbo and the black race. So this is why their main target is the Yoruba. But because why they are playing this game or against the Yoruba is just like the
Japa agenda. Japa agenda is a Yoruba word. Japa, you see, most of the people in the Southwest are most of the people that the Japa come to Europe. Because Japa is an agenda which the Biafrans, they don't accept it. You see, because when the British took their consulate to Biafra, Samanepa said they don't want it. You see, because the more they take how do we say it? Once to take them out of the land, will not pay. This is why they were taking our Biafra. They said they are missing. Then you go and kill them. You see, this is what our people see. They don't understand what is about to happen. So Japa is an agenda. Okay? So, because one take our door, Wakokuro, you go Japa, elderly local. So, Tobacco, elderly, I will not. So this is one part of the agenda. Before you go, because most people might not know the video you're talking about. I got the video line up. Let's listen to that video together. Right now, it's just about 1 minute 37 seconds. For a while, you must have heard about Africans telling you that Europeans stole Africa's resources. Now, there's a lot to say about that. First and foremost, most of these resources are still in Africa, and they're not being stolen by Europeans. They're actually being sold to Europeans by the African state leadership. Your own elites are robbing you. It's not us doing it, not anymore. The real issue, of course, is why aren't Africans using their own resources to do things? Why does Mr. Beast have to go to Kenya to build water wells? Why didn't the Kenyan government do it themselves? I suppose the Kenyan government could have done it themselves. They just chose not to do it. Nigeria is now a country of almost 220 million people, the largest country in Africa. But they only produce about 10% of the electricity that a small country like Hungary. Hungary only has 10 million people, but they produce 10 times as much electricity as Nigeria does. I mean, I know you want to have your Wakanda, right? But do you expect white people to give it to you? No, you're supposed to build it yourself. Let me pause that part. I'm sure you have. Maybe we should read it a little bit. 1 minute. Let's play it again there. Okay. Right? But do you expect white people to give it to you? No, so it's saying that, do we expect white people to give us what we want? That was the video you're talking about. Many people have seen the video now because I've been able to link it with my other platform that I'm streaming from. Go ahead, my brother. Now that we have that video to buttress, because sometimes people think that when we are talking about maybe it's a lie. We see the social media going X space ti Twitter ibẹ̀ gangan ni ìjà wà ibẹ̀ làwa ti ń jà ẹ bá jókòó sórí YouTube tẹ lọ ń gbọ́ gbogbo old views táwọn kan ti ṣe àti brand new kò lè mọ anything wá. To be constant, you have to be on the X. Gbọ́n sókè, my brother, for another few minutes. Gbọ́n mi dáadáa. That's it. Okay, so from that video, because the man accepted that, okay, they are robbing us. You know, that they had to do that video because they know the cost of the time period we are living. Just to say, okay, we are not robbing you. They know they are robbing us. Okay, the problem is who make international policies. You know, they use their international policies, okay, to do stock exchange. They put the price. Okay, when they want to come and buy natural resources, they reduce the price on the stock exchange. You know, so they are using their policies, international policies, to steal from us. They know that this is what they are doing. This is why we see what is going on in Niger, Burkina Faso, in France, in Mali. Okay, because these people said they don't want France anymore, and if these people say they don't want France anymore, that also they say we don't want Europeans, even the British anymore, because all of them are British, American, France. All of them are destroying Africa. You know, and they know the period we are in, that now that we need our resources. Why is it that we cannot be industrialized? Anytime we want to be industrialized, this is when they're talking about climate change. When the king of England came to Nigeria in 2018, okay, his statement, I have the video, he made a statement, he said, okay, God don't butter my bread. Okay, that is a powerful statement. If any people, you don't know what is going on. Because for that statement, he said, look,
he has gotten this whole nation because Nigeria belongs to Charles. This is why Tinubu cannot do anything. Buhari cannot do anything. No, any president in Nigeria that comes to power, okay, they can't do anything because they always pay allegiance to the British government, and that is the royal family. This is why you have the red eagle on the Nigeria coat of arms. That red eagle represents the property of Britain, and that property belongs to Charles. So, from that video you just played, what I'm trying to say is that the white people, they know that they stole from us, and they are still stealing from us, and they know the end is going to be by race war, which is in the scripture. Okay, they know it's going to be by race war because it's time that we know that everything that has a beginning always have an end. We know that, and the end is come. So that is why they are using Fulani herdsmen, Boko Haram, ISWAP, okay, to say, okay, yeah, there's insurgents in Nigeria, but this is the way the white people are fighting back. This is their proxy. This is their proxy upon us. But they will just hide behind and think, okay, yeah, they are coming to bring peace, bring solution. Okay? Because but it's good the way these are also, okay, kudos to the Biafrans, okay, because the way they are fighting back, and we know we, the Yorubas, the Europeans, the British, they fear us more because in Noniwa, we are fire. We are fire in the spiritual realm. So, that all that just share because ìpọ́njú náà ni àmàtìrí ìgbàlà. So that people, because like this, what I said before, because the jihadists now, they will come more in Yoruba land. They will come more in Yoruba land because for our leaders, they are what? They are dancing to the tune of British and the Fulani. Fulani is the aunt of the British over us. The British, the Europeans, they are hiding under the Fulani. The same thing, the Fulani are in Nigeria, they are doing it to West Africa, in Mali, in Burkina Faso, in Niger, in Guinea. You see, that was about a month ago. So about a month ago, I had one lady, at the customer. She's from Gambia. So I said, "Oh, what's up?" She said she's Fulani. I said, "But we look at them from Nigeria. But the Fulani always want to dominate." She was so proud. She said, "Yeah, Fulani have to dominate. They are strong people." I said, "What do you mean?" He said that in Guinea, that now the people in Guinea, the government in Guinea, now they are trying to. Are you still with me? Loud clear, yes. Hello? We can still hear you. Yeah. So the lady said the government in Guinea, the lady was telling me, she's a Fulani woman, she was telling me the government in Guinea, now what they're doing is that they are getting all the Fulani who are in political position, they are getting them out. So I said, so this is the same thing Buhari did there. So the whole idea of the Fulani is that to take over West Africa, and Nigeria is their target. Because the Yoruba or Malade and Gongonowani, Southwest, even when we talk about the Republic of Benin, okay, Yoruba, that's why they are speaking French. Wow. So, but go on, Jihadist group, to prepare. So what they are doing is one feed jihadis and the terrorism as the cajole, but underneath is the whole idea to just continue to take and grab and enslave every single one of us. That's it. That is the whole idea. Okay, many people understand. So the British and okay, you can we can expect to them in Yoruba. No, many of our Yoruba, they don't seem to understand that this is the game. I want to put Tinubu in charge. Tinubu is not in charge. Tinubu is not in charge. Tinubu is working on behalf of the Royal Empire. Because there was a time when I thought about last year or the year and a half, I told you that Tite Yonko Babaje, Tite Yonko is that. Okay, I don't mean it about Yoruba, about our people. I'm talking about Tite Funfun Babaje, Tiwa Oleda. So I want to like one party to one mama. Okay. So our mineral resources I want Fulani no.
àwọn X-Men wọ̀nyẹn ni wọ́n ń lò tó kọ́ máa pa àwọn èèyàn tó a máa sọ pé kí àwọn Fúlàní ni o ẹ̀dá àwọn tá à ń bá jà gbọ̀ngàn ní the British Empire okay ogun ni ìtòrí ẹni Charles ṣe wá 2018 God don butter my bread o you know what that means he said you know all the what is grandparents is old now because it belongs to him because àwọn èèyàn mọ̀ pé kò làwọn máa fi ń sọ̀rọ̀ you know, even God, I think, was it the same 2018 when he came, when they sat the, you know, the Sultan or of Ife was sitting there. All these things has a significant meaning spiritually, you know, and they're portraying that. But every one of us are saying, oh, ni joko bai. Ẹni tó jókòó sọ́wọ́ òsì àti ẹni tó jókòó sọ́wọ́ ọ̀tún, ó ní meaning. Fọ́pọ̀ kìíní ẹni meaning. But ọmọ Yorùbá ń get carried away. Ó ní meaning. Thank you. Ibi tó gbé ọ̀ní sí kọ́lọ̀ ẹ̀kọ́ ní wà, ibi tó ní jókòó sí ẹ̀kọ́ ní jókòó sí. But ọmọ Yorùbá ń dúró pé ẹ̀ńdúró kí tẹ́ǹtì ẹni sì ṣàlàyé fún ibẹ̀. Picture ẹni ní bàbá meaning, significant message meaning, spiritual from the spiritual realm. Ó ní meaning. Yà òun rè èmi àti brother mi àṣe fídíò kan ìgbà tí wọ́n fẹ́ fi Charles tó fẹ́ sọ the king wọ́n sọ pé there is a stone ṣé ó yẹ náà pé wọ́n lọ gbé wọ́n wípé kíní òkúta yẹn òkúta Yorùbá ni ṣé ó yẹ náà so òtòrẹ́ náà ṣe gbé Charles kó jókòó sáárín ṣé ó yẹ náà normally Yorùbá ló láti jókòó sáárín you know so even gbà tó tún wà nílẹ̀ Yorùbá àjàbí tani Charles bá sọ̀rọ̀ jù Sanusi ló wà tẹ dialogue jù so that àwọn èèyàn wa wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ you know because they operate on the left hand side so you know then we can see it on the right hand side through the power of the Most High God you know because Mr. Koiki, a lot of things I would have said so you know. The one thing you gba aṣọ là ń sá sóhun. Thank you so much. You know? Thank you so so much. Because there's a lot of things. People when you can be by my brother, there's a lot. There's a lot. There's a lot. Kò ságbára mọ́ lọ́wọ́ òkùnkùn, kò ságbára mọ́ lọ́wọ́ wọn. So gbogbo yìí tí wọ́n kàn ṣe ń sìn, ìtòrẹ́ ni wọ́n ṣe lè lọ bá fi àbá. Agídí ló ń lò ní wọ́n sìn. Thank you so much. Let's hear from somebody. We did a video. Yeah, go ahead. Okay, all praises. Don't let me take your time. Thank you so much. People. Wow. The reason why when this, I mean, it hasn't come for a while. Mumbo Intewa Lori Tefekpe Wale, Ama Kokogbo, lot of Twitter space. The last caller, right? I've met the brother and himself. The brother is currently being held by the British government as I right now. Emma Gbotimani and Omeji kan gbé Queen lọ sí court. Ẹ̀gbọ́n ló tán nísìn. Emma wonder pé Queen nìkẹ́ bẹ́ẹ̀ ni. Àwọn ń pè ní point ọba court olórúkọ tó máa ń pè but I don't want to go into that area. Àwọn méjèèjì yẹn wọ́n sue Elizabeth ìyá tó kú yẹn kéèsì yẹn ṣì wà ní court bá ṣe bá ń sọ̀rọ̀ báyìí. Ìtàn bá lu ìfà kò ṣe kékeré. Ẹ máa sọ pé kò ń ṣe reality la gbé dání. And we didn't know each other until when the movement started. Ìgbà tọ́rọ̀ movement ìbẹ̀rẹ̀ ni mo láǹfààní àti rí àwọn méjèèjì. Ẹja àgbọn tó lóyìnbó yẹn sọ lẹ́yìn again ká tó máa tẹ̀síwájú. Then the next person I will be calling on the Twitter space will be ọmọ Yorùbá ni mí a máa pè yín wọlé in just about a few minutes. Ẹja ká gbọ́n tí òyìnbó ìsọ mo ti post video yẹn sórí Twitter mo dẹ̀ ti post ẹ̀ sórí social media mi even though àfi máa lo video anybody mo lórí Facebook but for just the benefit mo ti post ilé ẹja gbọ́n tí òyìnbó ìsọ but I think I have to make sure that àwọn tó wà lórí software ń gbọ́n kan tó sọ mo ń bọ̀. If you've been on TikTok for a while, you must have heard about a ton of Africans telling you that Europeans stole Africa's resources. Now, there's a lot to say about that. First and foremost, most of these resources are still in Africa, and they're not being stolen by Europeans. They're actually being sold to Europeans by the African state leadership. Your own elites are robbing you. It's not us doing it, not anymore. The real issue, of course, is why aren't Africans using their own resources to do things? Why does Mr. Beast have to go to Kenya to build water wells? Why didn't the Kenyan government do it themselves? I suppose the Kenyan government could have done it themselves. They just chose not to do it. Nigeria is now a country of almost 220 million people, the largest country in Africa. But they only produce about 10% of the electricity that is... Ẹ̀gbọ́n kan tó sọ bẹ́ẹ̀ yẹn, ó ní Nigeria is a country of 200 million. Iná tẹ̀ ń produce
kò tó ìlú kan because ìlú yẹn produce over 10,000 megawatts. Ẹ máa ní Nàìjíríà máa ṣiṣẹ́, mo kí àwa Tóyìn Tomato ẹ̀ka mọ́mì. Ẹ̀yin ẹ máa sọ pé Nàìjíríà máa ṣiṣẹ́, ìyàwó Mojísọ́lá Adésànyà mo kí mọ́mì. Bàbá mi were original the invisible enemy and the proxy trade war exchange on Yoruba land. Ẹgbọ́n kan tarakùnrin yẹn sọ. So I'm going to move swiftly because actually ní àwọn ọ̀pọ̀lọpọ̀ tó fẹ́ pè bọ̀ mo láti wá sórí Twitter space. Ọmọ Yorùbá ni mí, ẹ bá wa unmute ara yín ká dẹ̀ confirm pé ẹ bá ti ń sọ̀rọ̀ èmi unmute ara mi so that kí interference máa wà. Any 5 minutes for your presentation. Mr. Kede ẹ bá wa mute ara yín ẹ̀yin ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan if not I'm moving wá sí sáà. Kẹ̀yìn tẹ̀ kí lọ sí listening. Ẹ káàbọ̀ sórí ètò ìyàbá wa ọmọ Yorùbá ni mí èmi unmute nísìnyí go ahead à ń gbọ́ yín kẹ̀ má ti béèrè pé ṣe ń gbọ́ wa. Yeah, happy new year, sir. Same to you, sir. Ẹ pé ètò àdá fún gbogbo ọ̀sà o, àníṣe lásán. Ilẹ̀ Yorùbá tàdé mọ́ wájú wa yìí, a máa débẹ̀ láṣẹ Ọlọ́run sà. Láṣẹ Èdùmàrè. Ọ̀rọ̀ mi ò pọ̀, Mr. Koiki ní ṣókí ni. Nínú gbogbo nǹkan tí àwọn èèyàn mi ti ń sọ, tó ti ń sọ láti àárọ̀ nǹkan tó dáa ni. But nǹkan tó ní kàn fẹ́ fi kún bẹ̀ ni pé àwọn ọmọ ti Biafra wọ́n ṣiṣẹ́ gan. And then ẹ̀yin náà sọ̀rọ̀ kan nínú broadcast tí tẹ́ ṣe ní last year ẹni pé nǹkan tó máa pín Nàìjíríà inú Nàìjíríà náà ló wà ọ̀rọ̀ yẹn dẹ̀ ti ń ṣe nísìnyí báyìí ẹ̀lú ṣe ń gbọ́ mi sir. Loud and clear unmute ara mi ni à ń gbọ́ yín dáadáa kédekéde. Yes sir. Sir ẹ̀yin náà sọ̀rọ̀ yẹn láti pé nǹkan tó máa pín Nàìjíríà inú Nàìjíríà náà ló wà ẹ̀sọ̀ yẹn náà ní last year ó dẹ̀ ti ń ṣiṣẹ́ báyìí ó ń ṣiṣẹ́ èmi mọ̀ pé tó bá yá oníkálukú ló máa defend rẹ̀ ó kàn ṣe mí lánàá ni wípé ẹnu wa ò tí ì jọ dáadáa jù because tẹnu wa jọ dáadáa ni irú àwọn Fúlàní tọkàn wọn wọnú gbọ àwọn tó wá ń para èèyàn yìí àti máa fẹsọ̀ pẹ́tipẹ́ Ọlọ́run máa túbọ̀ bá fún àwọn bàbá wa Chief Sunday Igboho ní ọgbọ́n ìmọ̀ àtàwọn bàbá wa náà tó wà lókè àwọn bíi grandpa bàbá Bánjí Akíntóyè àti àtàwọn tó ń jọ ń ṣiṣẹ́ àtẹ̀yìn náà Ọlọ́run máa bá mi dúró ti ìdílé yín náà ní kókó òjijì o ilẹ̀ Yorùbá tàdé ń wò ní ọ̀kan yìí Ọlọ́run àwọn adébẹ̀ o láṣẹ nǹkan tó ní kí n dá sí nìyẹn sá o. Ẹ ṣé gan ni bàbá mi thank you so much for that very very straightforward contribution. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti pè gan tí mo dẹ̀ máa fẹ́ bẹ̀rẹ̀ láti ẹ bá mute padà bàbá mi nọ́mbà kan ti pè láti UK 967 ẹ jẹ́ ká return call yẹn mo fẹ́ nọ́ọ̀sẹ̀ ẹ mọ̀ pé tí bá tọ́ ní mo fẹ́ nọ́ọ̀sẹ̀ ẹsẹ̀ mi ti jókòó for some while so mo ní láti stretch it so tí caller ìbá ti wọlé èmi máa dìde hello caller. I'm going to call you back. Okay, all right. Wọ́n busy nìyẹn bí àwọn wà lẹ́nu iṣẹ́ ni ẹ já lọ sọ́dọ̀ ọ̀rọ̀ àpò ìyàwó kíkẹ́ lọ́mọ lọ́pẹ́ after that okay kọ́ọ̀kan ti fẹ́ override wọn moment tó fẹ́ pè wọlé. I know Bishop is trying to call in as well. Ìyàwó Amọ̀rúfà náà fẹ́ pè. There's a few calls trying to come through. I'm trying to refresh. So again, refresh. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. So ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ Bishop náà. Bishop is our regular. Hello, Koiki. Ẹ kọ́ lẹ̀ Bishop. Ẹ káàbọ̀ sórí ètò. Hello. À ń gbọ́ yín Bishop. Ẹ gbóhùn sókè. You are already on. Ẹ ṣé gan. I've been trying say. Ọ̀rọ̀ mi náà ò ní pọ̀. Ọ̀rọ̀ mi ò pọ̀. Mo kàn fẹ́ béèrè ni wípé gbogbo nǹkan tí àwọn èèyàn wá sọ yìí kò ní ò sí Yorùbá. Hello? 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 Can you?
Can you hear me, Koiki? So, okay. I want to dìde ní ìgbà yẹn when they are telling them tí wọ́n confuse àwọn self-determination movement tó ní ọmọ wa ni ó máa ṣe tó bá débẹ̀. Èmi wá ń béèrè pé ibo ni wọ́n wà lénìí at least kán tiẹ̀ yọjú náà nítorí ọmọ tó ló máa ṣe gangan náà nísìnyí ọmọ náà ti jáde pẹ̀lú ìdíbẹ̀bẹ̀ rẹ̀ ó ní I feel your pain. I understand all everything. Mo dìde lẹ́ẹ̀kan ni but wọ́n ń gbọ́ yín lọ lẹ́ẹ̀kan but mo ìwé dìde briefly mo ti wà lórí ìjókòó. Okay. So ọmọ náà pẹ̀lú ìdíbẹ̀bẹ̀ rẹ̀ ó ti lahàn síta ń sìn wípé I feel your pain. I understand everything but there is no other way out. Ọmọ náà ti mọ̀ ń sìn wípé kì í ṣe kakọ̀ débẹ̀ pé ìwọ náà gbàgbára fún agbára ìwọ tó wà pírẹsidẹ́ǹtì kan ló ń rúùlù. Wọ́n máa làálẹ̀ fún ẹ pé nǹkan báyìí ni kò ṣe nǹkan báyìí ni kò ṣe. You are just a rubber stamp president. Presidency ló rúùlù Nàìjíríà. Ṣé àwọn èèyàn ti gbàgbé ni? Tó yẹ pé when Buhari was not around, àwọn tó ń ṣèlú wọn rúùlù lọ wọ́n kàn ní the presidency. Àwọn èèyàn ẹni president náà dìbò fún presidency ṣe ń pàṣẹ àwọn wo ni presidency. So people Yorùbá should stop. Wọ́n máa ń mọ òótọ́ wọ́n dẹ̀ máa dance to and fro but ní ìtọ́wọ́dé yìí iná ti jó dé orí kókó tí náà ẹ̀ bá dẹ̀ ti ń jó lé káwọn èèyàn máa pariwo kán má ṣe ẹni ethnic Fúlàní ń pa wọ́n òkìní ló ń pa wọ́n a fẹ́ kí iná yẹn kó jó lọ sọ́dọ̀ àwọn elite yẹn gangan àwọn ọba yẹn àwọn olóṣèlú rí just small mo mọ̀ bóyá ifá sójà yẹn ò lókun lápá rí àwọn bíi méjì mẹ́ta tó dìde tó ń sọ̀rọ̀ sí Sanwó-Olú ṣàkàṣàkà nǹkan yes àwọn náà máa mọ̀ wípé wọ́n àṣebá ń sọ nígbà yẹn wọn ò gbọ́ ọmọ Fúlàní dẹ̀ ní gbogbo wọn tó ń sọ pé kálá àwọn ni ó arrest tó gba wọn wè. So kó tó di pé àwọn recruit tí ò ní agbára tí ò ní ṣe kí tó lè máa sọ̀rọ̀ sí gómìnà ẹni àbẹ́ ẹ̀ náà pé nothing will happen nǹkan kùkù lọ́wọ́. So àwa mọ̀ pé 1 million Fúlàní kò lè gbalẹ̀ lọ́wọ́ ọmọ Yorùbá kan ṣoṣo lórí ilẹ̀ bàbá ẹ̀. Ìwìn ajáde nínú ilẹ̀. But àti láwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ àlè tó wà lórí ipò. Ẹ jẹ́ kí náà yẹn ru wọlé kó bá wa lé àwọn ọmọ àlè yẹn lọ because tábàlà máa ṣe yẹn fúnra wa wọ́n ní pé à ń ṣọmọlúwàbí they use that thing to time láti sọ ọwá Yorùbá lẹ́nu so iná tó máa rú wọlé ẹjọ́ rú wọlé a gbọ́dọ̀ pariwo ẹlẹ́yàmẹ̀yà ẹ jẹ́ kó ṣe nǹkan tó fẹ́ ṣe tó bá dẹ̀ ti ṣe nǹkan tó fẹ́ ṣe gbé àfẹ́wé ni gbogbo àwọn people yẹn then we rise and defend our land àwọn yẹn wọ́n pẹ́ wọ́n máa lọ. We'll defend our land. But we can't defend it when all these bastards are on throne. All those bastards have to flee. Thank you. Wow, Eshegoni Bishop, always very frank, brief. Bishop kò mẹ́nu lọ pàtó ó máa lọ straight to the point ni. Ẹ jẹ́ ká jẹ́ kí n tó fẹ́ ṣẹlẹ̀. Ẹ bá máa ní à ń link ọ̀rọ̀ Yorùbá nation pẹ̀lú Biafra. Ẹ jẹ́ káwọn máa dáná oko lọ́dọ̀ wọn lọ́hùn. Ẹ jẹ́ kí Biafra dáná oko kó gbàsí fún Tinubu. Ẹ má ní sentiment pé Biafra ni. Ẹ jẹ́ kí Biafra gbàsí fún Tinubu dáadáa. Káwa máa pariwo lórí social media tó pé ọ̀lẹ́ ìdí wa ni wa. Olóyè nìkan ló náyà, àwọn ò láyà, èmi náà láyà. But Biafra ní àyà. Ẹ má máa sọ pé Yorùbá nation Koiki òun link ẹ̀ mọ́ Biafra. Torí pé a fẹ́ lọ. So ẹ jẹ́ kí Biafra forí kọ́ ìyá mi dẹ̀ ti ní ẹgbọ́n sókè ìyá Mọ̀rúfá torí ti bá sọ̀rọ̀ nísìn tèmi yẹn lẹ máa mú gbogbo táwọn èèyàn sọ ẹ̀ ní mú yẹn ẹgbọ́n sókè ẹ ti wọlé. Hello ẹ káàbọ̀ sórí ètò bàbá wa àmì àlà inshallah tí ó ti bá sọ̀rọ̀ tán nísìn ìyẹn lẹ máa mú lọ ìyẹn lẹ máa cut lẹ máa lọ máa fi sórí TikTok lẹ fẹ́ fi drive traffic èmi náà dẹ̀ ti gbọ́n nísìn ẹgbọ́n sókè ẹ bá sọ̀rọ̀ sókè dáadáa voice yín lọ́lẹ̀ ẹ ti jẹun ni ìbá abroad lẹ́wà ẹ ṣáà sí Nàìjíríà Ògúnfẹ̀dẹ̀ lẹ fi ṣe status yìí ẹgbọ́n sókè dáadáa nàka gbọ́n ohun yẹn lọ́lẹ̀ díẹ̀ àbí látọ̀dọ̀ mi ni.
ó yẹ máa sọ̀rọ̀ lọ à manager àmì. Definitely, is it like a refresh phone? We can add multi-yosi normal speaker phone, multi-da padà sí àgbọ̀n rárá. So I can put padà again. So I can refresh. Àmọ́ tó ṣẹlẹ̀ ẹni tó pọ̀ bishop kan tó pè láti Nàìjíríà gan agbóhùn wọn dáadáa ẹni tó wà lábúrò ṣe lè máa sọ ìtẹ́yìn sọ ìbẹ́ni tó ti jẹun yìí ìmìnira pa lábúrò yẹn máa ń oúnjẹ kan máa ń sún wa ní ẹ̀ka tó òbí ó máa lọ nísìn. So mo kí gbogbo alẹ́ nǹkan sí àti ṣe ó yẹ gbóhùn sókè ní síka òbí ó máa pick mi sìn. Mo fi po bẹ́tà báyìí. Ó bẹ́tà ni ẹ̀rẹ̀ ń ṣe bẹ́ẹ̀ tó jẹun bẹ́ẹ̀ ti jẹun ẹ̀bí àbúrò lẹ́wà. A ti sọ fún wọn tẹ́lẹ̀ wọ́n ti sọ pé àwọn ló kàn. Ṣé kò wá kàn wọ́n ni? Ẹ jẹ́ kó kàn wọ́n ni. Breakfast yẹn náà ń jẹ lọ́wọ́. 90 million àlàwọn olórin yẹn wà náà sàn 90 million bí bá ní kọ́ fún mi ní 2 million ní sẹ́wọ́n náà lówó nígbà tí Fúlàní kidnap àwọn wèrè ẹ máa kidnap àwọn wèrè nígbà tó kidnap wọn ọ̀nà 90 million lọ́sàn 90 million wọ́n negotiate láti 30 million sí 77. So bí nǹkan tá à ń sọ fún wọn tẹ́lẹ̀ wọ́n ti sọ wá di wọ́n ní àwọn là ń polówó social media láti ń pariwo kókó sẹ́ni tó mọ̀ wá. Alẹ́ lókè ó bá járiwo social media nìkan ni kájọ máa wò ó a máa wọ ẹni tí tó máa sú tọrọ mi yé ń sìn but wọn ò tí ì gbọ́ tiwa ni wọ́n ní adìẹ ló máa dórí àgò bí àti àwọn bàbá wa bọ́tà gbogbo ẹlẹ́ sí ọwọ́ Ọlọ́run bẹ́tẹ̀ Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ kó wá rìn ẹ̀dá kan lọ́wọ́ àwa náà la máa jà fúnra wọn but ọ̀rọ̀ wa ní gbogbo ilẹ̀ Yorùbá àwọn gangan fúnra wọn náà máa dìde síbí ìtawà lè ṣe là ń ṣe yìí ẹni tá a lè ràn lọ́wọ́ ẹni tá a lè pariwo mọ́jà ṣe bẹ́ẹ̀ mọ́jà ṣe pẹ̀tù wọ́n sọ pé ẹnu wa rùn bọ̀tí tí ó ń sọ fún wọn tó ń jó wọn lábẹ́ aṣọ fúnra wọn láti rí káàkiri síbà náà ń pariwo ń sìn ẹ bá wo the last Friday nígbà tí Tinubu bá sí mọ́sálásí Jímọ̀ kí ni wọ́n ṣe ebi ń pa wá o ebi ò tí ì pa yín síbẹ̀ sí lẹ́yìn ẹ̀yin ló kàn kò sí wàhálà so àjọ máa wò náà ni but kò sí solution kankan tá a ní tójú Yorùbá nation lọ bí kò ń kálukú dá wà mo ti sọ èmi ti ń pè wọ́n sórí mo ti ń sọ fún wọn several times mo ní kí ẹgbẹ̀rún Tinubu kó débẹ̀ kò sí nǹkan kan tó lè ṣe Tinubu yìí òun kọ́ ló máa ṣe anything gbogbo nkàbá tó jókòó ní sọ̀rọ̀ àǹdí ẹ̀ kó ní go plan in heart kò lè make nada but the best solution fún wa ni pé Yorùbá nation pé ká dá wà òun náà ni the best solution fún wa but at long run adìẹ ló máa sì torí àgò ní tèmi sì mọ̀ nìyẹn but ó lè má jẹ́ kí akábà àti fẹ́ǹsì ọ̀gbẹ́ lójú ayé wa ó sì máa ṣẹlẹ̀ ó máa ṣẹlẹ̀ so mi ò ní ìdí ẹ̀jẹ̀ fún ẹlòmíì but before kí n tó cut mo ti send yín ní message náà tẹ́lẹ̀. máa lọ check ẹ̀ nísìn ẹ ṣe gan-an. but màá sọ fún yín sí ẹjọ́ bí rédíò yẹn ti máa dọ́dọ̀ mi báyìí ní Germany ni mo ní kí n béèrè bí àwọn máa ṣe balẹ̀ bàbá mi. tẹ́ bá ti rà á wá mọ bó ṣe ń lẹ́ máa mọ ẹni tó ń bọ̀ ní Germany tó lè bá yín gbé wá wọ́n dẹ̀ kọ́ máa post ẹ̀ sí yín ni I think that's the only thing I can say. ẹjọ́ bẹ́ẹ̀ ti máa connect mi tó. máa tẹ́ máa rà lọ́wọ́ ẹ̀ tẹ́ máa connect send yẹn sí yín. Okay, brother. Okay. Ẹ bá mi kí ìyá àtàwọn ọmọ sá. Okay. Happy Sunday náà láṣẹ wa. It is just coming up to 25 past. Kò tẹ̀lé pé 25. Ó kù díẹ̀ past 5. It's good that we started early. Ìwòye last week Sunday àti lọ boogie lọ́dọ̀ Alájà Adéyẹyẹ Irat ìyá dáadáa. Gbogbo àwọn ìyá wa tẹ jẹ́ 80. Ẹ̀yin tẹ wà ní 70. Ẹ̀yin ọ̀dọ́ tẹ wà ní 20. Ẹni kò kàn yín ẹ lè fi ṣoríire nínú Nàìjíríà ẹni kò kàn yín ẹ ń wá lọ́ọ̀kì àti mercy bíi bèbí kan tí gbogbo nǹkan ló ń fún ní orí social media nísìnyí look Nàìjíríà nìyẹn wọ́n máa ń gba wèrè bí ọtí ni tí nǹkan kan bá go wrong báyìí ìgbà míì àkọ́ máa ń dà I'm sure àwọn tó bá mọ story yẹn ó ń trend lọ́wọ́ lórí social media gbogbo nǹkan ló ti fún girl yẹn I'm not gonna go into all the details but ẹni tó bá fẹ́ mọ̀ ẹ lọ sórí social media ẹ bá níbẹ̀ kódà wọ́n fún lówó wọ́n fún ní mọ́tò so maybe that's the reason why look gbogbo yẹn kọ́ la need we need a system that is working look tí bá fẹ́ ra Bentley nísìn
èmi ni máa wò pé ọmọ máa lọ fapá kún mọ́ zoom mi o bóyá o máa lọ kàwé díẹ̀ sí ni bóyá o máa ṣe double work ni bóyá whatever you would do tó lè fi ra Bentley yẹn but problem tó wà ní Nàìjíríà ni pé ẹ̀yin náà fẹ́ ṣe the same thing but kò sí the enabling environment kí ló ń pè ní enabling environment kí system kó wà set up nínú Nàìjíríà là ń sọ kó dẹ̀ ṣiṣẹ́ ẹgbọ́n tó yìnbó yẹn sọ ó ní Nàìjíríà iná tẹ̀ ń lò ẹ̀ka tó lọ wú fídíò jáde ó ní iná tá à ń lò iná electricity tí Nàìjíríà ń lò ó máa jáde dáadáa ní bíbá jẹ́ kí n mú láti bíbá iná tí Nàìjíríà ń lò gbogbo iná the whole electricity of Nigeria kò tó ṣé Hungary kan ló dárúkọ màá pìkẹ́ dáadáa this time around ẹja gbọ́n kan tó sọ ẹ̀yin tẹ́tẹ̀ nǹkan yẹn ò rí ojú ẹ̀ màá fojú ẹ̀wọ̀n yìí nísìn láti bíbá yeah. If you've been on TikTok for a while, you must have heard about a ton of Africans telling you that Europeans stole Africa's... A ton of Africa. Èmi àti yín ló ń bá wí o. Ó ń bá wa náà wí. Ó ń bá wa wí because only the ton of Africans tá wà lórí TikTok. Àwa ń blame àwọn òyìnbó. Báwọn lọ dá wàhálà sílẹ̀. Àwọn lọ ṣe this. Àwọn lọ ṣe that. Èmi bá yín fi àjàsà sí mi. Pẹ́ẹ́nì mi dà. Nǹkan mo fẹ́ take note ìlú tó dárúkọ yẹn. Ó dárúkọ ìlú kan nísìn ìlú yẹn ni mo fẹ́ make sure pé mo take note èyí ni Sunday àbí oríṣiríṣi àwọn dọ́kúmẹ́ǹtì gbogbo tá à ń ṣe tó bá dọjọ́ ọ̀la à lè fi ṣe gbogbo ọ̀rọ̀ ìwé tá a bá máa kọ àti ní láti kọ̀wé kankan nísìn ìwé tí mò ń kọ òun ni footprint mi ní social media mi so kò sẹ́ni tó máa ní òun ọmọ ẹni tó ń pè ní Koikimedia tó o bá mọ̀ a jẹ́ pé Hungary ló dárúkọ ẹ̀ṣẹ̀ gan bàbá mi ọba that means etí ń dá ewúro létí ń rádì èmi gan mọ̀ pé Hungary ló sọ mo rò pé bí hunger ebi ń pa wá ní Nàìjíríà ló sọ now ẹja gbọ́ fídíò yẹn àwa lọ wo ìlú tó dárúkọ yẹn kí ló dé tó ń compare wa pẹ̀lú Hungary ṣé ànílàákàyè ni kò ń ṣe gbogbo wa ni mo bá sọ̀rọ̀ because tí bá ní ṣànílàákàyè ni kò ń ṣe pé àná àwọn PhD àní masters kódà ẹni tó jẹ́ òkútù tẹ́tẹ̀ after 63 years a ṣe ń wá iná ẹja gbọ́n tó sọ ẹ mọ̀ pé látàkàn yìí ò rí fídíò yẹn àwọn tó wà ní other platform a stream ẹ̀ lọ sórí because mo ń lo OBS wọnú Facebook because mo ń make sure pé nísìn a gbọ́dọ̀ máa pick Twitter wa títí tí gbogbo system wa kan ó wà in the process lágbára Elédùmarè tó bá ti ready then àní ní gbogbo phone lẹ́yọ kọ̀ọ̀kan everything máa wà lójú kan àwa jẹ́ Instagram àti Twitter space àti TikTok nìkan ló máa wà lórí phone but we are working on that as quickly as possible. Ẹ̀tẹ́ bá rántí pé a ní bàbá mi testimony ní Ògúntọ́nà ní Koiki thanks for the enlightenment every time. Ẹbí mi náà ṣe ń enlighten ní èmi náà ń kọ́ ẹ̀kọ́ because tí bá ní mo jókòó sí bí gbogbo nǹkan ni mo mọ̀ in the last 3 years ẹ̀yin tẹ́tẹ́ pé ẹ ṣe sùúrù ó wà important ká gbọ́ fídíò yìí ẹ má tí pè mo mọ̀ pé ẹ máa pè like I say if we have to extend it mo ti lé àwọn family mo ti lé wọn lọ sókè mo ti ní kọ́ wà lókè mo dẹ̀ pọ̀ àti mo tó máa ṣẹlẹ̀ lálẹ́ fún dinner but tó bá di pé wọ́n ní kitchen fi máa busy àpaná ètò yìí ṣẹ́rí I always say we need your support ṣẹ́rí support ti ní pé ẹ̀yin support wa tẹ́yìn bá ti support wa ẹ̀yin ní media tó dúró tó ready àwa ti gbà pé iṣẹ́ tẹ́lẹ̀dùmarè dà rẹ̀ sí wa mọ́ nìyẹn kò sí point kí n tún ní mo lọ ń wáṣẹ́ kankan nígbà tí mo jẹ́ pé freelance ni mí n tó ń pè ní freelance ni pé bíyàn kan bá pè mí pé Koiki kì í má fi gbẹnu sọ̀rọ̀ iṣẹ́ kan tó sẹ́rẹ́ mo lè sáré lọ mú yẹn lẹ́gbẹ̀ẹ́ bọ̀ pé a lọ wáṣẹ́ kan iṣẹ́ mo lọ wá mo ti ṣiṣẹ́ dànù náà díẹ̀ nílùú ìfún UK ẹ jẹ́ ń ṣe díẹ̀ fọmọ Yorùbá ẹ̀bọ̀ ẹ̀yin náà máa sọ pé Koiki a máa fàdúrà rìn lọ́wọ́ a máa gbọ́n wọ́n sàwò gbóhùn sókè arákùnrin kí ló sọ. About that. First and foremost, most of these resources are still in Africa. Okay. And they're not being stolen by Europeans. They're actually being sold to Europeans by the African state leadership. Your own elites are robbing you. It's not us doing it, not anymore. Okay. The real issue, of course, is why aren't Africans using their own resources to do things? Why does Mr. Beast have to go to Kenya to build water wells? Okay. Why didn't the Kenyan government do it themselves? Okay. I suppose the Kenyan government could have done it themselves. Okay. They just chose not to do it. Okay. Nigeria is now a country of almost 220 million people, the largest country in Africa. Okay. But they only produce about 10% of the electricity that a small country like Hungary
Hungary only has 10 million people, but they produce 10 times as much electricity as Nigeria does. Now, Sherry Bushiwo Wande. Sherry Bushiwo Wande. Sherry, mo like family mi. Gbogbo yín náà ni family mi. But ẹ̀yin kan ti pè mí lẹ́yìn pé Koiki má react too much. Òun ní àwọn èèyàn ò jẹ́ kó wá gbọ́ program. Bẹ́ẹ̀ làwọn kan bínú pé ibi ṣe ń try láti tún change the program mi pé àwọn like ẹ̀. But a gbọ́dọ̀ balance gbogbo ẹ̀. Kò ń ṣe pé kákọ̀ máa jáde. Ìbáwọn kan ti mimic mi. Ẹ̀gbọ́n mi ò lè. Àṣé ó sì máa tún. Ò mọ̀ pé àwọn ìyá yẹn máa pè mí. Kò mọ̀ pé irú àmì àtàwọn ìyá yẹn á ṣe lè pa bí ṣúgà. Ṣọ́rọ̀ pé àwọn ìyá yẹn stupid. Àwọn tọ́ọ̀sì pẹ̀lú wa mọ́ tó tún pa àwọn ìyá kan lọ́nà kan wá fáwọn lówó ìbọn ti mímíkì mi èbí mo ní tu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  èmi náà ṣe tutututu mọ́ nísìn ẹ jẹ breakfast ẹ gbogbo yín lẹ́ máa jẹ breakfast àtẹni tó ń ṣe Yorùbá nation náà àtẹni tó ń ṣe Yorùbá nation àtẹni tó ń ní sọ wọn àtẹni tó ń ní àparọ́ fún wọn gbogbo yín lẹ́ máa jẹ breakfast ẹ̀gbọ́n tó yìnbọn ìsọ ṣe ni pé irú àwọn ọ̀rọ̀ báyìí tíyàn bá gbọ́ ó jẹ́ kó rúyàn nínú pé ó wá fi wá wé Hungary ẹ jẹ́ ká lọ wọ Hungary tó sọ yẹn ẹ jẹ́ ká tún kẹ́kọ̀ọ́ kékeré díẹ̀ ká tó gba kọ́ọ̀lù díẹ̀ sí tí data ẹ bá fẹ́ tán o lè bọ́rọ̀ sí èmi ò ṣe give away ní bíbá I wish I can but I don't. Ìlú wo ló ń pè ní Hungary Hungary. Hungary is a landlocked country in Central Europe. Its capital rather is Budapest. Is ó dà kí mo sì mi ti lọ sí ìlú ìrè if I'm right. Ìjáyà mo kí ẹ mbẹ. Ológun wa nìyẹn nínú voice. Thank you so much my brother. Ẹ̀gbọ́n mi dáadáa. Ó dà kí mo sì mi ti lọ sí Hungary rẹ̀. Ẹ bá ń fi sínú comment section yẹn. Ó dà pé ti lọ sí Hungary rẹ̀. Budapest. Is bisected by Dunabi River. Àwọn náà ní river. Báwa náà ṣe ní river. Wá ṣeré ẹ̀gbọ́n mi kò ní bàjẹ́ fún ẹ. Ìyàwó mi lọ voice yìí gan báyìí. Tí bá ń play ní kitchen báyìí ó máa ń ní ṣé kò ń ṣe ẹ̀gbọ́n yẹn náà tó ní ẹ̀mú náà ní. Mo kí gbogbo àwọn medias wa tó ń ṣiṣẹ́ back to back àsùn àwo tàbá máa fi ṣe díẹ̀ nísìn àwọn kan tún jáde bí n bá ti lọ àwọn kan jáde àwa ariwo àwọn kan wá rò pé àní táìmù àníṣẹ́ ẹ̀rọ pa àníṣẹ́ ni ariwo díẹ̀ tá a pa yẹn òun ló hóòdì àwọn pípù yẹn tú olóyè Ìgbòho ẹja ká Hungary yẹn díẹ̀ sí. Now its cityscape is stored with comment. Yeah, Hungary, yeah. Ó dà nǹkan mọ̀ sí ti lọ́bẹ̀rẹ̀. Ó dà nǹkan mọ̀ sí ti travel lọ́bẹ̀rẹ̀ Budapest. I think so, yeah. Ẹ jẹ́ ká ka history yẹn díẹ̀ sí. Its own cityscape is stored with architectural landmarks from the Buddha's medieval Castle Hill and the grand neoclassical buildings along the Pest Anderson Avenue to the 19th century chain bridge. Turkish and the Roman influence on Hungarian culture. So wọ́n ní Turkish àti Roman wọ́n influence wọn. Ọlọ́mọ ayẹ kí ó yẹ pé Fúlàní ló máa wá influence. Kí ni bàbá ọmọ Bọ́lájí sọ wọ́n ní Hungary boasts of tourism and educational tourism as well. Okay. A lot of you don't know we are in deep shit. We are in a big mess. Mo kí bàbá Ọláwálé, mo kí ẹ̀gbọ́n mi parapata àtẹ̀yìn brothers mi. Àwọn náà ní prime minister tiwọn Victor Orban wọ́n ní gbogbo population wọn is 9.71 million as of 2021. Má bínú mo tán ìtàn ẹni but ó dà kó lè fẹ́ máa tó fọ́ọ̀mù lórí mẹ́rin ṣe kí n yọ kárí ìgbésẹ̀ díẹ̀. Tó bá ti pọ̀ jù nígbà míì dóònà ó yẹ kíyàn kọ́ ra máa circulate kó máa lọ bọ̀ ìgbà míì. Ìyẹn la ṣe ní jẹ́ kí Nàìjíríà kó pín àwa need gas ẹ máa supply gas Europe kẹ́yìn máa jìyà nílé. Now ẹ jẹ́ ká kọ̀ lọ wo history wọn díẹ̀ arákùnrin wa ń compare àwa àti Muke Omeyo Muke mo ti cite kábọ̀ sórí ètò. Hungary àti sọ díẹ̀ nínú ẹ̀ gbogbo border wọn ó link mọ́ Slovakia and then to the north nìyẹn then Ukraine to the northeast, Romania to the east, then Serbia to the southeast, and to the south, Croatia and Slovenia to the southwest, wọ́n súnmọ́ Austria náà. Gbogbo population wọn is 9.7 million. Kò tó ìdajì Lagos state. Gbogbo population wọn is 9.7 million.
mostly ethnic Hungarians and the significant Roman minority. Hungarian is the official language. Is not their problem there. The Budapest is the country's capital and the largest city. Now, prior to the foundation of the Hungarian state, various peoples. Now, Hungary is very good in IT. And àwọn tó bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn àwọn ẹ̀gbọ́n kò sector táwọn tí ń ṣiṣẹ́ nìyẹn àbí kọ́ ní knowledge ẹ̀. Prior to the foundation of the Hungarian state, various people settled in the territory of the present-day Hungary. Just like báwọn èèyàn ṣe ń settle tọ́dọ̀ tiwa náà, many people have settled in because Nigerians they were, but also many people are settling in that we don't know. Many people don't settle nísìn àmọ́ wọn at least àtẹ̀mọ̀ àwọn Igbo àdẹ̀mọ̀ agenda wọn pé wọ́n fẹ́ gbalẹ̀ wa ni òye yín nísìn àwọn tá a mọ̀ tí wọ́n fẹ́ gbalẹ̀ yẹn kí la máa ṣe fún àwọn? What do we do? Do we just sleep and let them take our land? Again, mostly notable the Celts, C-E-L-T-S, Romans, àwọn Romania yẹn nílùú yìí. Mo ní go into ọ̀rọ̀ wọn, but àwọn tó ń gbé ní UK wọ́n mọ̀ nǹkan tí mo mean by that. I'm not going to elaborate too much. Tó bá ń gbà àwọn Roma, àwọn Romania nílùú yìí ní London precisely, mo mọ̀ bí ọ̀pọ̀ outside London, wàá yẹra díẹ̀ fún wọn. Ẹ lè fi sínú comment section kò béèrè lọ́wọ́ àwọn èèyàn tó ń gbé London. The Huns, the Germanic peoples, the Avis and the Slavics, these are the set of people that also settled with them. The Principality of Hungary was established in the 9th century by Almos and his son Alpert through the conquest of the Carpathian Basin. The word conquest, kí ni meaning conquest? Ẹ jẹ́ ká ó ní highlight lábẹ́. The Hungarian conquest of the Carpathian Basin, also known as the Hungarian conquest or the Hungarian land taking. Ṣé ẹ dáwọ́ tá à ń sọ yìí? Ẹ ṣáà ń gbọ́ ìbọn yẹn díẹ̀díẹ̀ màá máa ṣe àyàn gbé fún ẹ. Land taking, àwọn ṣe rí ọ̀rọ̀ ilẹ̀ ibi tẹ́ bá ti lose ilẹ̀ tó bá wù kó gbé Sanwó-Olú sórí ibẹ̀ òun kọ́ ló wà in control of ilẹ̀ yẹn mọ́ bóun kọ́ gbé Dàpọ̀ Abíọ́dún síbẹ̀ ó figure head ni wọ́n bá ṣe ti sọ látẹ̀ǹkan. They are just figure head. They don't have any relevance at all in the land anymore. Mo fi sọ pé àwọn ọba wa wà relevant, màá kàn sọ pé àwọn ọba wa wà níbẹ̀ bẹ́ẹ̀ ni tó sì náà ni. Mr. Koiki, imagine the country named Vatican, the city of sọ̀rọ̀ Vatican, ẹ jẹ́ ká sì stick sórí Hungary. Ẹ jẹ́ àṣì dúró lórí Hungary. In the Hungary conquest, àwa náà náà kí la fẹ́, the quest of the Yoruba people out of Nigeria, quest, Q-U-E-S-T, was a series of historical events ending with the settlement of Hungarians in the Central Europe. Settlement of the Hungaria in the kan tún bá mi sọ pé ọmọ bàbá Koiki ó ká tèmi o. Hungary also one of the poorest country in Eastern Europe. They migrate to UK as well. Èmi mọ̀ mo náà ṣe rí èyí tẹ́ wà nílé tẹ́ ní ẹ̀fẹ́ Yorùbá nation. It's a pity tó wá jẹ́ pé àwa tá wà níta là ní ká gba Yorùbá nation. Èyí tẹ́ wà nílé ní ẹ̀fẹ́ mo kí àwa bọ́sẹ̀ de Rachel wọ́n ní ẹ kú iṣẹ́ o our lecturer, God grant you more strength and protection in Jesus name, amen. Ẹ bá ń ṣàmì. Àwọn náà jà ṣe rí ọ̀rọ̀ pé káwọn kan máa lọ settle kò ń ṣe lémi ló ti ń ṣẹlẹ̀. À ń sọ pé Fúlàní fẹ́ settle, àwọn kan níbà lọ ṣe fẹ́ settle ṣe bí gọ́vnà Sanwó-Olú ní gọ́vnà yín. Sanwó-Olú ẹ̀pọ̀n Sanwó-Olú bá wà lábẹ́ àwọn Fúlàní ni kò sí nǹkan kan tó lè ṣe. And that goes like that to all our governors. Lóòótọ́ àwa ń rí wọn as governor, but ní behind the scene they are not in charge. They are just a puppet. Tó ń gbàṣẹ. But lọ́kàn yín èyí rò pé àwọn ló ń pàṣẹ. Wọ́n pàṣẹ. Yes, ó pàṣẹ because lọ́kàn yín bá ti gbé máìkì fún Sanwó-Olú ní sàmà tọ̀ bàbàbàbà tí àwọn èèyàn bá dé látà abroad àwọn olóṣèlú àtìta àwọn Sanwó-Olú lọ́ọ́ máa wá bá but puppet ni. So if you think that they cannot take your land, you will be surprised at that land. Ó lè má wá ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ bá ṣe ń sọ, but tó bá wá ṣẹlẹ̀, èmọ̀ kémi àti dàgbà at 100 years old. Ẹ̀yin wọn gbogbo yín àti lọ, wọ́n máa fún fíìdì wa ni.
àní lè jẹ ẹran mọ́, ẹran máa grande, ẹja ló máa pọ̀ jù tá a máa jẹ. So you want us to wait until we get old. Àwọn bàbá tó wá ti old bí bàbá Akíntóyè, àwọn wá ń sọ pé ẹ má jẹ kẹ́mi, ẹ má dé stage bíi tèmi náà ká tó gbọ́n tá à ń fẹ́. Àwọn kan wá ní bàbá yẹn mọ́ ṣe ọ̀nà tó ń gbà yẹn, àwọn ò like ọ̀nà yẹn, ìyàwó èrè kan wá dé. Idiot all over the place. Let's go into it a little bit more. Now open line yẹn padà. Even if we have to give extra, few hours to the program, because I know we've done precisely almost 3 hours. So maximum an hour lókù tí màá lè ṣe. Kakọ fún yín ní, the gift of the Medavia, and I'm just trying to jump now. The Medavia Kingdom of Hungary was a regional power reaching its height in the 14th and the 15th century. Ẹnu máa jẹ́ kí gbogbo 14-15 yẹn kó máa dẹ́rù bà wá bí wà tẹ́ pé ọ̀nà tó jìn ni. Ọ̀nà yẹn ò jìn rárá. Ṣé rí 15th century tó ń sọ yẹn, àwa náà wà powerful. Àwọn náà máa ń rán àwọn èèyàn wá láti ìgbà yẹn wá sí Ọ̀yọ́ Empire láti wá jíṣẹ́ kan fún àwọn ọba tiwa níjọ́ náà lọ́hùn pé ibì kan náà wà tó ń pè ní Yorùbá Kingdom, Ọ̀yọ́ Empire. Àwa wá gbé ọkọ̀, kò sí plane níjọ́ náà lọ́hùn. Wá gbé boat, wá rán àwọn èèyàn wá, àjọ ń ṣe trade. Nígbà tí mo sọ yìí, àwọn èèyàn ló ń gbé níbẹ̀, kò ń ṣe àǹjọ̀nú. Because ilẹ̀ Yorùbá ti exist as at the same time tó ń kọ ìtàn tàwọn eléyìí náà. So the Medavia Kingdom of Hungary, báwa náà ṣe jẹ́ kingdom ni wá kó tó di pé òyìnbó amúnisìn, wọ́n yọ kingdom, wọ́n gbé adé kúrò lórí wa, wọ́n gbé ṣàkùlù, wọ́n gbé lé wa lórí, àwa ń sáré káàkiri all over the world, àwa ń wá another passport ká lè fi settle down àwa tá wà labroad. Ìwọ tó ní Nigerian passport, àǹfààní wo ló ṣe fún ẹ? Àwa ń travel all over the world, a ti ń travel tipẹ́tipẹ́. The Medieval Kingdom of the Hungary was a regional power reaching its height in the 14th and the 15th century. The Hungary forces were defeated at the Battle of Mohacs, Mohacks, and its capital was captured in 1541. Ẹ̀mọ̀ káwọn náà jà oríṣiríṣi ìtàn ìjà ló ti sọ fún wa. It was captured in 1541, opening a long period when the country was divided into lands of loyal to the Habsburg family, subject to Ottoman and largely independent under their own principality. Ottoman yẹn, àwọn ti Turkey ni àwọn Turks. Àwọn ìjà ìjọ náà lọ́hùn, ìjà apá anybody. Ottoman Hungary was the central part of the kingdom of the Hungary that were conquered. Sherry, Ọlọ́run jẹ́ kó conquer wa. I know some of you is like, gbogbo kìíní yẹn lè ṣẹlẹ̀, Jésù Kristi ò ní jẹ́ kó ṣẹlẹ̀. Máa sùn lójoojúmọ́ kò ní Jésù ò ní jẹ́ kó ṣẹlẹ̀. Ká má gbégbèsè. Wá. Ẹni fẹ́ pààyàn kí ẹ fi pa àwọn tó ń wọnú gbọ́ yẹn nìkan là ń sọ ni. Economic wise ní sí ilẹ̀ Yorùbá wọ́n ti palẹ̀ Yorùbá débi pé a lè gbérí mọ́. Ok, o bá lè gbérí ṣo lè jẹ oúnjẹ mẹ́ta. O wà nílẹ̀ Yorùbá ò lè jẹ oúnjẹ mẹ́ta. O ń gbélé slap me I slap you. O ń gbélé débi pé tó bá fẹ́ yàgbẹ́ wà á lọ máa ṣe kaka níta. O ń gbélé débi pé tó for every time táwa bá lọ kò ní pé mo lọ gbọ́n ṣe yàgbẹ́ kí n kọ lọ́tọ̀ máa flush. O máa dúró omi tó ń penetrate jáde. Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí lọ́dọ̀ tiẹ̀ nínú ilé tó ń gbé? Máa sọ pé we dey play. We are telling you that the future of the Yoruba people is now hanging. Ẹ sọ fún wa pé gẹ́gẹ́gẹ́. Ẹ lọ sórí page wa, mo ṣe àwọn ilé kọ̀ọ̀kan ládùúgbò kan tí mo lọ. Àwọn ilé yẹn, àwọn èèyàn ló ń gbé bẹ́ẹ̀ kò ń ṣàǹjọ náà. And we are here saying that election lè sọ gbogbo tó wà nílẹ̀. Let's pull out from Nigeria. Ìyẹn ò mí gbà mí báwọn tó kù ṣe. We will work with them. There will be immigration rules. There will be a police force. There will be Yoruba kingdom military. There will be a Yoruba economy. Ẹni ẹ̀fẹ́ gbogbo yẹn, ẹ fẹ́ Nigerian economy tó ti di kíni. Ibo owó òfò yẹn wà. Ibo ni náírà yẹn wà. This is the life. Èlò lówó lè ní nísìn ẹ̀yin tẹ́ wà labroad. Àti wọ́n ra pounds. À ń ra £1 at almost 1,500. Èrè ìbáyìí, eye tó ń wò rí owó ìbáyìí 1.5 ni. Ó jù lọ by 15 naira bọ́ mo ṣe 15 naira ní sẹ́gbẹ́ kan. Àwa ń ra £1 pọ́n kan. À ń rà ní 1,500. So tèmi bá ní pọ́n kan nísìn
èmi á fi gba ilé ní Nàìjíríà ṣé wàá mọ̀ pé bí ṣe fi gba ilé yẹn owó yẹn ò ní value kankan Nàìjíríà inflation ló ń pè bẹ́ẹ̀ kò sẹ́ni tó fún ní 50,000 naira lénìí right tó bá máa fi di 4 days from now ó tún máa padà wá kò ń ṣe fọ́ọ̀tẹ̀ because that 50,000 is as useless as tissue paper kò ní value kankan mọ́ so not to bore us with the Hungary ẹ jẹ́ ká lọ wo GDP wọn it's just to say that àwọn ìlú yìí mélòó náà ni wọn GDP wọn as at GDP of this country that is less than 10 million. As at 2021, their GDP is 181.8 billion US dollars. GDP wọn. Àwọn ilé àwa gbé passport wọn nísìn. Wọ́n máa fi káàkiri gbogbo àgbáyé. Àwọn náà, àwọn Oslar làwọn kan náà. Ẹgbẹ́ tó yàn kan ní pé ìlú yẹn poverty wà ń bẹ̀. Àwọn náà máa ń hustle káàkiri. Wọ́n máa lọ káàkiri. Àwọn náà, wọ́n sì ń settle káàkiri. Ìyẹn ni UK ṣe wá ní gbogbo ẹ̀yin tẹ́ ń wá láti ibẹ̀ yẹn enough is enough UK wá yọ ara wọn kúrò nínú EU àwọn gbọ́n UK ò ṣe dúró sínú European Union ìyẹn kọ bẹ́ẹ̀ bàbá wa ní Nigerian passport can't enter that country easily ẹ jẹ́ ká lọ wo passport index Nigerian passport index Nigeria a máa gbé call ẹ̀yin tẹ́tí ń pè má bínú I just have to get this passport renewal index according to Enley so tó bá ní Nigerian passport take note of where and how and what you need to get to different countries as of today tó bá máa lọ sí Afghanistan ó need the visa Afghanistan the most populous black nation. Muki sister mi Buki 83. Only well done, Uncle Yomi. Eshegonu Muki Ima. Muki when sisters were. Toba Malosi, Afghanistan. Omani the visa. Muki Idris. Most of Hungary men do delivery jobs in the UK. Omani Pamoto Wiwania. Toba Malosi, Albania. Wagba e-visa. Algeria, visa required. Algeria, African country. How did we get here? Algeria in Africa, Abi? Shame right? Algeria was in Africa, Abi? Algeria is in Africa, but you need a visa. You need a visa. Mr. Bolaji tún sọ fún mi pé Mr. Koiki, Hungary is a Shanghai country, hence we need a Shanghai visa. Okay, Ìjàyà sọ pé bẹ́ẹ̀ ni Africa country ni Algeria. Tó bá máa lọ sí Andorra. I don't do visa. I'm reading from www.passportindex.org. Okay. Máa pè mí lẹ́yìn pé Mr. Koiki because ìyẹn nìkan lè máa gbọ́ nínú program tá a ṣe nísìnyí pé ọ̀rọ̀ visa èmi ò ṣe visa o. But tó bá wọ UK tó bá ní problem pè wá àwa solution díẹ̀ sí. Andorra wà ní di visa. Tó bá máa lọ sí Angola wọ́n sọ pé o máa ní di visa required. Tó bá máa lọ sí Antigua and Barbados o máa ní di e-visa. Tó bá máa lọ sí Argentina o ní di visa. Tó bá máa lọ sí Armenia o ní di visa. Tó bá máa lọ sí Australia o máa gba visa e-visa. Sister Buki 83 ni one thing I noticed about Nigerians is that they don't believe in themselves when it comes to these. Okay? Tó bá máa lọ sí Austria visa required. Azerbaijan yẹn wà lára àwọn ìlú tó pín láwọn ibì kan náà táwọn náà ti dá dúró. Àwọn náà tó wá ń sọ fún Nigeria, the most populous black nation, the giant of Africa, the 200 million population. Wọ́n ní tó bá máa lọ Azerbaijan wàá gba visa. Then we are very very careful. Ẹlòmíì lọ́nà lọ́mọ náà fi ṣe fún ẹ ọmọ wàá bá rẹ níbi tó yẹ kó bá rẹ. Ó mọ̀ pé wọ́n ò ní mọ̀ because wọ́n kàn máa sọ fún ẹ pé ẹ̀tẹ̀ bá ti délùú yẹn wàá lọ connect. Torí connecting tán sọ fún yẹn kò gbé dé visa kò gbé dé London o. Be very careful with the agents. Àwọn genuine agents wà ní èmi ò mọ̀ wọ́n o. But if you are doing a visa from Nigeria, be very, very careful. 419 wà níta nísìn. Grandma mi á ní 419 mo mọ bí tí ìyá àgbàlagbà yẹn nígbà yẹn. Ọ̀rọ̀ tí mo sọ dẹ̀ ti pẹ́ ní 1995 tí mo lọ gbé pẹ̀lú wọn. Ni grandma mi ti máa multiply. Ọ̀pọ̀lọpọ̀ 419 ti pẹ́ kò ń ṣe ọ̀rọ̀ ìní. Àwọn máa ní ká multiply it by 2 níjọ́ náà lọ́hùn pé wàá multiply it by 2. Ọlọ́run mọ̀ táwọn ìyá yẹn rí.
kọ́lọ̀ fọ́ọ̀rùn kẹ́wọ̀n. Bahamas ó máa ní the e-visa. Bahrain ó máa ní the e-visa. Bangladesh ló ṣe the most aṣọ tá à ń wọ̀ káàkiri gbogbo àgbáyé. Aṣọ tá à ń wọ̀ Bangladesh ó máa ní the visa láti lọ síbẹ̀. Juliet Tosin ni Algeria is an Africa but they don't count themselves as Africa due to the Arabians. Okay, ẹ ṣe gan ni. The same thing baba mi Adeola mo wo screen mi níwájú ni o. Algeria, Morocco, Egypt are not African countries. Thank you so much. Keep the comment coming. Mi ètò yìí dáadáa ẹ bá wa pín. Mo kàn fún yín níbi tí Nigerian passport máa lọ àti ibi tí kò ní lọ kó lè láì dí àpé ìlú yẹn ń ṣe country. Barbados wọ́n ní visa free for 180 days. Belgium àwọn èèyàn tẹ̀ ní fún ní visa because European country tó dúró dáadáa ní Belgium. Belize visa required. Benin a lè wọ Benin Republic àwọn ọmọ tèmi olóyè dẹ̀ sí ní Benin mọ́ nísìn wọ́n ní o lè sáré lọ Benin kó lo 90 days ó ní di visa tó bá wá fẹ́ lọ Benin yẹn àwọn wèrè tayín kan tó kó sójú títì mo ti fi bá kan jàrí bẹ́ẹ̀ ẹni dájọ́ gbàbẹ̀ yẹn ó sọ fún mi pé Mr. Koiki ẹ ṣe sùúrù ẹ máa tẹ gbé dání ó ń bè mí pé ibo lèmi just like bó ṣe bí bàbá wa Professor Moyọjọ́ náà ibo la ti ń bọ̀ kìnìkan small boy ó gbé ìbọn náà dání wọn pé tó gbé dání nígbà tẹ mọ̀ yín gan á là mọ́ ẹ lórí àdàbíbà ìrora mi but wọ́n ní mọ̀jà mọ̀sálà fún wọn kíkanjú. Bhutan ó máa ní di visa. Bolivia wọ́n ní tó bá débẹ̀ wá gba visa on the arrival 90 days. Bosnia and Herzegovina visa required. Botswana nínú Africa wọ́n máa ní di e-visa. Brazil àwa Yorùbá lápọ̀jù ní Brazil àwa Yorùbá lápọ̀jù tó bá máa lọ máa ní di visa. Torí wọ́n mọ̀ pé tó bá ti débẹ̀ ò ní jáde ibi tó níná fàyè wọn dá. Àwọn kan tájọ bẹ̀rẹ̀ Yorùbá nation wọn bí wọ́n ṣì wà pẹ̀lú wa torí nígbà tí ìrìnàjò ti pín sí méjì wọ́n máa ń pè láti Brazil nígbà yẹn. Brunei yẹn wọ́n ní owó bí ṣọpọ̀nà ó wà níbi derive orúkọ mi King of Brunei àwọn máa ń pè mí jọ́nà náà ní phase 2. Bulgaria ó máa rí di visa. Burkina Faso visa free ẹ lè ṣeré lọ Burkina Faso pẹ̀lú Nigerian passport. Burundi wọ́n náà máa fún ẹ ní visa tó bá débẹ̀ but 30 days ló lè lò. Cambodia wọ́n náà máa fún ẹ ní visa 30 days. Cameroon wọ́n náà lè máa bọ̀ lọ́dọ̀ àwọn 90 days ní visa free. Canada irọ́ o bẹ́ẹ̀ ni Brunei wọ́n ní owó bí ṣọpọ̀nà iléepo rọ̀bì níwọ̀n the richest in the crude oil. Brunei àwa kó wa ní kẹ́ wá síbẹ̀ kẹ́ wá pollute ibẹ̀ pẹ̀lú Nigerian fake passport wa yẹn. Canada definitely àwọn èèyàn ní fún yín visa anyhow student visa lọ ní kẹ́ wá ṣe kẹ́ máa lọ náwó fún business center. Cape Verde visa free. Central Africa Republic visa required. Chad kí ni ó fi lọ ṣe ní Chad àwọn èèyàn lọ́bẹ̀ visa fún 90 days free. Chile visa required. China wọ́n ní jẹ́ kẹ́ wọlé àwọn èèyàn tí ń pè wá ní orí signal yẹn ẹ jẹ́ ká gba call àwọn tó ń pè wọlé ká má ní Mr. Koiki kí ló wá dé tá à ń pè yín báyìí bàbá ẹ bẹ́ẹ̀ ti pè lẹ́ẹ̀kan ẹ ṣe sùúrù díẹ̀ ẹ̀yin ẹ ṣe sùúrù bàbá Ọláníwájú ẹ ti pè mí lẹ́ẹ̀kan ẹ ṣe sùúrù. Colombia e-visa. Comoros ó máa ní di visa on arrival but ó máa fún ẹ 45 days. Congo ta ló máa lọ Congo ó ní láti wá UK náà lọ sí Congo visa required ní Congo máa rò kàn ní visa free ni kí ló wà ní Congo táwọn náà ń béèrè visa lọ́wọ́ wa with the Nigerian passport. Congo the Republic àwọn yẹn visa 90 days. Costa Rica ó máa ní di visa. These are where Nigerian passport will take you to and not take you to. Côte d'Ivoire ó máa ní di visa for 90 days. Ṣé ibi tó bá tán green sí visa nìyẹn. Croatia ó ní di visa. Cuba ó ní di visa. Cyprus àwọn ọmọ boys kan tó lọ síbẹ̀ wọ́n ṣe wàhálà lọ́kọ́ wọn lọ wọ́n jàjàjà pẹ̀lú passport yẹn ọ̀dà wọn padà wálé báyìí ọ̀dà pé ọ̀tẹ̀ ni wọ́n dè kan mọ́lẹ̀ níbẹ̀ àwọn pé wọ́n ti free ẹ̀ ẹ̀rọ tí àwọn boys tó ń jó ní Chicken Republic yẹn Czech Republic visa. Denmark àwọn ìlú ńláńlá nìyẹn visa required. Djibouti e-visa. Dominica àwọn afọ ní visa for 180 days. Dominican Republic ó máa ní di visa. Ecuador e-visa. Egypt
Egypt náà ní ká ní visa ká tó wọ̀lú àwọn North Africa bí Egypt ó dà bẹ́ẹ̀. Equatorial Guinea e-visa, Eritrea visa required, Estonia wà lára àwọn ìlú tó pín if I'm right kúrò lára Soviet Union. Àwọn náà wá ń sọ fún wa pé a máa need visa màá gbé ID noble because àwọn ti pè tẹ́lẹ̀ ẹ̀gbọ́n mi lára ọjọ́ ti pè tẹ́lẹ̀ ẹ̀wà nítì àwọn náà need sọ pé visa 90 days Fiji àdúrólẹ́nu bẹ̀rẹ̀ Finland visa France máa ní visa ẹgbọ́n sókè ìjọba àgbọ̀n ẹ̀bá mute background àgbọ̀n yín sà. Happy New Year o family nǹkan. Àlàáfíà ni gbọ́ wà. Ẹ̀kọ́jọ́ mẹ́ta. Ọjọ́ kan pẹ̀lú. Nǹkan tèmi fẹ́ sọ sí orí nǹkan tó ń ṣẹlẹ̀ sí Yorùbá ni pé bí Yorùbá ti wà báyìí àní adarí. Because sábà ní pé ká wò àwọn tí wí Awólọ́wọ̀ gan gbé ìjọba lé lọ́wọ́ pé kán ti aṣojú fún wa. Number one, wọn ò ní plan fún wa, wọn ò dẹ̀ ní plan fún ara wọn. Ju pé kí àwọn kan fi ara wọn kan fi gbapò, kan dẹ̀ fi ọmọ wọn náà kan fi sípò. Òun ló fà á tí Yorùbá tó ti da tí gbogbo ẹ ti da ojú bí eléyìí. Sábà ń wo àwọn Arẹwà, bá dẹ̀ ń wo ti àwọn Biafra náà, a máa rí Arẹwà youth. A rí bí kí lorúkọ ẹ̀ náà, àwọn Ìgbò náà. A ní youth wọn náà kí ló dé tó jẹ́ pé àwọn tí Afẹ́nifẹ́re a ní youth at least bí àwọn ò bá tiẹ̀ lè sọ̀rọ̀ pé ó kó gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí wọ́n yàn wá jẹ wọ́n sẹ́nìtì náà àwọn tó jàǹbá bá wa yìí at least youth wọ́n máa lè wà active but pàtó jẹ́ pé wọn ò fẹ́ future fún ara wọn wọn ò dẹ̀ wọ́n para wọn náà sí ṣẹ́ pé gbogbo aláyé náà tó bá dẹ̀ ṣẹlẹ̀ náà tó máa rò pé bóyá pé àwa nìkan ló máa kàn ó máa kàn wọ́n náà díẹ̀díẹ̀ ni ṣé bí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń rí i pé kí lorúkọ ẹ̀ pé wọ́n sọ change wa ó ti ṣẹlẹ̀ tipẹ́ kò sẹ́ máa ṣẹlẹ̀ ṣebí gbogbo àwọn ayé náà ṣebí barracks ní gbogbo àwọn ayé ibẹ̀ la dàgbà sí àwọn bí gbogbo nǹkan báyẹn tó ṣe ń lọ wọ́n mọ fojú fò ní because wọn ò ní fẹ́ sọ̀rọ̀ gbogbo nǹkan dẹ̀ ti gbogbo system ti bàjẹ́ ó ti bàjẹ́ pátápátá ó ti bàjẹ́ báyìí kò sí nǹkan tí bàbá Tinubu lè ṣe ju pé ká dìde ní àwa youth ká rise up solution nìyẹn gbọ̀wé ká bá nípa ń dúró de àwọn leaders and elders and whatever wọ́n sì máa pa gbogbo atọ́lẹ́yọ kọ̀ọ̀kan kò sí anybody wọn tó lè sọ̀rọ̀ because gbogbo wọn me and my family everybody wọn wà after tí kò bá dẹ̀ kàn wọ́n ọmọ wọn gan ó kéde sí bàbá Fásọ̀rántì tó jẹ́ leader Afẹ́nifẹ́re pàtí Fúlàní pọ̀ ọmọ wọn kí náà sọ fún wọn wọ́n máa gbà mọ́ra náà ni wọ́n máa gbà mọ́ra pẹ́pẹ́ lè ṣe bó ṣe rí nìyẹn so that's the reason why tó jẹ́ pé àwọn agẹgẹ la máa dìde àwọn yóò ti la máa dìde la máa kọ́ pé no enough is enough o we can't continue ìsábàáníkà dóde àwọn leader and elders sí ẹ̀wù wọ́n máa gbalẹ̀ Yorùbá tó dẹ̀ sí nǹkan tá a máa ṣe wọ́n máa gbà tó dẹ̀ sí nǹkan tá a máa ṣe gbogbo nǹkan tó ń ṣe fún wa mélòó la àtẹ̀tọ́ ṣe yọ̀ kan gan sí wọn tó ti máa kọ́ tó ti máa rìjẹ́ ìtẹ̀ tó ti máa sọ̀rọ̀ síta ni bọ́n ń gbẹ́ wọn máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá wọ́n máa ní ọmọlúwàbí ni wá àwọn ò ní fẹ́ sọ àwọn máa expect káwọn leaders wá sọ̀rọ̀ àwọn leaders dẹ́rẹ̀ wọn ò rán wa wọn ò lè sọ anything wọn ò ní sọ ọmọ ẹgbẹ́ pé wọn ò tiẹ̀ rí nǹkan tó tẹ́ ṣẹlẹ̀ gan ni àwọn ò dẹ̀ tí rí nǹkan kan tèmi jọ sọ dárí pọpra òun ló sọ̀rọ̀ sí gọ́vnà Sanwó-Olú tó ń bú tó ń fògùn tó fi gbogbo ẹ̀ bú wọ́n fẹ́ ní wọn ò rí fídíò yẹn wọ́n yẹ pé Nàìjíríà is a very lawless country very lawless. nígbà tó ń ṣe Koikimedia tó bá yẹ pé mo bu nísìnyí wá ti response mi mo kí bàbá comrade mọ́tò. yàtọ̀ yóò ṣe respond gan àwọn Yorùbá agbẹnudùn wọn wọ́n ti máa bọ́ síta wọ́n ti máa sọ̀rọ̀ dandan lẹ́nu very young boy ó ṣẹ̀ṣẹ̀ bóyá last 2 years ló máa join military ẹni tí o mọ nǹkan tó ṣẹlẹ̀ tó sọ̀rọ̀ sí ìwọ gọ́vnà bọ̀ kò ṣẹjọ́ wọ̀. Fúlàní ni wọ́n. Kò ṣẹjọ́ wọ̀.
Yes, na ọmọ Fúlàní ni. Owó sọ Yorùbá, ó fi Ògún gan Ṣàngó gan. Yorùbá yẹn ó fi Ṣàngó bù náà. tó kọ́ nínú báràkì ni. Yorùbá tó kọ́ nínú báràkì. Ó yé mi. Ẹni tó gbọ́ ni. But at the same time, tó bá yẹ pé ọmọ Yorùbá kan ló sọ ọ̀rọ̀ báyẹn. Sí anybody wọn tó jà àwọn lídà wọn jákujàku yìí. Kọ́lọ́ máa ń sọ wọn jákujàku. Àtẹni tí wọ́n rán àtẹni tí wọ́n rán ọtí wọn máa fẹ́ ní ẹsẹ̀ kíráàkà wọn ò ṣe máa gbé gbogbo nǹkan tí ìyẹn sọ. They will never do it. A whole young boy ṣe kò tí mo bi tó lọ sọ ti gọ́vnà báyẹn say because you are uniform even though you are a uniform person that uniform needs to be disciplined. Needs to be disciplined. But not for them to just come out and start talking rubbish. But gbàgbé yẹ pé kò sí banana republic ni they can do anything they like and you will get away with it. Ebi o blame wọn àwọn tó kura wọn ní ẹ̀dá and leader ìyẹn kan continue like that. Nǹkan tí mo ní sọ ni ẹ̀kẹ́ tẹ́kẹ́ máa bẹ́ẹ̀ tó lọ. Thank you so much. Ẹ jẹ́ ká sáré parí gbogbo òru tí Nàìjíríà lọ màá wá pé bàbá mi Tajudeen Alabi ó dà ń pè ní birthday ọba Ògbóni if I'm right. Wá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé gbogbo àwọn tó ń ṣe birthday náà ní month of January láti the beginning títí dé ní at the end of the month and kí in advance. Ibi tí Nigerian passport sì lọ tó bá máa lọ sí Finland àdúgbò àwọn Simon Ekpa ní ọmọ ní visa tó bá máa lọ sí Fiji onídìí olè free visa ní fún 120 days. Ethiopia ni brother wa kan náà wọn travel táwọn fi dé Nigeria Ethiopia ó máa nídìí visa e-visa 90 days. Eswatini the mo rí mẹ́sẹ̀gì mọ̀mísìmí 1977 ni mọ̀mísìmí lọ sí Budapest 23 countries ni mọ̀mísìmí ti travel lọ. Our first travel to Hungary tó ń pè ní Budapest was 1977. Kò lè rí bá àwọn ìyá tí ń rìn tipẹ́ 1977. Mo kí bàbá Gani Olóyèdè mo kí bàbá comrade Ọmọṣẹ́bí wọ́n ní the elders have sold and exchanged our tomorrow for Tinubu presidency. Ìyẹn làwọn bá yàn ṣe sọ̀rọ̀ gbogbo bá ṣe ń pariwo ní 3 years ago wọ́n pariwo lẹ́ ń pa. Ẹ má pariwo Tinubu ní máa dé bẹ́ẹ̀ ọmọ òdì ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀. A rẹ̀ ti gbé lẹ́gẹ̀ẹ́ sí díẹ̀ báyìí nísìn àwọn kan tẹ̀ nílẹ̀gẹ̀ẹ́ yẹn ti já. Òun lọ ní ká máa pray fún Tinubu nísìn kọ́lọ̀ fún lẹ́mìí gbogbo àtàlàáfíà. Gambia o máa ní ìdìmọ̀ bàbá Gbàgede mọ̀ lánàá brother mi kan náà kí mo dá voice wọn mo sọ fún mọ̀mísí mi àti mọ̀mísí mi sọ̀rọ̀ lánàá ẹ yẹ kí n pe bàbá Ọláwálé náà kí wọ́n sọ ilé fún yín 253 ní cut off mark tí mo gbà ní Abẹ́òkúta bí n tẹ̀ mọ̀wé díẹ̀ àtìlẹ́ mọ̀mọ́ díẹ̀ 253 or 252 but the cut off mark was 255 Ogun State ní cut off mark ẹ̀ high jù. Wọ́n ti kọ́ wa lómi ọbẹ̀ jẹ́ tipẹ́ àwọn jókòó ní sàn pariwo ọ̀lẹ́dí gbogbo wa olóyè wa jáde tó yẹ kára àgọ́ ọ̀tẹ̀ àṣeyẹn 255 cut off mark 253 ni mo gbà wọ́n jẹ́ kí n lọ síbi tí mo fẹ́ lọ gangan ni mo fi end of South grammar school àtẹ̀dúpẹ́ fọlọ́pàá àtẹ̀rí school kan lọ ẹgbọ́n sókè ẹgbọ́n mi. the last man standing. Hello baba. À ń gbádùn yín live and care à ń gbádùn dáadáa ó ń dún dáadáa. Ẹ jọ mo ti pè lẹ́ẹ̀kan mo fẹ́ ṣe correction kan ní kí gbogbo ọmọ Yorùbá foríjì mi. Bàbá wa tí ẹgbẹ́ wọlé orí Twitter space yẹn mi láìkí bí wọ́n ṣe ń analyse ewédú àti gbẹ̀gìrì yẹn lórí social media. Okay, akọrẹtẹ. Nítorí pé ó yẹ kẹ́ mọ̀ wípé egun ti wọnú ẹran ti wọnú egun. Àwọn ọmọ àlè tá à ń sọ yìí tán bí sí society àtọ́ndàgbà síbẹ̀ tán dẹ̀ gbédè wa àwọn náà wò. So kàn jẹ́ then mo fẹ́ fi lè sọ fún yín wípé gbogbo àwọn babaláwo fake àti original tó máa ń polówó nǹkan agbára lórí social media àsìkò tó yẹ ká máa táàkù wọn lélẹ́yìí. Ọlọ́run á fún yín ṣe tán ẹ ṣé mo dúpẹ́ tà. Yes, that's very good. It's always good to get carried away. I think the brother apologized before. Let us be very careful because how are you? What's that? What do you have there? Just anybody, okay?
so ọlọ́run wá pẹ̀lú wa ẹ jẹ́ ká finish ibi tí àwọn country tí Nàìjíríà lọ definitely ó lè pàgìrì lọ sí Germany ó ní the visa, Georgia e-visa, Ghana wọn ẹ máa lọ Ghana náà visa free ni ẹ lọ ṣeré lọ Ghana náà, Greece ó ní the visa, Grenada ó ní the visa, Guatemala ó ní the visa, Guinea ó ní the visa, Guinea Bissau ó ní the visa, Guyana visa require 80 ọba ìlú yẹn jẹ́ àwọn tó bá mọ̀ nípa 80. Comrade Koiki, do you know Southwest Federal University pay higher school fees than the North? I won't be surprised. Ṣé kí ni ìtì wà ti pẹ́ àkọ́kọ́ bí ara sí ni? Mo ń gbọ́ tí bàbá Gbàgede mọ̀ náà tó ń lament pé àwọn ní 220 nígbà táwọn ṣe JAMB. Mo wá ṣe realize reason tí mo sì mi ṣe sọ pé nígbà tí mo ní mo fi lọ sí Unilag kọ́ Lagi Uni ni. Èmi àwọn ọ̀gbẹ́ mi gbà tá a ti ṣe tán second school. Mo ní kí n lọ ṣe JAMB. Pé kémi náà lè ṣe JAMB ká lè wọ yunifásitì mo sì ní Unilag kọ́ Unilogi ni. Bó tẹ kàwé gan tó bá wá London experience tó bá ní after 10 years experience ló ń jẹun nílùú yìí. Gbogbo àwọn tó dé nísìn ọ̀rẹ́ tó bá ṣẹ̀ dé àwọn èèyàn dé at least lẹ́nu pé mo kí ẹ̀gbọ́n mi Gbẹ̀du lẹ́nu pé láti mọ́ǹtì nìkan nísìn títí dé December kí n tún mo padà sẹ́yìn díẹ̀ sí at least mo lè sọ pé mo mọ èèyàn 10 tó dé pẹ̀lú family wọn. Mo mọ̀ èèyàn láàrin ẹ̀ tó yẹ pé yẹn dé pẹ̀lú visa ó dẹ̀ náà wò lọ́mọ́ ọ ti pè mí. Mo mẹ́ni tó dé ní 2 years ago tó ń ṣe kéèsì kan mo náà ti ń bá kéèsì yẹn lọ síbì kan it's not for social media àdèdúpẹ́ fọlọ́n pé dẹ̀má ìkíyàn kan dẹ́rù bẹ̀ lórí ọ̀rọ̀ immigration tó bá wọ UK èmi ò sọ ìlú mi o tó bá wọ UK tó wà ní UK ò bá má ní anything tó bá ti take the right step wàá jókòó sílùú yìí mo lè fọwọ́ ẹ̀ gbàrí then gbogbo ẹni tó bá ń dé àbẹ̀ tó ń ṣe case lọ́wọ́ ẹ gbọ́dọ̀ mọ MP yín nílùú yìí o lè máa ṣe case pẹ̀lú ọmọ ọ́fíìsì kó náà mọ MP ẹ̀ MP dàbí senator lọ́dọ̀ tiwa ó gbọ́dọ̀ ní MP ẹ̀ ó gbọ́dọ̀ ti lè by now ó yẹ kó ti ní surgery tàmí nǹkan ṣe wọ́n ń láyàn surgery la máa ń pè ní bíbá wà lọ rí MP ẹ̀ ní ọ́fíìsì tó o báyìí ti ṣe yẹn níbi tílẹ̀ ṣúdé ní next week àfi mú ì o gbọ́dọ̀ pé MP ọ́fíìsì kò mọ time wọn lọ ń ṣe surgery appointment kẹ book kẹkẹ lọ rí wọn àwa là ń dìbò fún wọn kò ń ṣe Nàìjíríà mo lè nísìn constituency wo ni ọmọṣẹ́bí ní Yayi wà l'Ogun State ṣe ọ̀nà sáde kìíní kọ́lọ́nù wà whatever bí tó wà ṣé ẹ lè pe Yayi nísìn kẹ́ni ẹ fẹ́ rí Yayi kó dá yín lò ṣé ẹ lè pe Gbẹ́ngà Daniel nísìn kẹ́ni ẹ fẹ́ rí kó dá yín lò ṣé ẹ lè pe Amosun àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni mo mọ̀ ìwọ náà sọ tọ̀dọ̀ tiẹ̀ ní state ẹ̀ they are useless set of people so ẹ̀yin tẹ́ ń ṣèwé ní London ní UK ní Scotland ní Wales ẹ gbọ́dọ̀ ní MP yín lọ́wọ́ tó bá ti wọlé lórí immigration pè mí ẹ̀yìn Ọlọ́run fún wa ṣe mo ní láti sanwó fún mi 25 years láti gbé nílùú àsán tó máa ṣe fún ẹ mo ṣe visa o but tó bá wọ UK tó wà ní tó tí mo confam tó sọ fún mi pé UK ló wà kò sí ìjà táwa ń jà UK ò ní gbé ẹ jáde sẹ gbogbo tó ń sọ pé wọn máa kọ́ àwọn kan lọ sí Rwanda yẹn a máa bá wọn fàdé lẹ̀ àwọn activists nílùú yìí I'll be one of them so èmi náà ti go through immigration ẹni tó bá ti go through ẹ ló máa mọ bó ṣe rí lára 15 years ni mo fi bá wọn fà wàhálà so don't be deceived Yayi Somolu local government àyè ti pẹ́ ẹ ti Somolu dànù o Yayi tó ti jẹun kúrò ládìmọ́ṣọ́ ó ti kúrò ládìmọ́ṣọ́ Yayi ò sí lára bàbá yìí ẹ̀yìn ti kúrò létí pẹ́ Yayi ti wà láyé ó ti wà l'Ogun State ní sí ó fi di governor olè èèyàn kan béèrè pé what is MP member of parliament kò ń ṣe metropolitan police o member of parliament equivalent sí senator yìí ó bá wọlé pẹ̀lú visa kò sọ pé ò lọ́mọ ó gbọ́dọ̀ nídìí tó ṣiṣẹ́ àpò lọ́mọ ìwọ́sàpè ni máa sọ tó máa ṣe fún ẹ.
kò ń sọ̀rọ̀ social media ò ní lásán wọn fún mi máa ẹ̀kọ́ ọ̀rọ̀ ẹ̀kọ́ máa kí family òun gbàyàn sílé after a while o tó bá dé sílùú yìí after 1-2 weeks lẹ́yìn holiday tẹjọ ṣe tó bá sọ pé ò lọ́mọ ìwọ náà tètè máa find the way máa sọ pé ò láǹtí kan láàbúrò tó máa wá sùn sọ́dọ̀ tẹ máa jí tẹ ọlọ́mọ nílé èmi ò lè gbàyàn sílé wà á lè sọ tẹ máa ṣe fún yín ọlọ́run fún wa ṣe àjọ nílùú èmi for now títí tó máa fi yanjú ọ̀rọ̀ tó wà ní the other side gbogbo ẹni tó bá ti ń dé ẹ dé sínú ògo ẹ dé sínú ọlá ẹ ní jáde mọ́ for now ó ní láti kánjú lóko bí lọ nàìjíríà wàá máa ṣèwé yẹn lọ mọ̀mísí mi máa ń sọ kọ̀ọ̀kan fún wa ní tó mọ̀ ọ́fíìsì buy get back here is good no communication from them is good tó bá tó get back here wàá kọ́ sáré fún few minutes wàá fún ẹni 21 days brother wa ní 21 days lọ fún un àti stabilize ẹni sìn tó bá máa fi di next week á dá padà fún wọn again nílùú ìlú máa wà mo bá wọn sọ̀rọ̀ ẹ má wà commit a crime don't commit any crime tó bá ti commit a crime tó bá ti ń gbé ẹ dé court George máa wo fáìlì lẹ́yìn àkóso mínítì ṣe criminal lélẹ̀ tó bá ti ń wò pé kò sí crime níbẹ̀ kéèsì ń dùn lọ bó tó bá ti di pé ìwọ náà lọ ń fẹ́ wọ́ lọ́nṣin kankan tó ti sọ̀rọ̀ bàbá ti mú ẹ sí nǹkan tí mo lè ṣe sí o so ó máa pẹ́ sí mi kò dẹ̀ ní da fún kéèsì àjọ nílùú èmi gbogbo àjọ nílùú èmi ṣé wọ́n náà wọ̀n ní yanjú tọ̀hún yẹn ìwọ tó bá ti ráyè wọlé ìwọ ṣáà wọlé dé àfún ilé advice ní à ń sọ lórí social media ẹ ní gbọ́lẹ́ mi máa ń ràn kọ́ máa ń ṣe èmi ò dẹ́ ṣe lọ́ọ̀yà but experience ta ní ni mo ti lọ sign rí fún more than 3 years ìyàn ṣe new team tọ́ba bíyàn sí ìlú kan òun jà fún immigration ni ìbá dẹ̀ ló dùn jù UK ló dùn jù ní gbogbo àgbáyé when it comes to immigration mo sọ fún brother mo ní wọn náà yàn lẹ́gbàá o ìbá ṣe Nàìjíríà tó máa nà yín lẹ́gbàá o wọn náà yàn lẹ́gbàá gbogbo yẹn ò lè wọ́ọ̀kì fún gbogbo wa nílé táwọn kan bá sá wá ṣé gbogbo ìrànlọ́ ló máa sá wá this is the reason why we are saying enough is enough so ẹ jẹ́ ká move swiftly àti ṣe 3 hours 29 minutes mo ní lẹ́yìn tó bá di 6:30 máa end the program yẹn so I have 20 minutes left so kí lè pè mí lé díẹ̀ tàbá lè jáde padà fine tàbá lè jáde that will be for it now I hope you got mine you get mine okay thanks. Hong Kong wà nídìí e-visa brother mi kan wà ní Hong Kong wọ́n pè mí ní last year mo ní Mr. Koiki ẹ má bínú pé mo rí pé mo ń ṣe kò sí wọ́n ní àwọn Hong Kong wọ́n gbé àwọn ní ìwé àwọn tán immigration wọ́n wá nígbà tó detain àwọn for over 3-4 months or thereabout ní Hong Kong so wọ́n ṣáà ká má fi gbẹnu sọ̀rọ̀ wọ́n ṣáà bá wọn ṣe nǹkan kan ṣe gbogbo ẹ̀. It's still in Hong Kong. One African country, Bele. Boy, it's just the right. Because anything le kúrò ní Nigeria, ní Africa to fi dé bíbá. So, o gbọ́dọ̀ prove it. Bele. Tó bá ní Nigerian passport, o ní the visa láti lọ sí India, Iceland, Hungary, Iran visa e-visa 30 days Iraq àwọn èèyàn wà ní Iraq onídìí visa Ireland lọ́dọ̀dọ̀ àwọn ìyá Chris olóṣòótọ́ àdúgbò wọn nìyẹn wà nídìí visa mo kí commission ọlá kò gbọdọ̀ kú ẹkú ṣe takuntakun Israel náà bí wọ́n sì ń fáwọn èèyàn ní visa but tẹ bá fi lọ ṣe pilgrimage yìí wọ́n máa ń gba visa yẹn fún yín àwọn kan á dẹ̀ sá lọ pastor tó bá kó yín lọ ló jẹ gbèsè okay. Italy ìjọba àtàló ẹ̀gbọ́n mi ti pè mí lẹ́ẹ̀kan àwọn tó wà ní Italy nìyẹn onídìí visa Jamaica onídìí visa Japan àwọn ìlú dáadáa ibẹ̀ ní Sami Japan wà kọ́lọ́mbà wà pẹ̀lú ẹ̀ very very good guy Sami Japan onídìí visa Jordan onídìí visa Kazakhstan àwọn ìlú tó pín látara Soviet Union nìyẹn wọ́n máa ń sọ fún Nàìjíríà kò máa nídìí e-visa Kenya only the ETA for 90 days. Kibati only the visa. No, it's visa free rather. Kosovo, visa required. Kuwait, àwọn elépo rọ̀bì. Only the visa, need anybody just like that. Kyrgyzstan, Kyrgyzstan only the visa. Àwọn tó pín lára Soviet Union. Laos only the visa.
Latvia ìlú tó pín náà nìyẹn látara Soviet Union ó ní visa. Lebanon visa on arrival 30 days kí ni ó fi lọ ṣe láwọn ọbẹ̀ dangerous náà. Lesotho àwọn 14 days pẹ̀lú ló máa fún ẹ. Liberia visa free. Libya àwọn tèmi wọ́n tẹ̀ náà ní visa ẹ̀yìn ló ń gbà wọlé kọ́ lọ́ máa wà pẹ̀lú yín. On China fẹ́ claim Hong Kong ní bọ̀wọ̀ tí ìgbà ìjà ń ṣì ń lọ lọ́wọ́lọ́wọ́ wọ́n fẹ́ claim ẹ̀ ní. Britain náà ló dá gbogbo wàhálà yẹn sílẹ̀ mo ti ka story yẹn rí. Liechtenstein onídi visa, Lithuania onídi visa, Luxembourg onídi visa àwọn ìlú dáadáa. Masio ìlú wo tún nìyẹn Masilo visa. Madagascar visa after 90 days. Malawi e-visa. Malaysia àwọn Nigerians kú níbẹ̀ drug lọ ṣe níbẹ̀ yàtọ̀ sáwọn tó ń kàwé díẹ̀díẹ̀ àwọn Haúsá nìkan lè ló ń kàwé jù ẹni mo parọ́ mọ́ wọn drug lọ ṣe ní Malaysia wọ́n budán níbẹ̀ yẹn ni àwa dẹ̀ la fún wọn lépo ó lè pàtó Malaysia fún wọn kọ́lọ́ wọn pẹ̀lú gbọ́n tó wà níbẹ̀ ẹ ṣáà wà very careful drug ló ń ṣe níbẹ̀ àwọn Nigerians tó wà níbẹ̀ tó ń kàwé ní àwọn northerners. Thank you for helping Nigerians in the UK. God will bless you. Normal thing yẹn kò ń ṣe big thing ká dúpẹ́ fọ́lọ́run tó bá ṣàtètè communicate má yẹ kó pẹ́ má sá home office nígbà táwọn ọmọ sí ti wá dé làwọn àwọn kan sá home office àwọn ọmọ sí ti wá náà yan sá home office ọ̀rẹ́ níwà tó home office àwọn òbí tí wà ló wà níbẹ̀ gbàdémìdémà ni má gba home office kọjá kí ló ń jiyàn gbé bẹ́ẹ̀ ni nísìnyí a máa ń gbàgbé kọjá ṣeré ni after 25 years I realize it's just a building but ẹ̀rù building yẹn ló máa ń bẹ̀rù àwọn èèyàn then because I need solid information bá ṣe ni nísìnyí so many people have lied má jẹ́ kí family ẹ̀ kọ̀ọ̀kan sọ fún ẹ pé nígbà tó wá dé nísìnyí kí la máa ṣe sọ̀rọ̀ yẹn ọmọ kúrò nílé wọn kó wá bó ṣe máa wá bò míì kó dẹ̀ máa ṣe kéèsì ẹ lọ àǹtí ẹ̀yẹn náà báwo ló ṣe gbàwé ẹ̀ báwo ló ṣe di British citizen tó bí síbí ẹni tó bá ti bí síbí bá ó go through immigration àwọn tó bí síbí bá yes àwọn need it but for the fact that you are not born here you will go through immigration oríṣiríṣi ọ̀tọ̀ọ̀tọ̀ ni ẹlòmíì máa ṣe ìyàwó ẹlòmíì bímọ síbí oríṣiríṣi every case is different based on merit ló máa fi wò ó ẹlòmíì àìsàn ni ẹlòmíì asylum ni different things so don't let anybody fool you then ẹni tẹ́ máa lọ sí barber shop yẹn oríṣiríṣi ìjàgbájáńtì ló máa ń san nínú barber shop àtàwọn hairdresser yẹn ẹlòmíì ò ní fact kò ní information kankan lọ́wọ́ á ní ìgbà tí Túndé ṣèwé wọ̀ wá fún wọ́n ti gbàgbé pé Túndé àwa Nigerians la máa ń lọ ń drive nílùú ìta níwèé obìnrin náà ń drive tán níwèé wọ́n níwèé wọ́n máa drive ẹ máa gbé mọ́tò kiri ọlọ́pàá wa dá yín dúró ṣé ẹ mọ̀ kó máa affect immigration ni ẹ̀yin ti gbàgbé a máa fi lọ patí torí wọn mọ mọ́tò díẹ̀díẹ̀ wà á wọ léèsì tọ́lọ́pàá bá wá púùlù wọn madam can you come out please a máa fi máa sàn òyìnbó do you have driver license I have provisional ṣé provisional lọ ní kí n fi drive nílùú yìí wá wá mínítì síbẹ̀ ọlọ́pàá yẹn á fáìnì wọn wá deduct date nígbà tó bá wá lọ sí court àwa sọ fún wọn pé ẹ ti rú òfin ìlú yìí ẹ avoid the crime èyí tẹ̀sẹ̀ ń dé má drive o hey Mr. Koiki mo ní Nigerian forget about all that nonsense lọ́kọ́ bó ṣe máa wọ mọ́tò nílùú yìí kó gba professional ìwọ visa dẹ̀ yàtọ̀ visiting visa má lọ gba professional but tó bá náà lọ mọ́ pè mí àmọ́ bá ṣe máa ṣe yẹn ó yẹ nísìn Malta the same thing so that is about so when we talk about the Nigerian passport is as useless as tissue paper. Saudi Arabia tẹ́ ń lọ Saudi Arabia wọ́n ní the visa Saudi Arabia tẹ́ ń lọ yẹn wọ́n ní the visa so just to come back out of the program and just appreciate everybody even though we can continue but we are the end there will always be a stopgap so let me just come out ìlú olóko Serbia Senegal ò ní the visa Saudi Arabia ò ní the visa Sierra Leone ò ní the visa Singapore
àwọn ìlú ṣe pé Singapore àwọn ìlú kan wà tó bá ń rí fídíò àwọn ìlú yẹn ààrẹ á máa dìde pé bí wọn náà ṣe bẹ́ẹ̀ mi ṣe ń ṣò London fún yẹn àwọn ìlú kan wà tèmi náà pé Ọlọ́run pé kọ́lọ́n jẹ́ kó lè débẹ̀ Yorùbá nation ta lọ gbé dání ni travel blog or whatever ni mo fi ṣe ń gbà yẹn travel around the world káàkiri ká lọ máa ṣó nǹkan kó tó di pé Ọlọ́run tún ṣe nínú àjò yẹn máa rí bó ṣe rí Singapore Slovakia o máa ní di visa ta ló máa lọ Somalia o ní di visa ní Somali South Africa e-visa ṣẹ́rẹ́ wà ti South Africa ó yẹ ká lẹ̀pa bí ṣúgà ni kò yẹ ká máa sọ pé a ní di visa New Zealand kẹ̀ kí ló fi lọ ṣe níbi ọmọ ní di visa náà definitely mo mọ àwọn èèyàn wá pọ̀ ní New Zealand àti Australia ìgbà campaign gan Sowore lọ sí Australia ó travel gan try gan South Korea ẹ̀rọ táwọn ọ̀rẹ́ mi àwọn girls yẹn ẹ̀rọ pé láti ìgbà mi ò communicate àwọn kan tẹ̀ ní kí n fún wọn ní details nígbà yẹn káwọn lọ fáwọn ọmọ yẹn ìkànnì wọn pé lónà ò marry ẹ̀rọ táwọn girls tí mo pàdé ní Tottenham South Korea ìlú dáadáa báwa náà ṣe ń fi London wọ̀nyí mention country without visa àti mention ẹ̀ látẹ̀ nǹkan bí ẹ ṣe darapọ̀ ní I can't go back again ẹ máa ní láti rewind ọ̀kẹ́ lọ sórí YouTube I've talked about almost all the countries South Sudan e-visa I have to talk about ones that have visa and the one in Timothy sorry ẹ lọ sí passportindex.org kẹfì Nigeria sí you'll find all the details I'm giving out if you want to travel out ẹ̀yin náà ẹ mọ ìlú tẹ́fẹ́ lọ ẹ lọ ṣe study ẹ̀ kí ló ń ṣe níbẹ̀ ṣe máa kọ́ èdè kí n tó débẹ̀ ni tó bá kàn lọ dé ìlú tó yẹ pé tó sọ fún ẹ pé London ló ń bọ̀ kó lọ bá rẹ̀ láwọn ìlú tí kò ń ṣe London Spain definitely will need visa Sri Lanka ETA 30 days St. Vincent and Grenada will need visa Sudan visa Suriname e-visa 90 days Sweden láyé ò lè wọnú bẹ̀rẹ̀ tó bá ní visa Switzerland gbogbo tó ń kówó Nàìjíríà lọ nìyẹn half of owó tó jí nínú Nàìjíríà sáà pé Switzerland ń dá sọ̀rọ̀ ogun gbogbo bí wọ́n ṣe ń jà ní Israel nǹkan kan wọ́n máa wà neutral very smart country Switzerland gbogbo owó tó jí ní Nàìjíríà ló wà nílùú yẹn Syria visa Taiwan onídìí visa Tajikistan àwọn ọ̀dọ́ tó pín látara Soviet Union yẹn Tanzania e-visa Thailand àwọn Nigerians kún níbẹ̀ yẹn náà gan sí wọn kan tó ń ṣe náà níbẹ̀ yẹn drugs náà ṣe níbẹ̀ ẹ má bínú ẹ̀yin jẹ́ wà níbẹ̀ yẹn mo ti sọ̀rọ̀ nípa Timor Leste East Timor wọ́n ní tí Nàìjíríà bá ń bọ̀ a máa ní di visa on arrival 30 days láti wà ní Togo ò ní di visa Tonga visa Trinidad and Tobago visa Tunisia ò ní di visa Turkmenistan ò ní di visa àwọn ìlú tó pín látara Soviet Union yẹn Tuvalu a ti sọ̀rọ̀ nípa Tuvalu iná rí mo ti ṣe program lórí ẹ̀rí ò ní di visa Turkey tó yẹ pé tẹ́lẹ̀ àwọn tó ń travel dáadáa wọ́n lè confirm ẹ̀ tó bá ní American visa àti Turkey visa no àti UK visa tó jẹ́ Nigerian passport ló wà lórí ẹ̀ wàá kọ́ lọ sórí website wàá ra Turkey visa ọkọ̀ rà tó bá dé sàlẹ̀ nísìn wọ́n ti yọ kúrò ẹ mọ reason tó ṣe yọ mo fẹ́ mọ̀ bí àwọn èèyàn rántí ta ló mọ reason tí Turkey ṣe yọ wá kúrò nípa pé kò ń ṣàwátàwà ní UK ni mò ń sọ àbí labroad ẹni tó wà Nàìjíríà tó ní American visa àti UK visa lórí passport wọn tó dẹ̀ sì wà confirm tó ti expire you can use that to enter Turkey but right now o lè lo mọ́ o máa lọ gba visa ní embassy wọn nísìnyí ta ló mọ reason tó ṣe yọ wá ta ló mọ reason mo fẹ́ wo comment gbogbo platforms mi ta ló mọ reason ẹ sọ pé Nàìjíríà ìyẹn mo ní lọ fún pé bọ̀bọ̀ tó wà ní Turkey tó ń parọ́ ọ̀sìn yẹn irọ́ ló kàn pa fún gbogbo yín Mr. Fab ní Singapore share border with Malaysia is like Nigeria and Cotonou okay ló kaba táwọn kan ṣe máa ń náà wọnú Singapore okay wọ́n gbogbo ẹ̀ immigration wọn tough gan the reason why okay I lived there for 8 months in Kuala Lumpur bẹ́ẹ̀ni with professional license you must have full licensed driver of 3 years older beside you bẹ́ẹ̀ni but púpọ̀ náà àwọn ìyá wa tó máa ń drive ní London wọn ò ní ṣe yẹn professional of wa mọ́tò kiri and sometimes some of them are driving Mercedes big car kò ń ṣe corruption terrorism
it was because of terrorists lọ ṣe yọ that because wọ́n ní mọ́ tó ní tó jẹ́ pé ó ní visa UK tó jẹ́ terrorist. So now because call a profile yín, that is why they are now asking you to come and apply directly for the visa to get to Turkey. So gbogbo àtìgbà country ẹlòmíì ò tẹ̀mọ́ tán pè bẹ́ẹ̀ ẹ fi pé country mo ń dárúkọ látẹ̀kọ́ ẹni sìn nìkan wá parọ́ fún yín pé àtìgbà country ọ wá ń sọ̀rọ̀ nínú platform kan tí platform tó ti ń sọ̀rọ̀ yẹn gan inú ìlú tó wà yẹn gan sẹ̀ wọ́n ọ̀mọ́ tó ń sọ nínú ìlú tó wà yẹn wọ́n ọ̀mọ́ tó ń sọ. No, it's because of terrorism. Terrorist in it. And we can double check that. I should have many minutes left, 15 minutes. Why did Turkey remove Nigeria using UK visa? Leadership news. I'm going now from leadership news is up. And this was how many years ago now? This was 2 years ago. And I'll share the link. I mean, it's sort of command evidence with bucket. So I'm sharing the link on the comment section in case they're in a local. Do your diligent work. I know a lot of you want to japa, but be very, very careful. Know where you're going. If you're thinking of come out travel, if you have the opportunity to travel out of Nigeria, please get the hell out of that shito country. But not everybody will be able to do that. That means some of us will have to come back and fight again. Turkey removed Nigeria from the list of e-visa countries. This was 2 years ago. Why? Nigerian visa applicants to the Republic of Turkey have reportedly been barred from accessing the e-visa provisions, but have instead been advised to apply via any Turkish consulate. According to the Leadership Friday gathered yesterday from the prospective applicant about the sudden change without prior notice or communication from the Turkish mission in Nigeria, because of value Nigeria. Talk about value Nigeria, this would not have happened. But it appears that the decision was taken following the incessant terrorist attacks in Nigeria. But incessant. INCESSANT. India, November, Charlie, Echo, Sarah, Alpha, November, Tango. Incessant. Of something regarded as unpleasant. Continue without pause. Now, ṣé láti 2 years, ẹni olóyè ló fẹ́ da Nàìjíríà rú. Láti 2 years nísìn, ṣé olóyè ló ń da Nàìjíríà rú àbí terrorist? Ṣé terrorist it stop in the last 2 years? Yes or no? Say the movement and the attack of the terrorists on the innocent Nigerians, has that stopped in the last 2 years? Everyone in the comment section. Yes or no? Yes. Or to stop? No. Could it stop, Mr. Koiki? You want to be Nigerian passport, anyone for visa. Or was stupid. Because Nigerian passport, anybody can apply for it. And Kokolari to apply for passport or the certificate of indigene of Lagos State. See, go watch video here. Mr. Johnson can take the link. After this caller, I need to come on. See, people watch video here. Go watch now. Check out play coffee buttress or the answer. This is the reason why Turkey cannot confirm who is who that is a true Nigerian. Now they want you to come into the consulate. Ko gbogbo file wa kawa profile le gangan. Because tó bá jẹ́ pé terrorist ti gba UK visa ńkọ́, tó ti gba American visa, a wá fi yẹn wọlé sí Turkey. So meaning of incessant is something regarded as unpleasant. Bí yàn bá yàgbẹ́ sí bíbá yìí nísìn sẹ́gbẹ́ mi báyìí, tá bá tètè kó gbẹ̀yìn á máa rùn. Ìgbẹ́ lọ́yà sí gbogbo ilẹ̀ Yorùbá nísìn, a wá ní ká clear ìgbẹ́ yẹn ká lè rọ́nà lọ, ẹ wá ní ká kẹ́ máa tẹ̀gbẹ́ mọ́lẹ̀. Ẹ wá ń tẹ̀gbẹ́ mọ́lẹ̀ fi wọnú ilé yín, ẹ wá ń wá àdúrà tó máa gbà. A máa kọ́kọ́ fọ gbogbo ilẹ̀ yẹn mọ́ ká tó rí àṣeyọrí ṣe, torí pé ilẹ̀ yẹn gangan òun ló máa butter bread and life wa. Àwọn kan náà tó wá ń béèrè pé kí ni meaning ni incessant adjective
going on and on. It is not stopping. A ní ọ̀rọ̀ terrorism in Nigeria. It is going on and on and on. Ní ọ̀sẹ̀ kan nínú ọdún yìí, eweye ẹ̀mí tó ti kú ní Nigeria. Jìbí ìta mọ̀ nìyẹn. Àwọn kan wá jẹ́ láàárọ̀ kan lọ́sàn kan, wọ́n wá ní kíni, gbóhùn sókè. Your name? I'm Abiru Mustapha by name. Huh? Abiru Mustapha. What local government? Oshipe local government. Where are you from? I'm from Maite. Where in Maite? Where are you from originally? Kaduna State. From where? Kaduna State. Kaduna State. I'm Alkali Monde by name. Okay. Yes, I'm from Kaduna State. Okay. To your brother. Yes. And you're coming out under local government. Local government. Do you have a family house in Lagos Island? No. Okay. What's your name? What's your name? What? Luka David. Luka. Where are you from? Where are you from? Kaduna State. Kaduna State. What local government are you coming out from? What local government are you from? Oshodi. Who gave you the indigenship certificate? Colonel Lambo. Lieutenant. Lieutenant Colonel Sambo. What's your name? Zakaria Arao. Where are you from? Kaduna State. Turkey is stupid. Wàá jẹ́ kí terrorists wọnú ilé àwọn torí pé wọ́n fẹ́ love Nigeria. You protect your borders. You defend your border against any insecurity. And we are here now talking, educating. Àwọn Nigerians adé láàárọ̀. 2 years ago ló ti gbá yín dànù because uncle mi kan tó máa ń wọ́n ní visa America wọ́n ní visa UK. Kọ́lọ̀ mo tẹ̀ gbúrò wọn for ìwà Alhaji. Tọ́ba ti ń lọ báyìí lọ́ máa ti pè mí Koiki mo ti ń travel àwọn aṣọ ibi tán lọ fún mi àwọn ṣètò wa kò ń ṣe pé wọ́n ní fúnra àwọn èèyàn ní visa Turkey bàbá yẹn ní generator tó ń lò nílé wọn fún business wọ́n láti tún downstairs ọ̀rọ̀ epo etí wọ́n jù gbogbo ẹ̀ àwọn tó ní fọ̀n tó lè kan náà là ń sọ yìí ìwọ tó lè fọ̀n tó lè kan náà oní Nàìjíríà máa dà àwọn tó yẹ ìlú lọ ti wá ṣe múná alájẹ ní ṣọdún London wọn ní London wo Koiki ẹ̀yẹ máa ṣọdún London àwọn èèyàn ń dóde mi nílé a máa pinran he flew out again àráyè ríra cash lọ fẹ́ fún mi wọ́n ní kájọ pàdé ní train station I missed him by just some chance wọ́n pè mí títí wọ́n tètè get me àwọn tó wá àwọn comfortable Nigeria tó lè ṣe politics but Nigeria ti affect the business wọn back to back ìwọ tó rí ṣe nínú Nigeria òun ló fẹ́ keep Nigeria àwọn yẹn lè fún àwọn lè kan náà visa tó wà lọ́wọ́ wọn visa ìlú méjì tó jẹ́ gbòógì wọ́n wá sọ fún wọn pé visa yẹn ò lè gbé wọn wọ Turkey mọ́ kó wá apply fún Turkey visa kò ń ṣe pé wọ́n ní fún wọn he has what it takes but what about you and me the layman ẹ jẹ́ ká tó lọ ka àtìmọ́mí ní incessant yẹn now ẹ jẹ́ ká wá padà sí orí article yẹn màá wá tún padà díẹ̀ sẹ́yìn but it appears wọ́n ní ó hàn gbàgàlà kò Yorùbá tèmi ní sèmọ̀ ń ṣàyàn gbé fún ẹ ní it appears ó hàn sí aráàlú pé decision that was taken was following unstoppable of the crime of the terrorists in Nigeria. Reason tó ṣe sọ pé àwọn ọ̀rẹ́ àfọ́ọ̀kì ẹ̀ tó ní UK pé wọ́n ọmọ who is who mọ́ terrorist attacks in Nigeria and the high security alert that followed the attack on the custodial center in Abuja, Eranti Custodial Center, Kuje Prison, on Tuesday, where some terrorists, Nigeria motivate terrorists overpower military man, where some terrorist elements were among those released from the center. Nígbà tí wọ́n release wọn nísìn, bí wọ́n ṣe release kí ló ń pè time ti wà, I'm just 10 minutes now, 4 hours ẹ ti pé exactly, so 10 minutes ló kù, kò ní ju 10 minutes jẹ́ lọ. Ibo ni kíní wà nísìn? Ṣé mú kílò àbí kílẹ̀ ń pè? Abolongo prison. Ṣé mọ̀ pé wọ́n lè gba UK visa fún nísìn? Kó wá lọ fìyẹn wọ Turkey. Ṣé mọ̀ pé ó máa lọ di bàbá síbẹ̀? Ṣé àwọn mẹ́fà tó mú sí United Arab Emirates? Ṣèbí torí pé wọ́n gba visa UAE lọ́fẹ́ máa lọ ṣe funding ní terrorism láti bẹ̀. Èmi àti ẹni sàn àkọ́ fi lọ hustle, àfi lọ ṣe wàhálà bá ṣe máa survive. Wọ́n wá fìyẹn wọ́n fi tiwọn kó bá wa. Máa sọ pé they play. Èmi OLAYOMI Koiki. Màá ṣí ọkùn ẹ kúrò lára Nàìjíríà. Tó bá ń gbọ́ Nàìjíríà, á máa rún ẹ nínú. Bí pásítọ̀ ẹ bá ń ṣàdúrà fún Nàìjíríà, ó lè jù kan fún látẹ̀yìn pé Nàìjíríà lẹ wá ń pray fún bẹ́ẹ̀ yẹn. Nàìjíríà tó ní value ní gbogbo àgbáyé. Àgbáyé tó ti rí Nàìjíríà as rubbish. Ìyẹn ni wọ́n ṣe wá ń sọ pé ẹ jẹ́ stop abusing Nigeria wèrè.
Can you abuse in Nigeria? 2 years ago, Turkey stopped the visa, Tenitoni visa UK. Ṣé visa UK ò ní wait tó? Ṣé visa America ò ní wait tó? Ṣé Nigeria nìkan ni? No, kò ṣe Nigeria. Àwa táwa pé ìlú tí terrorists pọ̀ sí. That was 2 years ago. Apparently, one of the affected Nigerians in the message said, just putting this out, someone out there with a Schengen or UK or US visa might be booking a ticket to Turkey right now, thinking that they will apply for a visa electronically. Do not. Turkey decided to delist Nigerians from the e-visa list yesterday evening without any what they communicated pẹ̀lú Buhari. Bó ṣe jẹ́ Muslim tó wọ́n gbé Buhari òṣìwò Buhari tó olórí burúkú Buhari dead or alive tó ṣí gbogbo bọ́dà wa kalẹ̀ tó bà nǹkan jẹ́ sọ pé make I dey play. I am 6,000 kilometers away. I will not be affected. Èmi ò ní kankan fẹ́ lọ ṣe Turkey tí bá ní tí mo fi ṣe lọ Turkey màá wọkọ̀ màá lọ síbẹ̀ ìyá kan ti donate owó fún wa ẹ jẹ́ kí wọn ìyá mi Tèmídáyọ̀ Omítògùn ṣe gan ni wọ́n ní Kóìkí ò lè máa ṣe wàhálà báyìí kó wá máa ní onídòwó ká má fún ẹ lówó ẹ bá gbọ́n ọ́ sáwò máa break down ibi ìbàdàn ti máa gbọ́ break down Nàìjíríà ṣe láwọn platform tó kù ẹ lọ máa gbọ́ wọn àwọn ní eré àtàwọn lò sórí break down Nàìjíríà yẹn máa break it to the barest minimum tó yẹ pé wàá máa gbọ́ Nàìjíríà báyìí inú á máa rún ẹ Kóìkì right ṣá apẹ́tọ́ tí mo ṣe fẹ́ lọ Turkey táwọn kan ní kí n má dé wọn ní gbé ẹ̀ tó bá ní o fẹ́ wọ Turkey pẹ̀lú UK visa wá bounce ẹ̀ ní kò sówó tó lè ní l'account kò sọ́yìnbó tó lè sọ wọn ní jẹ́ kó wọlé ṣẹ́rẹ́ yìí tẹ́ ẹ̀dá sọ̀rọ̀ Yorùbá nation ṣẹ́yìn náà ti wà affected báyìí nísìn ọ̀ọ́bì yín ẹgbẹ́ UK visa dání torí ẹ̀yin lè travel ẹgbẹ́ American visa dání ẹ̀ ń tẹ̀ sáwọn èèyàn lójú wá fún yín ní Turkey visa ẹ lọ apply àní jù bẹ́ẹ̀ lọ́wọ́ ọmọ Yorùbá happy first Sunday of the month èmi náà Ọláyọmí Kóìkì Dizzy man 123 ẹ̀gbọ́n mi dáadáa mo kí 4 hours láti ṣe that is more than enough so that let us take a break ó tún di ọ̀la lágbára Ọlọ́run kémi náà lọ jókòó kí n lọ nọ̀sẹ̀ kí n lọ ṣe nǹkan míì mo kí ọmọdé mo kí àgbàlagbà Mr. James ẹni please how can I contact you ẹ bá ṣàti lọ sórí www.koikimedia.com nọ́mbà mi wà níbẹ̀ so ẹ lè miss ẹ tó bá dẹ̀ pé studio number náà ni +44 74 044 05917 tó bá ti fast jù ẹ lọ sórí website mi ẹ bá níbẹ̀ Mr. Lateef Ọlámídé mo kí yín ẹni tí n bá dárúkọ ẹ má fi ṣe ìbínú Akeem Oyèdélé mo kí yín Tiamiu Ahmed èmi ò jẹjẹ sìn ó bá wọn kó kírun ó bá máa kírun problem tí ó bá máa lọ ṣọ́ọ̀ṣì ọ̀rọ̀ tó wà nílẹ̀ ọ̀rọ̀ bá ṣe máa gbára wa sílẹ̀ káyé wa lè dání nínú fight fún mo kí ẹ̀yin tẹ́ wà lórí mixela ẹ kú àdúró tì wá ní gbogbo gbà ẹ má bínú pé à ń bọ̀n data yín I wish there's something I can do. Can we call you after the show? I don't do visa but ẹ bá wà ní UK any family tó wà ní UK they're going through immigration yes ẹ pè wá àfún yín ní advice àtẹ̀yìn sí ọ̀nà kò ṣe tí máa discuss lórí social media and you don't have to pay for that okay it's free consultancy yẹn ọ̀fẹ́ ni àwọn àgbà fọlọ́n pé ìtọ́lọ́n fún wa ṣe nísìnyí ká fẹ́ máa ṣe nìyẹn ní 2024 ẹ̀yẹn pé bọ̀ pé Mr. Koiki báwo ṣe fẹ́ wọlé ọmọ bó ṣe fẹ́ wọlé o ìyẹn kàn mí o ò bá forí wọlé ò bá fọrùn wọlé ìwọ ṣáà ti wọlé tí wọ́n bá ti wà nílé àmọ́ tá a máa ṣe mo dúpẹ́ lọ́wọ́ ìyá tó bí mi lọ́wọ́ táwọn náà bá mú mi wọlé èmi náà ni màá san tí mò ń sọ ẹ̀ thank you so much we will start again tomorrow I'm not gonna come out again tonight àfi tá a bá rí emergency ẹ sọ fún Sanwó-Olú o mo ti fi message lẹ̀ fún there is an imminent threat to Lagos State tó bá wùn kọ́ act on it tó bá wùn kọ́ má act on it problem tiẹ̀ nìyẹn and on that note I will leave us and I say ẹ jẹ́ ká kọ̀ gbọ́ jẹ́ kọ́mọ̀ ká tó máa lọ tá a bá ti gbọ́ jẹ́ kọ́mọ̀ yẹn àwa play anthem wa in tá à ń ṣe leléyìí à ń ṣe jàgídíjàkan à kì í jà ọmọ Yorùbá ní ọpọlọ àmọ́ ohun tá a máa ṣe but ẹ má ẹ̀ka wá sí relax Brother Island at black, navy blue check, Jakamo, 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 Nasibo, Nasibo, on got you at your feet. The land is too much. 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 Jakamo, Jakamo, let's go.
Thank you so much. Happy Sunday. What God cannot do does not exist. Àwa tá à ń ṣàdúrà, ẹ jẹ́ ká má gbẹ̀rù kúrò lọ́dúnrà. Ẹ̀yin máa ṣàdúrà pé gbogbo ọ̀nà tó máa jẹ́ kó rọrùn fún wa tí kò ní sí ìtàjẹ̀ sílẹ̀ kọ́lọ́n kó ṣe fún wa. Gbogbo ọ̀nà tí a máa fi bọ́ kúrò nínú ìyà, inú wàhálà táwọn òyìnbó kó wa sí, torí wàhálà gidi ni. Wàhálà gidi la wà náà ẹ̀. But we will do whatever it is. Ẹ bá mi join ẹ̀gbọ́n mi Gbẹ̀du orí àpago méje làwọn máa ń ṣe TikTok tiwọn 7 p.m. Gbẹ̀du Walkabout darapọ̀ mọ́ wọn. Hopefully tí bá ṣetán èmi náà darapọ̀ mọ́ wọn. Mo kí gbogbo ọlẹ́ o, mo kí àwọn family tèmi náà, mo wá kí gbogbo ẹni tá wà ní Ìjẹ̀bú Òde, mo kí gbogbo ìṣàlẹ̀ Yorùbá, mo kí Mùsùlùmí, mo kí Christian. Ọláyọmí Kóìkì ni mò ń jẹ́ tí gbogbo yín mọ̀ sí Koikimedia, bringing the world closer to your doorstep. Mo kí gbogbo àwọn Koikimedia team that are working back to back. We are doing so much and we will continue to do more in 2024. Bye for now. Olúgbẹ̀du Walkabout ní 7 o'clock lórí TikTok. Check it out now. Bye for now. Okay, ẹ̀gbọ́n mi Gbẹ̀du, a sọ̀rọ̀ behind the curtains. Bye for now, everybody. Mo kí gbogbo yín grandma. Good night.